Olúwa máa ṣeun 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 ṣeun. Olúwa ó máa ṣeun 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 ṣeun. Àní Olúwa ó máa ṣeun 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 ṣeun. Iroga egoluwa tide atete paramo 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 paramo. Modupe onitiri abiola tide atete paramo. Animo atide atete paramo. Odire togo togo odire. Odide pelu itura fún Ọmọalade. Odiga goluwa otide. Mo dúpẹ́ onítìrí abiola tide. Odiga goluwa o ma tide. Mo wa tide. Ẹ jẹ́ kí apáwọ̀ polo rí blinti Elédùmarè fìràn. Mo dúpẹ́ onítìrí abiola sí àwọ̀ Ọmọalade. Kíá kúrò lókòlù Elédùmarè tide. Ode pẹ̀lú mo dúpẹ́ onítìrí abiola sí wa. Kìnìún. Èyí ọ̀tá Democratic Republic of the Yoruba. Ọmọalade kí ẹ máa yó. Àti kúrò lóko ẹrú. Ayọ̀ nílé rí Olúwa fún wa Ọmọalade. Ẹ máa máa jẹ́ kí foundation mélèké tàbí wo. Láti ọ̀dọ̀ Elédùmarè kò lè bí wo. Ọmọalade àti Gbogbo nínú àpò. Ẹrú tó ti ṣe lékelè jẹ́ kékeré. A ò ní jẹ́ ká lè bí wo. Bíwo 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 bíwo. Eléyìí kò lè bí wo bíwo. Eléyìí kò lè bí wo bíwo. Ó bí wo tú. Ìwà wo t'Olúwa ṣe fún Ọmọalade. Àgbáyé ìwà wo t'Olúwa ṣe. Olúwa Ọmọalade máa lọ nílé. Àlọ́ nílé. Elédùmarè Ọmọalade mo yóò nílé. Àti kúrò lóko ẹrú. Ayọ̀ nílé. Àfijọ́ yìí ó bá ògo. Àfìlú yìí ó bá ògo. Àbá tó ló mo dúpẹ́ onítì abiola fi kó wa kúrò lóko ẹrú. Àfijọ́ yìí ó bá ògo. Bẹ́ẹ̀ ló Ọmọalade kíkà ń bábà ògo. Olúwa máa ti ṣe o, ti ṣe. Èdùmàrè ti ṣe. Òjò àgbáyé ní Democratic Republic of the Yoruba. Olúwa ṣeun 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 ṣeun. Àánú la rí gbà. Bàbá o ṣeun ṣeun ṣeun. Ayọ̀ wa kúrò lóko ẹrú. Elédùmarè o ṣeun ṣeun ṣeun. Azọ́lọ́ máa dá sí ọ̀ṣẹ́. Ọbẹ̀ wa màró. Ọbẹ̀ wa màré o. Ọbẹ̀. Indigenous Yoruba people máa dúpẹ́ dúpẹ́. A máa dúpẹ́ dúpẹ́. Democratic Republic of the Yoruba máa ti dúpẹ́. Olúwa ó máa ṣe. Olúwa ó máa ṣe.
Ki am I yo? Ati kulo loko heru. Ani Ọmọalade am I yo? Ati kulo loko heru. Ayoni eri Olúwa funa Ọmọalade. Ibe ayoni tilwa. Kadi tunrio alo. E mama Jackie Foundation. Eleketa biwo. Lati odo Eledumare. Kole biwo. Ọmọalade ati gbogbo nínú. Oko eru do ti ṣe lekele tekeke. A ò ní ṣe kale ibiwo. Aki ẹ̀yin màmá wa àtẹ̀yin bàbá wa ní ọjọ́ tòní, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò tòní, orí ìkànnì àjọṣe Gbogbo wa TV. A kí wa lọ́mọdé, a kí wa alágbàlagbà, gbogbo wa pátápátá tàjọ YYP tó tọ́. A kí wa pé a kú iṣẹ́ takuntakun, a kú iṣẹ́ ìran. Bákan náà, a kí gbogbo wa lápapọ̀ pé a káàbọ̀ sórí ètò ti ọjọ́ tòní. Ní èyí tó ṣe pé tí a bá ṣe ń wo ojú àwòrán, a máa rí wípé a ti fi àwòrán síbẹ̀ èyí tó sọ wípé today is the calling day and èpè day for China. Ní èyí tó ṣe wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí màmá wa bá wa sọ ní àná, gbogbo àwọn Ọmọalade pátápátá, a fẹ́ kí a máa pè wọlé, kí a máa dá sí. Bákan náà, gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n sọ nípa àwọn China, bákan náà ẹ jẹ́ kí a máa pè wọlé, kí a máa bá wa dá sí, kí a máa sọ̀rọ̀, kí a máa mú àwọn ohun tí a bá gbọ́, àwọn ohun tí a bá mọ̀ tí màmá wa sọ, kí àwa náà kí a máa dá sí bí ó bá ṣe yé wa sí. Ẹ jẹ́ kí a máa sọ, ẹ jẹ́ kí a máa mú wá sí etí ìgbọ́. Ní ìtúnṣe wípé àyè wà fún gbogbo àwọn Ọmọalade pátápátá láti pè wọlé, àyè wà fún wa o láti pè wọlé nígbà tó bá wù wá. Ní ìtúnṣe pé tí a bá jẹ́ ṣe ń pè wọlé, àwa náà a máa gbé fún wa láti lè máa gbọ́ ohun tí a bá fẹ́ sọ. Ní ìtúnṣe pé tí a bá jẹ́ ṣe ń pè wọlé tí à ń ṣe gbogbo eléyìí,
mo gbà ládùúrà fún wọn pé Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin màmá wa àti bàbá wa lórí comment section pátápátá ni a kí. Bákan náà ẹ̀yin bàbá wa tẹ́ wà nínú ilé àti màmá wa tẹ́ wà nínú ilé, bákan náà a kí yín pé ẹ kú iṣẹ́ ìrun, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa fún ìdí kan tàbí ìkejì tí ẹ ò tí comment, a kí ẹ̀yin náà. Bákan náà wa tí a tún ṣì máa darapọ̀ àti àwa tí a tún ṣì máa gbọ́ lẹ́yìn ìgbà tí àbámẹ́tò náà wá sí apá kan, gbogbo wa pátápátá ni a kí wípé a kú iṣẹ́ ìrun. Mo gbà ládùúrà fún wọn pé kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára Elédùmarè. Gbogbo bí tí a jẹ tí wọ́n á mú owó èyí tí a fi ń ṣiṣẹ́ fún ìran, èyí tí a fi ń ṣe gbogbo ohun tí à ń ṣe fún ìran, mo gbà ládùúrà pé Ọlọ́run á túbọ̀ máa pèsè fún wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Orísun ìbùkún owó náà kò ní gbẹ ní agbára Elédùmarè. Ní ìtúnṣe pé a máa lọ nínú àwọn ọ̀rọ̀ màmá wa èyí tí ó wà nínú ilé fún wa ní ọjọ́ tòní. Bákan náà lẹ́ẹ̀kan sí fún àwa tá a bá tún ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, àǹfààní wà fún wa ní ọjọ́ tòní, ọjọ́ òní, ọjọ́ àti máa pè wọlé gbogbo àwọn ọmọládé pátápátá nípa àwọn ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu màmá wa ní àná. Ẹ jẹ́ kí a máa pè wọlé, kí a máa dá sí gbogbo bí ó bá ṣe yé wa sí. Ẹ jẹ́ kí a fi yéra wa, ẹ jẹ́ kí a sọ fún gbogbo àwọn ọmọládé, ẹ jẹ́ kí a pè wọlé, kí a ṣe àlàyé àwọn ọ̀rọ̀ yìí dáadáa. Ní ìtúnṣe kí bá dẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa ran gbogbo wa lọ́wọ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú iṣẹ́ ìran. Ní ìtúnṣe pé àwọn ọmọ wa ti wà nínú ilé ní ọjọ́ tòní tí màá jẹ́ fẹ́ kí wọ́n bá wa ṣe gbòǹgbò wọn láti bá gbogbo àwọn ọmọládé sọ̀rọ̀. Mọ̀mí Gold, ẹ ṣé gidi gan ni. Mo kí gbogbo àwọn ọmọládé tí a ti wà ní ìkàlẹ̀, gbogbo màmá àti bàbá, a kú iṣẹ́ ìran, àdẹ̀kú etí gbọ́ màmá wa lánàá. Ayọ̀ wa yóò máa pọ̀ sí ilé, eré wa yóò máa pọ̀ sílẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè. Ọmọládé ayọ̀ wá sí ilé wa sì di òṣà tí múra sílẹ̀. Ìgbà díẹ̀ ló kọ àwọn aṣojú wa ń kọ́, wọn ò ní pẹ́ wọlé sórí àlééfà wọn nígbà tí ètò rédíò wa tó máa bẹ̀rẹ̀ ní sánsan. Ọjọ́ ayọ̀ yìí kọ́ kò wá gbọ́dọ̀ bọ́ wa lójijì o, kémi àti ẹ̀yin ká máa wà ní ìgbáradì de ọjọ́ ayọ̀ yìí tí ò ní pẹ́ dé mọ́. Ọmọládé kí má wulẹ̀ gbà wá ní àsìkò tó bá arábìnrin àná wọn ti sọ̀rọ̀ síwájú kí n tó wọnú stúdíò lénìí. Sábà wọrí agbágbé wa máa rí ohun tí flyer àtẹni tó ń sọ fún wọn sọ wípé today is the calling day and èpè day for China. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn jẹ mẹ́pẹ̀ torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ní àwọn ènìyàn yìí kọ́ ni wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí máa ń fetí gbọ́ àmọ́ bẹ́ẹ̀ sọ pé àkọ́ bí ara sí ni. Àmọ́ màmá wa tan ìmọ́lẹ̀ sí lánàá, ó tún jẹ́ kó tún là wá lójú sí pé iṣẹ́ bí jàǹbá gbà ni àwọn èèyàn yìí ń ṣe ní orílẹ̀ Ọmọaládé. Àti wípé láìpẹ́ nǹkan àtúgbọ́ nínú ọ̀rọ̀ wọn ní ilẹ̀ Algeria tó wá fi ìdí ẹ̀hàn gbàgbàgbà wípé lóòótọ́ àti lódodo àwọn orílẹ̀-èdè China nǹkan àwọn ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè tí kì í ṣe orílẹ̀-èdè àgbékalẹ̀ irú àwọn amúnisìn, àwọn ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn léè tó ń fún àwọn tó ń jẹ gàba láti máa jẹ gàba lórí Àyọ̀ Ọmọaládé lẹ́ni nǹkan èpè tó yẹ China Ọmọaládé àwọn rẹ́sùá tó lágbára. Ẹ máa bá wa pè wọlé lẹ́ni, ẹ máa bá wa wọ̀ wọ́n lépè torí pé kí ni àwọn tún ilẹ̀ tí wọ́n ṣe àmọ́ wọn ò kọ̀ kí ilẹ̀ onílẹ̀ nǹkan kó bàjẹ́. Káàtì ẹ̀ wá sọ pé ìgbà tí a ṣì wà nínú Algeria tí ò tí sọ́nà àbáyọ a máa ní pọ́tẹ̀ ó sì ṣe gbọ́n létí. Àmọ́ ní ìsìn wa ń kọ́ tí orílẹ̀-èdè Yorùbá tó ti dúró tá a ti kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn China náà dẹ̀ mọ̀ wípé lóòótọ́ dájúdájú Ọmọaládé a ò sí ní ara Nàìjíríà mọ́. Kí wá ní ìdí tí wọ́n sì wà fi ń dúró pé àwọn ń ṣe àtìlẹ́yìn fún Algeria láti máa fa àyè sílẹ̀ fáwọn ajẹgàba láti máa jẹ gàba lórí Àyọ̀ Ọmọaládé. Ẹ rí pé ọ̀rọ̀ wọn kọ́ ó tọ́ sí àwọn rẹ́sùá tó lágbára, àwọn èpè tó kí gan. Ọmọaládé ẹ bá wa pè wọlé lẹ́nu sórí ètò láti bá wa wò wọ́n ní èpè o torí pé kí ni wọn ò fẹ́ kí wọ́n gbìyànjú láti bá Ọmọaládé jẹ́, wọ́n dẹ̀ fẹ́ máa tún tí wọ́n ṣe tí wọ́n náà ò gbọ́dọ̀ dá kò sí lè dá. So lẹ́nìí kọ́ a máa pè wọlé o láti sọ̀rọ̀ lórí gbogbo ohun tí màmá wa sọ lánàá, báwo ló ṣe yé wa sẹ́yìn bàbá wa yín màmá wa. Ẹ bá wa pè wọlé lẹ́ni o láti fẹnu lé lórí. Ọmọaládé máa ṣe àwọn àlàyé díẹ̀ fún wa nípa ọ̀rọ̀ China yìí kó má kọ̀dà bíi pé àwa tí wọ́n ń jáde tí wọ́n ń ṣépè fún China torí pé kí ni wọ́n ní tí ọ̀rọ̀ bá jẹ mọ́ èpè èèyàn á fún lépè náà ni ọ̀rọ̀ wọn jẹ mẹ́pè àti ìwà ibi tí wọ́n hù sí Ọmọaládé ó jọ mọ́ èpè náà la ṣe máa wọ̀n wọ́n lépè torí kí ni ẹnikẹ́ni tó bá lò máa dúró ní ọ̀nà Ọmọaládé àwa gan rẹ́dì láti bì wọ́n wó tó pé kí ni ìpínlẹ̀ kẹta yìí kọ́ kò tún gbọdọ̀ wó bẹ́ẹ̀ ni ohunkóhun ò gbọdọ̀ rápáláwọ àárín ìpínlẹ̀ kẹta yìí. Màá sọ díẹ̀ fún nínú àwọn nǹkan tí China ti ṣe lóhun aburú. Mo dẹ̀ mọ̀ pé àwa náà pẹ̀lú ńkọ́ àárín wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí agbágbé bí wọ́n ṣe ń wọlé Yorùbá, bí wọ́n ṣe ń kó gold nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń kó wọn ọmọ Yorùbá, bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Ọmọaládé tàbá gbàgbé láìpẹ́ ní ọdún tó kọjá ní Bódìjà níbẹ̀ yẹn tí agbègbè bomb blast ó ṣẹlẹ̀ tó gbẹ ẹ̀mí àìmọye Ọmọaládé tó pa àìmọye ènìyàn dànù
ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ṣe investigation yẹn ńkọ́ wọ́n rí wípé lára àwọn ará China tó wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń wa gold lára àwọn nǹkan tí wọ́n ń lò tí wọ́n fi wa gold ńkọ́ òun ni arákùnrin wèrè lára ọmọ ilẹ̀ China tó ń gbé ní side Bódìjà lára àwọn tó fi wa gold ńkọ́ ló gbé sínú ilé tó explode tó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ Ọmọalade lọ tó bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá Ọmọalade jẹ́ ní side Bódìjà mo lérò pé ẹ ò gbàgbé láìpẹ́ ní ìṣiṣẹ́ bí ọdún tó kọjá ni ó ṣẹlẹ̀ o so lára àwọn nǹkan jàǹbá tí ẹ rí wípé àwọn China nǹkan wọ́n ń ṣe nìyẹn lọ́pọ̀lọpọ̀ agbègbè ní ilẹ̀ Yorùbá lẹ́ni ní China ti gba ìṣàkóso rẹ̀ o ni wọ́n ti wá kùsà Ọmọalade o ni wọ́n ti wá gold Ọmọalade kódà ìmọ̀ye Ọmọalade ni wọ́n fi style ni wọ́n gba ẹ̀mí wọn lábẹ́lẹ̀ ẹni tó bá ti dórí ilẹ̀ bí àwọn iná nílẹ̀ ní o tí wọ́n bá wọn ṣagídí Ọmọalade lábẹ́lẹ̀ wọ́n gbẹ̀mí Ọmọalade o tó dẹ̀ máa sin wọ́n síbẹ̀ tẹ́nikẹ́ni ò dẹ̀ lè mọ̀ káwọn máa wò wípé tí àwọn kan ò bá máa gbà wọ́n láàyè táwọn kan ò bá máa fún wọn ní àṣẹ wọn ọ̀kọ̀ lè ṣàìdédé máa wá láti ilẹ̀ wọn láti máa wá sí ilẹ̀ Ọmọalade eléyìí sọ fún wọn wípé àwọn ọ̀bàyéjẹ́ olórí burúkú wọ́n pẹ̀lú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn China tó ń gbà wọ́n láyè láti máa wọlé Ọmọalade àwọn olórí ibú àgbà òfólẹ̀ Yorùbá àwọn gómìnà láyé bàjẹ́ àwọn oníjẹkújà wọn máa lélẹ̀ Yorùbá gbogbo wọn ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè China o láti lè máa wọlé sí ilẹ̀ Yorùbá láti lè máa wọ ohun ọ̀rọ̀ Ọmọalade tí ẹ bá gbọ́ láìpẹ́ Ọmọalade máa rí pé ní orílẹ̀-èdè Nàìjíríà wọn nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó lòun bọ̀ láti wá ṣèrànwọ́ fún wọn ní orí níbi tó ń pè ní Nàìjíríà ẹ máa rí pé China jáde ó sọ wípé òun máa ṣe àtìlẹ́yìn fún ibi tí ń ṣe orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà kí lélẹ́yìn sọ fún wa ni wípé tí ò bá ní nǹkan tó dà wọ́n pọ̀ kí ni nígbà tí gbogbo àgbáyé ló mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà tẹ́mi àwọn ènìyàn ń sọnù kò ṣe ohun tó tọ́ kò ṣe ohun tó tọ̀nà kò sí orílẹ̀-èdè tó lè gbarú ẹ̀ láàyè ní orílẹ̀-èdè wọn so gbogbo wọn ni wọ́n mọ̀ ká tún wá rí ẹnìkan tó lọ máa dìde dúró pé òun fẹ́ ṣe ìrànlọ́wọ́ káwá tí wọ́n máa rí ẹnìkan tó wá lọ máa ṣe àtakò ìrànlọ́wọ́ yẹn eléyìí sọ fún wa wípé ohun kan tí China ń jẹ nínú Nàìjíríà pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá òun ni òjò ọgbọ́n o ohun tí wọ́n ń jẹ ohun tí wọ́n ń jí kó òun ni wọ́n ṣe náà máa dìde àtìlẹ́yìn fún àwọn ajẹgàba eléyìí láwọn tó wà ní tilẹ̀ Yorùbá àwọn gómìnà employee àwọn fẹ́ gọ́ọ̀dọ̀ Nàìjíríà tí wọ́n kó sàyọ̀ Ọmọalade ó làwọn eléyìí náà wá ń gùn lé o táwọn náà fi ń jẹ gàba lórí ẹ̀tọ́ Ọmọalade ṣe ráwọn nǹkan tí wọ́n ń ṣe wípé àwọn nǹkan táwọn ò lè gbà ní ilẹ̀ títí wọ́n fi ń lọ orílẹ̀-èdè bòmíì bí òun lè ṣẹlẹ̀ kan yẹn wípé gbogbo àwọn ọba olórí burúkú yìí àwọn ọba ìjà aláyé ta aláyé rún jégéjégé àwọn gómìnà wèrè tí Nàìjíríà kó sí àyè Ọmọalade àwọn free governor tí wọ́n ti expire lórí àyè Ọmọalade àwọn náà pẹ̀lú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wọn pẹ̀lú àwọn tó ń fún wọn láàyè wọn pẹ̀lú àwọn tó ń gbowó lọ́wọ́ wọn tó fi ń balẹ̀ Yorùbá jẹ́ tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá lẹ́ni pàápàá jùlọ àwọn sáìdì òkè ògùn yẹn ibẹ̀ náà ti máa ń wá kùsàjú ó gbogbo lẹ́bẹ̀ ńkọ́ ni wọ́n ti bàjẹ́ wọ́n ń ṣe báṣubàṣu tó pé kí ni kò ń ṣe lẹ́tí tí àwọn ń kó wọn ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá wọ́n lọ fi ń tún tí wọ́n ṣe wọ́n ń já ní ilé onílé wọ́n dàbò bo títí wọn ara wọn nǹkan bíi tí àwọn China nǹkan tí wọ́n ń ṣe ní ilẹ̀ Yorùbá ó là ń mú síta wọ́n máa sọ wípé ìgbà tí àkókò ìgbà wà fún ohun gbogbo lábẹ́ ọ̀run bẹ́ẹ̀ ni Bíbélì sáwọn Kìrìsìtẹ́nì tó tán kà ló sọ kí lè sọ fún wa ni wípé ọlọ́mọ fẹ́ tú àṣírí wọn ni bí màmá wa ṣe sọ́nà ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ lánàá ọlọ́mọ fẹ́ ṣì ìdí wọn síta ó lé kí wọ́n jáde gbàgbàgbà tó fọwọ́ sọ̀yà wípé àwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún ibi tí kì í ṣe orílẹ̀-èdè ìbílẹ̀ wọn tí wọ́n tún wọn ní àṣírí Ọmọalade kan máa wò wípé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé nǹkan wọ́n ń gbé tó pé kí ni stylishly àwọn náà ń gbìyànjú láti colonize Nàìjíríà ní o tó bá tiẹ̀ wá colonize kò tiẹ̀ wá kún àwa àwọn ni wọ́n ní Nàìjíríà àwọn ni wọ́n jọ nira wọn àmọ́ tá à ń sọ ni wípé àwọn Ọmọalade àìsàrà Nàìjíríà mọ́ a ti kúrò nínú Nàìjíríà Ọlọ́run ti gbà wá kúrò nínú ibi tó ń pè ní Nàìjíríà so kí ẹnikẹ́ni tó bá lọ máa dúró níwájú Ọmọalade àsìkò yìí kọ́ Ọmọalade láṣẹ wò wípé ó tán fún wọn o láti bù wọn ní rẹ́ṣúà ó tọ́ láti ṣe kíni láti gbé China ṣe tó kíni ẹni èpè ni wọ́n ẹni ìkà ni wọ́n orílẹ̀ tí ń ṣe orílẹ̀-èdè táwọn náà dẹ̀ mọ̀ orílẹ̀ tí ó ń pa àwọn ènìyàn ẹ̀ dànù táwọn náà dẹ̀ mọ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n láwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún orílẹ̀ ibi tí kì í ṣe orílẹ̀-èdè yìí Ọmọalade lára àwọn ìwà jàǹbá ìwà ìkà tí àwọn China ń kọ́ tí wọ́n wù nílẹ̀ Yorùbá ìjẹ́ ẹ mọ̀ wípé
wọ́n máa ń gbọ́ ọ̀nà ẹ̀bùrú máa ń gbé ṣìpù wá láti orílẹ̀-èdè wọn wá sí apá ibì kan ní ilẹ̀ Yorùbá tó máa wá ń kó ẹja àwọn nǹkan tí wọn ò lè gbà àwọn nǹkan tí wọn ò lè fàyè gbà nílùú títí wọn ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá ń dánwò nípasẹ̀ àwọn ọ̀bàyéjẹ́ lórí burúkú yìí nípa àwọn àgbà òfò ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbà wọ́n láyè olóṣèlú kó rọrùn fún wọn láti máa gbà wọn gbèsè yìí àìtí ẹmọye nǹkan tí a ti gbọ́ nípa àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ kan pé a ò kọbi ara sí a ò rí pé ìdààmú ní China jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá àmọ́ nígbà tí àsìkò tó fúnra ra wọn ni wọ́n gbé ara wọn síta o tó ń jábọ̀ pé àwọn gangan làwọn ń kí àwọn ajẹgàba láyà àwọn làwọn ń ti àwọn ajẹgàba lẹ́yìn láìpẹ́ yìí mo ti wá ríde mi ò tí mátìrù máa padà gbé wá fún wa Ọmọalade tí wọ́n ní wọ́n intercept kí ló ń jẹ́ ọkọ̀ ojú omi kan lórí omi ìgbà tí wọ́n máa tú Ọmọalade kí wọ́n bá níbẹ̀ àwọn nǹkan ọmọkùnrin àwọn ènìyàn láti nílẹ̀ Yorùbá ni ó ní wọ́n ń kó lọ sí ìlú China káwọn máa wò pé ibo náà ti rí adúrú nǹkan ọmọkùnrin tó lè kúnnú kọ̀ǹténà tí wọ́n ń kó lọ sí ìlú wọn ibẹ̀ láti mọ̀ pé gbogbo àwọn tí wọ́n gbẹ̀mí wọn dànù wọn ọ̀kan máa gbẹ̀mí wọn dànù lásán wọ́n tún yọ nǹkan ara wọn wọ́n yọ àwọn tó ṣe pàtàkì lára wọn wọ́n tún yọ wọ́n tún kó lọ sí ìlú wọn láti lọ́ọ́ fi ṣohun ọ̀rọ̀ so ọ̀pọ̀lọpọ̀ wọn aburú ní àwọn China nǹkan ni wọ́n ń ṣe ní abẹ́lẹ̀ fún Ọmọalade ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà òun ni wọ́n ń gbà ni wọ́n ń pọ̀ Ọmọalade lára wọ́n wá fẹ́ sọ gánà àwọn ènìyàn wọ́n ń kó oríṣiríṣi ohun ọ̀rọ̀ Ọmọalade kúrò nílẹ̀ Yorùbá gbogbo àwọn iṣẹ́ ẹbí yìí ńkọ́ òun ni wọ́n ń ṣe o gbogbo àwọn iṣẹ́ ẹbí yìí ńkọ́ ó làwọn àwọn àgbà òfólẹ̀ Yorùbá àti pàápàá jùlọ àwọn ọ̀bàyéjẹ́ àwọn gangan ni wọ́n ń gbà wọ́n láyè àwọn ni wọ́n ń fún wọn ní chance láti máa wọlé Yorùbá láti máa ṣiṣẹ́ ẹbí àwọn ni wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn so ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ aburú ńkọ́ ó làwọn China ń ṣe ní ilẹ̀ Yorùbá àti ní ibi tó ń pè ní Nàìjíríà lápapọ̀ mo rí fídíò kan láàárọ̀ lórí agbágbé màá sáré play fún wa ká gbọ́ ohun tó ń ti ẹnu àwọn ọ̀bàyéjẹ́ Nàìjíríà náà lẹ́ni tó ń sọ̀rọ̀ tó kí ni gbogbo wọn náà ni wọ́n jọ lọ́wọ́ níbi Nàìjíríà bó ṣe dì lẹ́ni gbogbo wọn ni wọ́n jọ lọ́wọ́ níbi ilẹ̀ Yorùbá bó ṣe dà lẹ́ni láàárọ̀ nǹkan mo pàdé fídíò lórí agbágbé níbi tí arákùnrin ti ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ aburú tí China ń ṣe lọ́wọ́lọ́wọ́ níbi tí wọ́n pè ní Nàìjíríà tí ń ṣe orílẹ̀-èdè kẹ́ ẹ bá lè mọ̀ pé bí àwọn Boko Haram àwọn tó ń gbẹ̀mí ènìyàn dànù bó ṣe pọ̀ ní ilẹ̀ Nàìjíríà lẹ́ni bó ṣe ń gbẹ̀mí Ọmọalade dànù lẹ́ni kò ṣe àwọn China o Ọmọalade àwa kọ́ la sọ bẹ́ẹ̀ ká gbọ́ tààràtàrà láti ẹni tó sọ̀rọ̀ jáde ní àárọ̀ yìí ẹlẹ́rìí ṣẹ́jú mẹ́ta pé kájọ wo fídíò náà ká tó máa tẹ̀síwájú ẹ ṣe pọ̀ tẹ̀ǹgò Ọmọalade. Senator Adams Oshomole has claimed that the Chinese are the ones sponsoring terrorism in this country. Say that the Chinese are even the one after our resources, not even the Americans. Just listen to this statement. The truth is gradually coming out because why is China telling America not to get involved? Why? Involved in this illegal mining. Share this video. They use choppers. They procure arms exactly the same way as our military were doing in the South. They give them arms. They use choppers to come and cut away the gold. And they take them out of this country and make billions of US dollars. And the federal government is not doing what it should be doing. I took this letter to the former president when I was national chairman of APC. And I said, call the general to give you more brief. In fact, what is happening or what subsequently happened in that part of the country was exactly what the general told me was going to happen. Because these guys have been weaponized by the illegal big men who deploy them, secure territories, and the weapon is meant to protect the Chinese and other foreigners who they actually employ to carry out the mining. And on occasion, they use the same weapon to carry out banditry, kidnapping, and all of the terrible things that are going on. Chief of Committee Chairman of Defense Staff, tell the defense I said so. That some retired military officers, army officers are involved in it. The day we can't tell the truth, this country cannot flourish. We can't change our, when it affects our people, we are at our best.
We talk strong. Some other people appear to be above the law. That is what is going on with solid mineral. It is not that we don't know where it is. We have a whole survey of where we have what across the length and breadth of Nigeria. We also know, I mean, everybody complaining about certain people from certain nationalities. How they got here, even as we are talking now, they are doing those illegal mining. Share this video. And those guys are getting richer when Nigeria State is getting poorer. But we carry the consequences of banditry, kidnapping, and that which this on illegal armed men, which they equip. Sir, who can afford to buy a chopper to land in an illegal mining site, cut away gold, return to sanity, and then on the way to airport, bam, take them out of the country? This is happening. Ọmọalade ṣe ti gbọ́ bá yẹn ẹ ti rí pé ẹni tó ń sọ̀rọ̀ náà bó ṣe pé olórí ibùkún náà jọ náà gbogbo wọn jọ ba ibi tó ń pè nílẹ̀ Yorùbá wọn jọ bàjẹ́ náà ni ẹgbẹ́ tó ń sọ níbẹ̀ ipe ní ìgbà kọ̀ọ̀kan òun rí pé àwọn ará China ń kọ́ gbogbo bó ṣe ń pa ènìyàn nílẹ̀ Yorùbá lẹ́ni bó ṣe di pé wọ́n pa ènìyàn bí tó ń pè nílẹ̀ ilẹ̀ Algeria lẹ́ni kò ṣẹ̀yìn àwọn China o àwọn irinṣẹ́ tó ń kó wọlé tó ń kó fún àwọn tí wọ́n ń lò láti máa lè ṣe ìdáàbòbò fún àwọn agbègbè ibi tí wọ́n ti ń jí àwọn nǹkan góòdù ọrọ̀ Ọmọalade tí wọ́n ti ń jí kó àwọn nǹkan ogun tí àwọn nǹkan bí ìbọn tó ń kó lé àwọn bandits lọ́wọ́ láti máa fi ṣe ìdáàbòbò níbi tí àwọn ènìyàn wọn ń kọ́ tí wọ́n ti ń ṣe mining tí wọ́n ti ń kó tó ti ń wakùsà Ọmọalade àwọn ẹ̀bọn yìí tó wọ́n ń kó fún àwọn bandits ńkọ́ làwọn tún wá ń lò láti lọ máa fi ṣe kíni láti lọ máa fi gba ẹ̀mí àwọn ènìyàn òun ló fà á lẹ́tẹ̀ẹ́tẹ́ pé lẹ́nìí káàkiri nílẹ̀ Yorùbá àti gbogbo ibi tí wọ́n ń pè ní Algeria àti ìṣorílẹ̀-èdè ló fi di pé lẹ́nìí nǹkan bó ṣe ń pa kúkú náà gbẹ̀mí àwọn ènìyàn dàtọ́ pé kíni àwọn China náà pẹ̀lú àwọn tí wọ́n ń sọ́pọ́ọ̀tì àwọn bandits nǹkan láti máa kó nǹkan ogun wọlé láti máa kó ohun èròjà tí wọ́n ń lò tó fi ń gbẹ̀mí àwọn ènìyàn wọlé òun lẹ gbọ́ láti ẹnu bàbá tó sọ̀rọ̀ ní ìsinyìí ó dẹ̀ nígbà tóun dẹ̀ mọ̀ tó ń sì jẹ́ chairman fún àwọn APC nǹkan òun gbé ìgbésẹ̀ òun kọ lẹ́tà sí gómìnà tó kọjá lọ àmọ́ kí ló fẹ́ ṣe sí gbogbo wọn jọ mọ̀ ń pẹ̀ náà ni gbogbo wọn jọ ń jí ohun ọrọ̀ ibi tí wọ́n pè Nàìjíríà ni gbogbo wọn jọ ń kó gbogbo ohun tó jẹ́ ohun ọrọ̀ ibẹ̀ ni òun lè ṣe ni pé gbogbo wọn dákẹ́ so tó máa pa ènìyàn lẹ́ni yálà ní ilẹ̀ Yorùbá ni àbí níbi tó ń pè ní Nàìjíríà kò ṣẹ̀yìn gbogbo àwọn tó ń jọ wà ní ipò gbogbo wọn ni wọ́n jọ mọ̀ sí ó lásìkò Ọmọalade yìí pé gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni gbogbo àwọn tó pẹ̀lú ní àgbààgbà gbogbo wọn ni wọ́n mọ̀ sí àwọn tó pẹ̀lú ní ọ̀bàyéjẹ́ gbogbo wọn ni wọ́n gba China láyè láti wá sí ilẹ̀ Yorùbá tó fi wá ń kó wọn rọ wá tó fárí pé kò sí ààbò lórí Ọmọalade àmọ́ ọpẹ́ ni fún Ọlọ́run wípé Ọlọ́run ti náwó agbára rẹ̀ Ọlọ́run ti tú wa sílẹ̀ ká ní pé màmá wa ò dìde nígbà tí màmá dìde Ọmọalade gbogbo ìgbésẹ̀ tí àwọn China ń gbé ní ilẹ̀ Yorùbá ni wípé kí wọ́n ṣe àwọn apá àbòmíì ní ilẹ̀ Áfíríkà tó pé lè ní báyìí àwọn ìlú orílẹ̀-èdè kan wà ní Áfíríkà tó pé China ń kọ́ àwọn náà ń ṣe ètò nínú ìjọba àwọn orílẹ̀-èdè yẹn kódà àwọn orílẹ̀-èdè míì wà tó pé ní Áfíríkà ń kọ́ tó pé China ń kọ́ wọ́n ní police station wọ́n ní immigration section títí wọn ní àwọn ìlú yẹn ní Áfíríkà àwọn ìgbésẹ̀ ni wọ́n gbìyànjú láti gbé ní ilẹ̀ Yorùbá àmọ́ ọpẹ́ ni fún Ọlọ́run pé màmá wa dìde lásìkò tí màmá dìde declaration màmá òun ló gbọ́ Ọmọalade sílẹ̀ o declaration tí màmá ṣe ní November 2022 òun ló tú wa sílẹ̀ láì ṣe bẹ́ẹ̀ ni China ò bá ti gba gbogbo ilẹ̀ Yorùbá lẹ́ni tó pé kí ni àwọn òpònú tó ń pera wọn ní aṣíwájú nílẹ̀ Yorùbá wọ́n ti gbà wọ́n láyè tó lè jẹkújẹ tí wọ́n ń jẹ tó ń jẹ òfò tí owó tí wọ́n ń gbà lọ́wọ́ China wọ́n ti gbà wọ́n láyè gbogbo ibi ni China ti gba ìṣàkóso ẹ̀ níbi tí à ń pè nílẹ̀ Yorùbá lẹ́ni tí wọ́n dẹ̀ ń jí ohun ọrọ̀ Ọmọalade ẹgbẹ́ tí bàbá yẹn sọ ní fídíò yẹn wípé millions of dollars ni wọ́n ń kó kúrò ní ilẹ̀ Yorùbá láwọn nǹkan tí wọ́n ń jí kó ohun ọrọ̀ tí wọ́n ń jí kó ní ilẹ̀ Yorùbá sọmọ Amẹ́ríkà máa rí pé lọ́wọ́ ọ̀rọ̀ pé màmá dìde ní àsìkò tí wọ́n dìde ni tí wọ́n sì ṣiṣẹ́ tó wọlé nǹkan tú wa sílẹ̀ ká ní màmá ò dìde ni Ọmọalade níbo la àbá wá o ibo la àbá fojú sí China ò bá forílẹ̀-èdè ẹ̀ sílẹ̀ wá gbọ́ orílẹ̀-èdè títí wa wá máa jẹ gàba nílẹ̀ Yorùbá wá máa jẹ gàba lórí ohun ìní wa àmọ́ ọpẹ́ ni fún Ọlọ́run wípé declaration màmá ń kọ́ òun ló gbà wá sílẹ̀ mélòó láti ẹ̀fẹ́ sọ nínú àwọn iṣẹ́ ibi tí China ti ń ṣe
àwọn tá a rí àbí tá a rántí tó ti ṣẹlẹ̀ tá a ti fojú rí àwọn là ń sọ fún wa yìí àwọn là ń fi ìdí ẹ̀ múlẹ̀ yìí pé màmá wa pẹ̀lú náà ní àwọn ọ̀rọ̀ tó wọ́n sọ fún wa lánàá màmá fi ìdí ẹ̀ múlẹ̀ gbàgbàgbà wípé ọlọ́mọ ti China jáde pé láti wá pé òun fẹ́ ṣe àtìlẹ́yìn fún wọn níbi tí kì í ṣe orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà sọ àkànṣe àwọn kan fún ọmọlákàbà lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ńkọ́ ni àwọn China ńkọ́ ni wọ́n ń ṣe tó bí kíni ohun tí wọ́n ń jẹ ohun tí wọ́n ń jí kó ní ilẹ̀ Yorùbá tìtorí èyí ńkọ́ wọn ò kọ́ ohun tó máa ṣẹlẹ̀ sí Ọmọalade òun lè ṣe pé lẹ́nìkan wọ́n kàn ń wọlé wọ́n ṣe bó ṣe wù wọ́n torí àwọn ọ̀bàyéjẹ́ yìí wọ́n ti gbà wọ́n láyè àwọn gómìnà wèrè wọ́n ti gbà wọ́n láyè o òun lè ṣe rí wípé wọ́n ń ṣe bí wọ́n ṣe ń ṣe lẹ́ni wọ́n ń ṣe bí ọlọ́ba ká máa imagine bí màmá wa ṣe sọ ní ọ̀rọ̀ wọn lánàá wípé ẹ rí pé orílẹ̀-èdè tí ń ṣe orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà tẹ́ ń pè ní orílẹ̀-èdè wọ́n ń jẹ yín lówó wọn ò san gbèsè tí wọ́n jẹ yín àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ tún yá wọn lówó Ọmọalade kí lohun tí wọ́n ń ṣe ni pé China mọ̀ọ́mọ̀ máa yá Nàìjíríà lówó China mọ̀ọ́mọ̀ máa yá wọn tó ń ní gómìnà ilẹ̀ Yorùbá ó mọ̀ọ́mọ̀ yá wọn lówó ó ti mọ̀ pàmò owó yìí kọ́ wọn ò lè rí san mọ́ kí wọ́n ló wá fi ń gbà dípò owó tí wọ́n yá wọn yìí òun làwọn lẹ́lẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ní ilẹ̀ Yorùbá làwọn olórí ibú ọ̀bàyéjẹ́ làwọn wèrè gómìnà yìí ni wọ́n ti wíìlì fún China o torí pé kí ni wọn ò lè san owó tí wọ́n yá lọ́wọ́ wọn ò lè rí san so ilé Ọmọalade ilé ọmọ Yorùbá òun náà fi ń replace àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ wọn káwọn máa bèrè pé àwọn owó tí wọ́n tiẹ̀ tán lọ ń jà ìdán kí wọ́n fi ń ṣe ìjó ṣaráàlú lóore kò mà ṣaráàlú lóore o àwọn owó iná nǹkan bó ṣe ń ya náà ni wọ́n tún jí kó wọ́n tún pín ní àárín ara wọn so ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan burú nǹkan làwọn China nǹkan ni wọ́n ti ṣe sí Ọmọalade tẹ́pẹ́ náà sì pé nǹkan ọlọ́mọ̀ọ́mọ̀ ó wá ṣí wọn nídìí síta ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ kó fi wọ́n hàn tàbí pé lóòótọ́ àti lódodo ọ̀tá ni wọ́n jẹ́ sínú ọmọ Yorùbá àwọn ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn ajẹgàba òṣèlú tó máa ṣe tó ṣẹlẹ̀ òun ló wá fìdí wọn lẹ́nìkan gbogbo àti wá rí wípé lóòótọ́ àti lódodo China ńkọ́ èpè yẹ wọ́n òun la ṣe pé fúlàtàrí lẹ́ni ó sọ wípé èpè dé for China mú kàn ṣe àwọn àlàyé díẹ̀ Ọmọalade ká bàa lè mọ̀ wípé àwọn aburú tí àwọn orílẹ̀-èdè nǹkan tí wọ́n ti ṣe sí Ọmọalade ni mo ṣe sọ ní ìwọ̀nba péréje àwọn nígbà yìí kọ́ Ọmọalade ká lọ gbọ́rọ̀ màmá wa tí wọ́n bá wa sọ lánàá nípa àwọn China náà ni tó bá ti wá tó àsìkò lẹ́yìn tó bá ti gbọ́rọ̀ màmá wa tán a máa fi àyè sílẹ̀ fún màmá àti bàbá láti pè wọlé ẹ máa bá wa bù wọ́n lépè àti pẹ̀lú wípé gbogbo ọ̀rọ̀ tí màmá bá wa sọ lánàá báwo ló ṣe yé wa sí kí làwọn nǹkan míì tí a ní tí a fẹ́ sọ àbí kí ni ìgbáradì wa báwo la ṣe ń gbáradì sí Ọmọalade lẹ́nìkan o ẹ màmá àti bàbá ẹ jẹ́ a pè wọlé ká Ọmọalade sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ tó bá ti pè ọ̀rọ̀ màmá wa tán a máa fi àyè sílẹ̀ fún màmá àti bàbá láti pè wọlé láti bá Ọmọalade sọ̀rọ̀ mọ́lẹ̀ nìkan o calling day ni o àti èpè day fún àwọn olórí burúkú China tí wọn ọkọ láti bá yára wọn jẹ́ láì ṣe àwa tó kún wọn lè ráyè tí wàá bàjẹ́ ayé tí wọn ló yẹ máa bàjẹ́ orílẹ̀-èdè wọn ló máa dàrú tí ò ní láti ṣe mọ́ kí má gbà láti pọ̀ pé ká lọ gbọ́dọ̀ mọ́ wa tí wọ́n wá sọ lánàá nípa ọ̀rọ̀ China ká tó wá máa tẹ̀síwájú ní abala ètò tòní ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa. ṣé mo sọ fún yín pé àwọn illusion governors àwọn illusion oríṣiríṣi tán kó oríṣiríṣi orúkọ tán ń pera wọn illusion governors ọ̀tọ̀ illusion ọba illusion ilé wọ́n kóra wọn jọ sunday illusion torí ibi tán wà wọ́n gbé lórí illusion ní foundation ẹ̀yẹn láti fi jalè láti fi ṣe oríṣiríṣi àṣà àwọn illusion governors tó jókòó tán takú síbẹ̀ kábíyèsí ọlọ́run ṣé ọ̀pá ṣe tó bá gbọ́ bí ẹ̀mí tí ẹ wá rántí ìgbà tí mo sọ pé gbogbo nǹkan tán gbójúlé gbogbo tán gbẹ́kẹ̀lé tán fi ń ṣe nǹkan tán ṣe yẹn ìparun máa bá wọn àti wọn. àti ẹ̀ wá mọ̀ yìí pé kíákíá ni ọ̀rọ̀ máa jáde ọlọ́run àánú kábíyèsí o àwọn tó ń tì wọ́n lẹ́yìn tó ń tì àwọn lẹ́yìn torí àwa àní àtìlẹ́ àwọn ògbójúlé yẹn o ọlọ́run la gbẹ́kẹ̀lé tiwa tó ti fojú hàn pé wọ́n gbẹ́kẹ̀lé èèyàn ò fò dẹ̀ni fún yín gbogbo yín pátá ẹ gbà bẹ́ẹ̀ àbí ọlọ́run ṣe ìran wa ló sọ ọ ní ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni àbófò mi tẹ́ wọ́n ṣe ń sọ yorùbá yẹn ìwọ gbẹ́kẹ̀lé èèyàn òfò ni ṣẹ́rí gbogbo yín illusion governors gbogbo yín òfò ni àní 25 yìí ni sẹ́ẹ̀ mi ò rí nǹkan tẹ́ gbẹ́kẹ̀lé irọ́ ni ẹ ti wá fi hàn jáde gbangba pé èèyàn lẹ gbẹ́kẹ̀lé
China ti tú àṣírí yín Ọlọ́run àánú China ó ti tú àṣírí yín tó rán sọ pé ó ní òun support Nigeria mo ṣe sọ pé ó ta bá ọ̀dọ̀ wa ṣé mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ àwọn ẹ̀yin illusion system Nigeria lẹ́ ń lò ẹ̀yin jí owó ẹ̀yin jí nǹkan kó lọ fún Nigeria so òun tó sọ pé òun support Nigeria ṣé mọ̀ pé ó support yín so òun lẹ fi ṣe àtìlẹ́yìn àbí China lẹ fi ṣe àtìlẹ́yìn Ọlọ́run àánú o China lẹ fi ṣe àtìlẹ́yìn lẹ kúrò lórí ibi tọ́lọ̀ ní kẹ́ kúrò káì Ọlọ́run o ìparun yìí ò ní dáa ẹ gbà bẹ́ẹ̀ ṣé àpá ń sọ fún yẹn lọ jẹ́jẹ́ ẹ lọ jẹ́jẹ́ a máa gbé yín kúrò force máa gbé yín kúrò sẹ́ẹ̀ àwọ̀ parun yẹn ga jù ibi tẹ́ ẹ̀rọ sí ni àwọn òfin gbẹ́kẹ̀lé yẹn ẹ lè rí document kankan tí mo kọ on behalf of IYP tí mi ò ní sọ láyé yìí pé àgbẹ́kẹ̀lé wa Ọlọ́run ni àgbẹ́kẹ̀lé wa Ọlọ́run ló ṣe Ọlọ́run mi ò yé pé Ọlọ́run nínú gbogbo nǹkan tá a bá ń ṣe o ò lè rí document náà kó má rí Ọlọ́run làgbẹ́kẹ̀lé wa Ọlọ́run làgbẹ́kẹ̀lé tiwa àwọn ò gbára léèyàn Ọlọ́run ni ẹ̀yin wá lẹ gbára lé yẹn gbára lé China mo fi gbogbo ẹnu sọ ní China ò láyà ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín níbo China èwo tó bá lóun gò láyà tá a parun ni David tí wọn ò ṣe rọlù ìwọ China ìwọ ni wọn support Nigeria wọn support àwọn illusion governors yìí kàn kúrò lórí ilẹ̀ wa wọ́n disrespect wọ́n dishonor sovereignty wa tó rán láwọn fẹ̀yìntì ẹ̀ ìwọ náà wá lóun báàkì wọn òun báàkì rọ́ mo kọ sí United Nations ó wà nù document mo kọ on behalf of àwọn ìran mi ó wà nù ẹ gbogbo mo gbẹnu everybody sọ̀rọ̀ ní gbogbo alájọ kọ gbogbo alájọ sọ mo ní ṣé ó yẹ kó jẹ́ ní déédéé ìgbà déédéé àsìkò yìí ṣó yẹ ká ẹ tún máa promote colonialism imperialism and specialism ṣó yẹ ká ẹ máa promote ẹ amúnisìn ní gbogbo ẹ̀ ń jẹ́ àtàwọn tó fẹ́ fẹ́ àyè ibi tán wà ṣó yẹ ká ẹ máa support ẹ̀ torí gbogbo ẹ̀yin tẹ́ bá support Nigeria nǹkan tẹ́ ń ṣe nìyẹn ó wà ní document yẹn so ìwọ China tó sọ pé ó support Nigeria nǹkan tó ń ṣe nìyẹn amúnisìn ni ẹ̀yin wèrè tẹ́ ń bá ṣe ṣẹ́ mọ̀ pa amúnisìn ni ọ̀nà amúnisìn tí ẹ̀ tún yàtọ̀ gbèsè ló ń fi ń gbá amúnisìn wọlé ń bọ̀ lórí yẹn system amúnisìn ẹ̀ ó máa ya yín lówó ni gbèsè ni adé ló ń fẹ́ take over nǹkan yín system amúnisìn tí ẹ̀ nìyẹn ẹ̀ ń tẹ́ gbẹ́kẹ̀lé nìyẹn o àbí so which means pé ẹ ti ta gbogbo nǹkan fún àbí ẹ ti gbé gbogbo nǹkan dé lọ́wọ́ China ò láyà ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ọlọ́run ló rin eléyìí kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ rí nǹkan kan gbẹ́kẹ̀lé òfò àtòfó chai China lẹ́yìn gbẹ́kẹ̀lé òfò àtòfó ni bẹ́ẹ̀ ni mo sọ fún yín bó ṣe rí nìyẹn kò yí padà mi ò fẹ́ mọ bí orílẹ̀-èdè náà ṣe tóbi tó mi ò fẹ́ mọ bí nǹkan náà ṣe jẹ́ Ọlọ́run àánú ìwọ òkè níwájú Zerubbabel níbo ọmọ Ọlọ́run mà níwà ẹ̀yin ojú Ọlọ́run mà níwà ẹ máa tó rí pé kì í ṣe ìrìn ara tẹ̀mí ni Ọlọ́run ló ń ṣe eléyìí ìgbẹ́kẹ̀lé yín ti di òfo gbogbo yín pátá ìgbẹ́kẹ̀lé yín dòfo ó wà nù document a máa gbé fún China fúnra rẹ̀ pé sọ amúnisìn ni wọn ó ti fojú hàn òun ṣe ní style ní ìbọ̀ tó wá ti fojú ẹ̀ hàn ó ti fẹ́nu ẹ sọ wọ́n ló fẹ́nu ara ẹ sọ ẹnu ara ẹ ló fi sọ wípé amúnisìn ni ẹ ìwọ China fúnra rẹ̀ ló sọ nítorí mo sọ sínú document ẹ pé nǹkan tó bá mú ẹ sọ pé o support Nigeria o support amúnisìn colonialist ni ẹ imperialist ni ẹ expansionist ni ẹ ó wà ń bẹ̀ so o ti confirm pé nǹkan tó ń ṣe nìyẹn o ti confirm pé nǹkan tó ń ṣe nìyẹn àbí ló ṣe sọ pé o support wọn ṣé bọ́n ṣe ni wọ́n máa ń pè pé China àwọn tó wà ń bẹ̀ smart bó ṣe smart tó o mọ̀ pé Nigeria is not a nation ìwọ China o mọ̀ pé Nigeria is not a nation wọ́n lo smart o tó o mọ̀ pé Nigeria is not a nation ìlú tí ò dẹ̀ ń ṣe nation báwo ló ṣe ní sovereignty tó máa ń sọ pé òun support wọn protect sovereignty níbo ló ti rí sovereignty wọn ṣé nation ni
bóyá ẹni tó bá ẹ sọ̀rọ̀ China People's Republic of China ẹni tó sọ̀rọ̀ on behalf ẹ ó sì sọ ní lọ́wọ́ document tá a fi ránṣẹ́ sí UN ó wà lọ́wọ́ ẹ̀ but ó máa ṣe arrogance yẹn ìgbéraga ló ń ṣáájú parun káì ó tó bẹ́ẹ̀ pẹ̀lú indigenous Yoruba people ó tó bẹ́ẹ̀ gbogbo ibi tó ń jẹ́ D.R.Y ìwọ ń kakún Nàìjíríà because ìwọ ló ń fún àwọn tó wà ń bẹ̀ kán má kúrò ìwọ ló ń fún support ṣé bí wọ́n lọ sọ bẹ́ẹ̀ kó support wọn. So ìwọ ń gbà kí wọ́n disrespect sovereignty tiwa kán disregard sovereignty tiwa ìwọ dẹ̀ máa jà lórí sovereignty tiẹ̀ ìwọ ń protect sovereignty tiẹ̀ òun protect history òun protect culture òun protect everything about your people. ó wá lo support àwọn tó mọ̀ pé it's not a nation ó mọ̀ pé kò ní sovereignty ó mọ̀ pé D.R.Y indigenous Yoruba people ti kúrò mbẹ̀ ó mọ̀ pé a ti gba sovereignty wa automatically ní sovereignty wa because we're sovereign people. ó wá lo support àwọn tó ń disrespect sovereignty wa tí wọn ò ní kankan illegality upon illegality ni. ṣó fẹ́ sọ pé ó mọ̀ pé Nàìjíríà kò ń ṣe nation ó fẹ́ sọ pé ó mọ̀ pé it's an arrangement by the colonialists. So first sọ pé ó mọ̀ wípé even the arrangement the legal arrangement ó expire ní 2014 gbogbo nǹkan ṣe ń sin illegality upon illegality ni wọ́n wá jáde ń sọ pé support wọn based on what? ṣó mọ̀ pé nǹkan tó support ó clear because ó mọ̀ pé wọ́n wà demonically corrupt ní Nàìjíríà tó lo support demonically corrupt. Yet, mama ya wọn lówó, you kept borrowing the money, giving them loans. Loan upon loan. Because o fẹ́ fi debt, o fẹ́ fi take over land, kò fi take over resources wọn. Kò ní ṣẹlẹ̀ nílẹ̀ IYP. So wèrè support tó ń fún àwọn wèrè ló ń fún, kò kàn wá. Ó dìgbà náà. Kò ní ṣẹlẹ̀ láíláí. Wàá máa ṣe oríṣiríṣi pẹ̀lú wọn. wàá máa ṣe bẹ́ẹ̀ pé ìwọ gangan ló ní lẹ́bẹ̀ ìwọ China ló ṣe lè sọ pé support tó mọ̀ ó mọ̀ in every form in every way wípé wọ́n wà demonically corrupt wàá máa fún wọn loan wàá lòun fún wọn loan òun fún wọn loan kí ló ń ṣe yẹn colonization kọ́ ni ìwọ China ń ṣe nìyẹn ṣé colonization kọ́ ló ń ṣe sọ rẹ̀ di colonialist òun yá àwọn tí ò yẹ kó yá lówó òun yá àwọn tí ò yẹ kó yá lówó ó dàbí òfin ní bíbá yìí ni ẹni tó bá rí ìwọ tó ní liquor store tó bá rí ẹni tó ti mutí yó tó bá wọnú store ẹ̀ pé òun fẹ́ ra ọtí ò gbọ́dọ̀ ta ọtí fún òfin ní ò gbọ́dọ̀ ta ọtí fún tó tún fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tó bá tó ọtí fún ó ti rúfin bẹ̀ yẹn ẹni tó bá rí tó ní problem tó yẹ pé ó ti mọ̀ pé owó tó bá fún ó máa lọ tún lọ sí problem yẹn ni ó gbọ́dọ̀ fún ó láti help ẹ̀ ní ìwọ China mọ̀ wípé Nigeria is monetarily corrupt gbogbo àwọn tá à ń bá dì ń bẹ̀ ó dẹ̀ sí fún wọn lónìí ó fún wọn lónìí kí ló túmọ̀ sí ó fẹ́ take over ó wá ń gbórí ṣíṣí collateral tóró fẹ́ take over land ó fẹ́ take over resources wọn oh Lord oh God China People's Republic of China ṣé o mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe yẹn tó ń jẹ́ kó máa deeper nínú corruption ṣé o mọ̀ kó affect aráàlú àbí o smart débẹ̀ kò rí pé àwọn aráàlú ń jìyà wọ́n ṣe títí tí wọ́n sọ di poverty capital of the world ìwọ ò gbọ́ yẹn ìwọ China ò gbọ́ yẹn aráàlú ń jìyà ebi ń pa wọ́n gbogbo ẹ̀ ń ṣe wọ́n ò gbọ́ yẹn kò kún ẹ rárá bọ̀ mo lè aṣọ ẹ pẹ̀lú àtìlẹ́yìn tọ́lọ́ fi ń jẹ́ èmi ni pẹ̀lú agbára tọ́lọ́ fi ń jẹ́ èmi ni sórí òṣìṣẹ́ tó wà nínú ìlú tó lò support tó dẹ̀ ń support wọn láti become more corrupt tó dẹ̀ ń gbé resources wọn jáde mo lè sọ fún ẹ pé láti ìṣẹ́jú yìí lọ China òṣìṣẹ́ padà sínú ìlú ẹ ìdààmú wàhálà ikú òjijì gbogbo nǹkan burúkú tó wà lórí ilẹ̀ tó lò support ó jẹ́ ti alátẹ̀nílẹ̀ o tí ò síbi tó máa yẹ sí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ọ̀run gbọ́ ayé gbọ́ gbogbo nǹkan náà fàṣẹ ẹ̀dá ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìbínú sínú ìlú ẹ ìjà afẹ́fẹ́ jẹ́ ìbínú sínú ìlú ẹ omi jẹ́ ìbínú sínú ìlú ẹ iná jẹ́ ìbínú sínú ìlú ẹ ilẹ̀ bínú sí ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àfi tí kì í bá ṣe pé ìlú tó lò support òṣìṣẹ́ wà ń bẹ̀ ìyà wà ń bẹ̀ ìdààmú wà ń bẹ̀
ikú òjijì ń pa àwọn èèyàn ìwọ ni wọ́n support àwọn wo support tó lóò fún wọn làwọn wèrè kan fi ń ṣe orí burúkú lórí ilẹ̀ wa tó yẹ kán ti kúrò ní Democratic Republic of Yorùbá bó máa lóò gbọ́ ní òun náà fi takú síbẹ̀ náà ń ṣe orí burúkú ó ti dáràn o ó dá ọ̀ràn tá agbára ẹ̀ ò ní ká bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ṣé o rò pé olóò tóbi o rò pé olóò jẹ́ nọ́mbà kínní kò rò pé olówó wàá rí ìrànwọ́ ó máa wọ́ gúnlẹ̀ bí kò láyà tì ní ó máa parun ni tó bá tíráyé ẹ̀ lọ sọ fáwọn tó lóun support kò ní kán kúrò ń bẹ̀ o orí kankan ṣe o torí òfò ni ìgbẹ́kẹ̀lé èèyàn tí tiẹ̀ òfò ni ẹnikẹ́ni tán bá tún gbẹ́kẹ̀lé ẹni ìlú náà ìparun ni bẹ́ẹ̀ ni mo sọ fún yín gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú tẹ́lẹ̀ ń support ó máa jẹ́ ti ìlú gbogbo yín pátá ìdààmú òṣì ikú òjijì pípa gbogbo ẹ̀ insecurity gbogbo nǹkan tó wà nínú ìlú yẹn sẹ́ẹ̀ ó jẹ́ ti ìlú yín ìwọ ló support ẹ̀ ajẹ́pọ̀ support ìṣẹ́ òṣì ìdààmú bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ó jẹ́ ti ìwọ China People's Republic of China ó ti jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àwọn tó ń support tó ń bí nìyẹn ó dẹ̀ máa bí sọ́dọ̀ ẹ̀ ó máa bí sọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àkílódé ẹ̀dẹ̀ lórílẹ̀‐èdè nìyí tó gbọ́ nǹkan tó pẹ̀lú ẹ People's Republic ìwọ fẹ́ dáadáa fún ìlú ẹ wà wá lọ sí ìlú míì ó máa look the other way ó máa rí gbogbo evil yẹn wà á dẹ̀ tún máa bá wọn ṣe wà á máa fún wọn ní loan wà á máa gbé resources wọn táwọn aráàlú ẹ bá dé ibi tí wọ́n ti fẹ́ gbé resources wọ́n á bà gbogbo bẹ̀ jẹ́ wọ́n á ṣe pé ta ló fẹ́ má wọn àwọn míì tún máa ń pa àwọn èèyàn bó ṣe sọ wọ́n tó bá sọ kí nígbà wọ́n máa ṣe wọ́n léṣe wọ́n máa ṣe oríṣiríṣi àṣàkáṣà táwọn èèyàn ń dá ló ṣe lè bọ́ta kó support Nàìjíríà tó mọ̀ pé it's not a nation Nàìjíríà tó mọ̀ pé it's a legality upon illegality entity wọ́n ní Nàìjíríà kò sọ síta arrangement tán ṣe Nàìjíríà kò ń ṣe ìlú nǹkan tó mọ̀ ní amúnisìn ló tó pọ̀ ló tó jọ ẹ̀yin fún àwọn ọgbọ́n mọ̀ pé it cannot last forever 100 years wọ́n fi ṣe bọ́ fún working brother People's Republic of China ṣe bọ́ fún 100 years ní Hong Kong ṣé ò gbà padà ni. ṣé mo sọ fún yín pé àwọn illusion governors àwọn illusion oríṣiríṣi tán kó oríṣiríṣi orúkọ tán ń pera wọn illusion governors ọ̀tọ̀ illusion ọba illusion ilé wọ́n kóra wọn jọ sunday illusion torí ibi tán wà wọ́n gbé lórí illusion ní foundation ẹ̀ yẹn láti fi jalè láti fi ṣe oríṣiríṣi àṣà wọn. a kí gbogbo Ọmọalade wípé a kú iṣẹ́ ìran kò ní sú wa kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè ọ̀rọ̀ la gbọ́ tán yẹn láti ẹnu màmá wa Modúpẹ́lẹ́ Onítìrí Ayàbíọ́lá tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn ẹni ibi ẹni àdánù China tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ibi tí wọ́n ń pè ní Jíríà tó ń pera wọn lórílẹ̀-èdè àwọn China yìí tí wọ́n láwọn ń ṣe àtìlẹ́yìn yìí fún àwọn Jíríà tó sì jẹ́ pé gbogbo àtìlẹ́yìn tó ń ṣe yìí ó yé wọn yékéyéké wípé ilẹ̀ Jíríà tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún yìí gan pàápàá gan ilẹ̀ tí òun ṣe ibi tó jẹ́ òtítọ́ ni tó jẹ́ pé gbogbo ẹ̀ náà àgbékalẹ̀ àti àgbélẹ̀rọ ìbàjẹ́ òun ló wà níbẹ̀ tó sì jẹ́ pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn àmọ́ kí n tó tẹnu bọ̀rọ̀ yìí gan sàn-án màmá wa jẹ́ kó yé wa yí pé wọ́n sì jẹ́ kó yé gbogbo àgbáyé wípé Ọlọ́run ni àwa gbẹ́kẹ̀lé o a ò gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni a ò dẹ̀ fara ti ẹnikẹ́ni bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò ṣàtìlẹ́yìn fún wa rárá àti rárá torí pé kí ni Ọlọ́run ló bá wa rin ìrìn àjò yìí tó fi di orílẹ̀-èdè bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ló sì wà lẹ́yìn wa tó dúró gbọ̀ngbọ̀n bí akọni ẹlẹ́rù fún ìdí èyí ní ilẹ̀ wa Democratic Republic of Yorùbá Ọlọ́run ló ń ṣe àtìlẹ́yìn fún wa a ò sì gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni rárá àti rárá a yàtọ̀ sí àwọn tí wọ́n pera wọn ní àgbékalẹ̀ àti àgbélẹ̀rọ àwọn amúnisìn yìí wọ́n pera wọn lórílẹ̀-èdè tó sì jẹ́ pé òtúbáńtẹ́ irọ́ òun náà ni ó wà níbẹ̀ tí wọ́n pera wọn ní Jíríà yìí tó sì jẹ́ pé gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí ó ti hàn gbangba báyìí wípé òtúbáńtẹ́ irọ́ òun náà ni gbogbo ẹ̀ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yé ọgbọ́n olè ọgbọ́n jìbìtì òun náà ni wọ́n ń ṣe àwọn China yìí ńkọ́ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn yìí ohun tí wọ́n rí ìyẹn ní abẹ́ ohun tí wọ́n rí ìyẹn ní àgbékalẹ̀ àti àkójọpọ̀ àwọn amúnisìn yìí òun ni wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún wọn tó sì jẹ́ pé màmá wa ṣàlàyé dáradára
wípé gbogbo ohun tí wọ́n ń ṣe yìí gẹ́gẹ́ bí àwọn China ti ṣe ń ṣe àtìlẹ́yìn yìí, gbogbo ohun tí wọ́n ṣe síbẹ̀ yìí ó ti fi hàn wípé àwọn àlùmọ́nì, àwọn ohun ọrọ̀ àwọn Ọmọaládé òun ni wọ́n ń ṣe kíni, òun ni wọ́n ń jí kó díẹ̀díẹ̀. A bá tiẹ̀ fi wò ó tiẹ̀ yẹ kó tiẹ̀ ti yé wa yékéyéké. Ó yẹ ká tiẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ màmá wa Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá torí pé wọ́n ṣe iṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ ni wọ́n ṣe iṣẹ́ takuntakun. Iṣẹ́ tí wọ́n ń ṣe àti ọ̀rọ̀ tí wọ́n fi ń bọ́ àwọn Ọmọaládé ó ń jẹ́ kó yé wa gbangba gbogbo ohun tí wọ́n tiẹ̀ ti ṣe sílẹ̀, gbogbo àlàkalẹ̀ wọn tí wọ́n ti tò sílẹ̀ fún àwọn ara wọn ni, torí kì í ṣe àwa mọ́, àwa ti kúrò ní orílẹ̀-èdè, a ò sí lábẹ́ wọn, a ò sí lábẹ́ àwọn jíríyà yìí torí pé kíni adádúró ni, dídádúró ni. Àmọ́ ohun tí mò ń ṣàlàyé ni pé ó yẹ ká ti fura tipẹ́tipẹ́. Tá a bá máa róhun kan àbí ìkejì ní ilẹ̀ jíríyà yìí àbí ní ilẹ̀ àwọn Ọmọaládé gan, á ti máa rí eléyìí made in China, eléyìí made in China. Gbogbo àwọn ilé-iṣẹ́ China yìí wọ́n ti wá múlé sí àwọn igbó. Tá a bá wo láti Ìbàdàn Lagos expressway yẹn tó fi dé Èkó, a máa rí àwọn inú igbó tí àwọn company àwọn China yẹn tó wà lóríṣiríṣi tó jẹ́ pé gbogbo eléyìí tí wọ́n ṣe síbẹ̀ gan, a ti máa mọ̀ wípé àwọn nǹkan kan wà àwọn ibì kan wà tó jẹ́ pé wọ́n ti ń fa ìpalára fún àwọn tó wà ní agbègbè yẹn. Àmọ́ ìgbà tó jẹ́ pé àwọn tó ń ṣàtìlẹ́yìn fún àwọn gómìnà yìí náà ńkọ́, gbogbo wọn ṣe kíni, wọ́n jọ ń fọwọ́ wẹwọ́ ni. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé ní agbègbè àbí ibikíbi tá a bá ń wà, á rí eléyìí made in China, made in China. Àṣé àtìlẹ́yìn tí àwọn China ń ṣe yìí, àṣé wọ́n fi ń rí ohun kan jí mú, wọ́n fi ń rí ohun àlùmọ́nì, wọ́n fi ń rí jí kó lọ ni. Tó sì jẹ́ pé màmá wa ń ṣàlàyé dáradára wípé àwọn ilẹ̀ jíríyà yìí lọ́lọ́kan-ò-jèjì, nígbà tí China wá dìde tán láwọn ṣe àtìlẹ́yìn fún jíríyà yìí, ó yẹ ká ti mọ̀ wípé àlùwàlá olóńgbò wọn ọgbọ́n àti kọ́ran jẹ ni, àbí kí ni eré kí lajá ń bẹ́kùn ṣe bí kò ṣe wípé ó fẹ́ ṣe kíni, ó fẹ́ là á láta ni, ó fẹ́ yí i máta ni. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé China, àsìkò leléyìí tí màmá wa ń gbóhùn sókè fún yín wípé kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ tọwọ́ ọmọ yín baṣọ, tó sì jẹ́ pé àìtọwọ́ ọmọ yín baṣọ yìí ẹ ṣetán àti parun ni. Torí ohun tẹ́ ẹ̀ ń gbé sókè wípé ẹ̀yin ń ṣe àtìlẹ́yìn fún àwọn jíríyà yìí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé orílẹ̀-èdè ibi tí wọ́n ń pè ní orílẹ̀-èdè tí ò sì lè láéláé jẹ́ orílẹ̀-èdè gan, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ètò òfegè àti àgbékalẹ̀ àwọn amúnisìn náà ni. Ṣe bẹ́ẹ̀ yín náà tiẹ̀ wà, ẹ wà papọ̀ pẹ̀lú àwọn United Nations, ẹ wà nínú ìgbìmọ̀ náà. Ṣé kò yẹ kí ó tiẹ̀ ti yé yín ni, tí ò bá ń ṣe wípé ọgbọ́n olè àti ohun tẹ́yin náà máa jẹ tí ẹ̀ ń bá ká. Àmọ́ China eléyìí kò sí ẹjọ́ púpọ̀ láti bá yín rò, torí pé ọjọ́ èní àwọn Ọmọaládé ẹ jẹ́ ká rí nǹkan pè wọlé láti máa gbé àwọn China yìí ṣépè, torí pé púpọ̀ nínú ohun tán ti ṣe tí wọ́n ti fa ìjàmbá lóríṣiríṣi fún àwọn Ọmọaládé. Tá a bá wò ó, ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá, ìyẹn ní apá Bódìjà lọ́hùn, ìyẹn ní ilẹ̀ Ìbàdàn wa ńbí, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá òun ni wọ́n bàjẹ́, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sì farapa pẹ̀lú, tó tiẹ̀ jẹ́ pé púpọ̀ nínú dúkìá Ọmọaládé òun ni wọ́n bàjẹ́ ńbẹ̀ yẹn. Ohun tí mo wá ń wò náà leléyìí, tó sì jẹ́ pé tí ò bá lọ́wọ́ wípé mo pòwe kan àbí kí n lò ó wípé ọ̀rọ̀ èdè Yorùbá ó sọ wípé tí ò bá lọ́wọ́ aráalé nú, kò sẹ́ni tó máa mọ ibi tí wọ́n sin òkú àbòké sí. Ẹ jẹ́ ká wò ó, tí ò bá lọ́wọ́ wípé àwọn gómìnà alájẹbánu yìí àti àwọn ọba alájẹbánu yìí, tí ò bá ń ṣe wípé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn ìran burúkú China yìí, kò ní sí wípé wọ́n ń ṣe àwọn iṣẹ́ láabi yìí, àbí wọ́n ń gbé àwọn ohun egbògi olóró àbí ohun tí wọ́n fi ń ṣe máìmì tó lè fa ìpalára fún agbègbè kan, kò ní ní pé wọ́n ń gbé wọlé. Àmọ́ torí pé àwọn náà ti fọwọ́ sí i, gbogbo wọn ti jọ ń fọwọ́ wẹwọ́, wọ́n ti jọ ń rí nǹkan gbégbá ẹ̀yìn ara wọn tó ti jọ ń rí jí mú. Àmọ́ nínú ọ̀rọ̀ tí màmá wa sọ yìí, ó ń fi hàn gbangba wípé China
tí wọ́n láwọn ṣe àtìlẹ́yìn yìí ìran wọn ló máa parun torí pé àsìkò yìí àsìkò tá a máa bo èpè rí wọn tó sì jẹ́ pé gbogbo èpè tí màmá wa ń gbé wọn ṣẹ́ pátápátá gbogbo ẹ̀ ló máa mọ́ wọn tí ò ní kò kan àwọn alálẹ̀ gan ti fàṣẹ sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ tí wọ́n ń ṣe gbogbo àtìlẹ́yìn tí wọ́n ń ṣe lórí òfegè tó fi ń ṣe àkóbá fún àwọn ọmọaládé yìí gbogbo ẹ̀ ló máa padà yí lé wọn lórí tó sì jẹ́ pé lọ́lọ́kan ìjèjì bí màmá wa ti ń ju àwọn èpè yẹn lẹ̀ fún wọn la máa mú wọn gbogbo ohun tó ń jẹ́ tiwọn tó ń dùn wọ́n nínú yẹn nínú ìlú wọn torí pé kí ni kò sí ohun tí wọ́n lè tí ẹlòmíràn lè ṣe àbí ìlú míì lè ṣe ní ilẹ̀ China tí à ń sọ yìí níbi tí wọ́n burú dé tí wọ́n jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ jẹ́ ká wò ó ìlú títí wọn èèrà ò lè rin àwọn ọmọ ìlú wọn rárá ẹ wá wò ó wọ́n wá wá sí ìlú onílùú wọ́n wá sílé onílẹ̀ wọ́n wá ń ba ohun ìní wọn jẹ́ tó ń jí kó lọ tó sì tún ń dẹ̀mí àwọn ọmọaládé légbodò àmọ́ àsìkò rèé tí àwọn ọmọaládé tá a máa fi èpè kàbìtì èpè kàǹkà tá a máa fi ránṣẹ́ sí wọn tó sì jẹ́ pé bá a ṣe ń ṣe èpè yìí lọ́lọ́kan ìjèjì là á máa ṣe kí ni là á máa mú wọn lẹ́ẹ̀kan ṣe jẹ́ kí n tún rán wa létí wípé àsìkò àti pè wọlé leléyìí àwọn ọmọaládé ẹ jẹ́ ká pè wọlé gẹ́gẹ́ bí a ṣe ń wò ó lórí agbègbè wa wípé ọjọ́ èní ọjọ́ láti pè wọlé láti gbé àwọn China yìí ṣépè torí pé èyí tán ti ṣe nínú àwọn ohun àlùmọ́nì ọmọaládé èyí tán ti jí kó yìí ó ṣe kí ni ó ti tó kí wọ́n dẹ́kun ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kán sì ti ọwọ́ ọmọ wọn baṣọ mo tẹ̀síwájú mo tún ń ṣe àlàyé lórí ọ̀rọ̀ tí màmá wa tí a gbọ́ tán yìí tí ó ń ṣe àlàyé síwájú sí wípé àwọn China yìí wọ́n ń ṣe ìkónilẹ́rú ẹ jẹ́ kí n gbé gbá yẹn torí pé ìlú tí ẹ mọ̀ ibi tí ẹ mọ̀ wípé kò ń ṣe orílẹ̀-èdè tó sì jẹ́ pé ẹ tún sì ń yá wọn lówó ẹ mọ̀ wípé gbogbo ìwà àjẹbánu ìwà ìgbésùmọ̀mí ó wà nínú ibẹ̀ tó jẹ́ pé gbogbo inú ibẹ̀ náà ni corruption oríṣiríṣi gbogbo ẹ̀ ibẹ̀ ló wà ẹ tún wá ń ṣe kí ni ẹ tún wá ń yá wọn lówó ẹ ń fi wọ́n sínú oko gbèsè nígbà tí wàá fi wọ́n sínú oko gbèsè nǹkan gbogbo tó máa tẹ̀yìn ẹ̀ jáde náà kọ́ ni wípé kẹ́ ẹ tún kó wọn lẹ́rú àbí kẹ́ ẹ tún máa jẹ gàba lórí wọn náà lọ ẹ rí pé China yìí ẹni àdánù gidi òun ni wọ́n ń ṣe nígbà tẹ́ mọ̀ pé ìlú kan kò rọgbọ kò tiẹ̀ wọn ṣàǹfààní kò sáǹfààní tó ń ṣe fún aráàlú wọn rárá àti rárá ẹ tún wá tún yá wọn lówó owó tẹ́ tún yá wọn náà ẹ̀yin náà lẹ́ẹ̀ tún gbà ń bẹ̀ torí pé púpọ̀ nínú àwọn iléeṣẹ́ China yìí púpọ̀ nínú wọn ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó sì jẹ́ pé wọ́n tún ti ń tọwọ́ bọ ara orílẹ̀-èdè àwọn ọmọaládé wọ́n ti ń tọwọ́ bọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó ti ń wà ń bẹ̀ náà tó sì jẹ́ pé lásìkò yìí kò sí yẹn mọ́ torí pé kí ni gbogbo àwọn iṣẹ́ láabi yín gbogbo ẹ̀ láti rí báyìí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ àti mọ ibi tí ogun gbà wọlé àmọ́ ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé tí ò bá lára ọwọ́ aráalé nú kò sí báwọn náà ṣe máa sọṣẹ́ lọ́tùn tí wọ́n máa sọṣẹ́ lọ́sì bí kò ṣe gbogbo àwọn ọ̀dàlẹ̀ ìran yìí náà tí wọ́n ti gbà bọ̀dè tí wọ́n ti gba ẹ̀gúnjẹ tí wọ́n ti gba ohun tó jẹ́ pé ó máa ṣàkóbá fún gbogbo ìrandíran wọn pátápátá ẹ̀yẹn náà ẹ jẹ́ ká wò ó gbogbo ohun tí wọ́n ti bàjẹ́ mọ́mí gòdù ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wọ́n ní wọ́n dá ọkọ̀ ojú omi kan dúró tó yẹ pé gbogbo nǹkan tó wà níbẹ̀ gbogbo kinní ọmọkùnrin àwọn ọmọ ènìyàn nígbà tó yẹ pé wọ́n ń pa àwọn ènìyàn tó tún ń gé gbogbo kinní ojú ara wọn tó tún ń gé lọ ẹ jẹ́ ká wò ó ṣé a máa sọ pé orílẹ̀-èdè gidi nìyẹn àsìkò ti wá tó báyìí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùràdì àsìkò ti tó láti ṣe kíni láti parun ìlú yín ti ṣetán láti parun China àsìkò ti tó báyìí láti parun màmá jẹ́ kó yé wa síwájú sí wípé gbogbo ìwé táwọn kọ sílẹ̀ ìwé ẹ̀rí ó ti wà nílẹ̀ fún China tó yẹ pé wọ́n á fi ṣọwọ́ ránṣẹ́ sí wọn torí pé kíni àwọn náà ń ṣe àtìlẹ́yìn wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìkónilẹ́rú ni torí pé bó ṣe ń yá wọn lówó tó ń yá wọn jíríà yìí lówó a ti mọ̀ wípé gbogbo ọgbọ́n wọn náà gbogbo ìpìlẹ̀ àti gbogbo ohun tí wọ́n ń ṣe náà gbogbo ọgbọ́n wọn òun náà ni wípé láti tún kó èèyàn lẹ́rú ni tó sì jẹ́ pé eléyìí ńkọ́ màmá jẹ́ kó yé wa pé China àìtọwọ́ ọmọ yín baṣọ bẹ́ẹ̀ tí ẹ̀tọwọ́ ọmọ yín baṣọ gan iná ti mú yín gbogbo nǹkan tó ń dùn nínú yín ní orílẹ̀-èdè yín pátápátá gbogbo ẹ̀ ló máa dìbàjẹ́ láṣẹ Elédùmarè àwọn alálẹ̀ dẹ̀ ti fàṣẹ sí àṣẹ ti gùn torí pé kí ni iṣẹ́ burúkú iṣẹ́ ibi òun lẹ́ ń ṣe ìyẹn ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá torí pé tá bá wò dáadáa nínú àwọn ibì kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè D.R.Y tí ẹ ní
tẹ́ ẹ ní companies àtàwọn iṣẹ́ láabi tẹ́ ẹ ń ṣe ń bẹ̀, gbogbo ẹ̀ la ti mọ̀, gbogbo ibi tẹ́ ẹ sá sí, gbogbo ibi tẹ́ ẹ farapamọ́ sí, gbogbo ẹ̀ la ti rí táṣìírí yín ti tú. Tó sì jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe eléyìí náà, ìrandíran yín náà ni, gbogbo ìrandíran yín ló máa parun láṣẹ Elédùmarè. Màá tún tẹ̀síwájú tí màá fi léyìí, tí màá tún máa fi ṣẹ́nu kù láti tún bọ́ sí abala karùn-ún ọ̀rọ̀ màmá wa, tí mo sì ń sọ wípé orílẹ̀-èdè China ẹ ṣe kí ni, ẹ tọwọ́ ọmọ yín baṣọ ẹsẹ̀wé agbéjẹ́ mọ́wọ́, torí pé kí ni ẹsẹ̀wé agbéjẹ́ yín mọ́wọ́, orò àbí ká sọ wípé togun alálẹ̀ ilẹ̀ ó máa bínú sí yín, gbogbo àgbáyé ọ̀run gan máa bínú sí yín, gbogbo àwọn àjọ̀nú, gbogbo àwọn èèyàn, gbogbo nǹkan tó ń mí lórí ilẹ̀ Democratic Republic of Yorùbá ló máa kọjú ìjà sí yín láṣẹ Èdùmàrè. Tó sì ń jẹ́ pé eléyìí màá tún máa dún mi padà sílé tí màá tún fi tẹ̀síwájú nínú abala karùn-ún ọ̀rọ̀ màmá wa lọ́jọ́ ti tòní, tí mo sì ń rọ̀ wá nínú ilé wípé kẹ́ máa bá wa ká lọ. Bẹ́ẹ̀ sì ni mo fẹ́ ká rántí wípé èní à lè pè wọlé, gbogbo àwọn bàbá màmá ẹ jẹ́ ká ṣe kí ni, ká pè wọlé. Bí màmá wa ti ń fi ìpè ránṣẹ́ sí àwọn China yìí, ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ẹ jẹ́ ká tún máa fi ìpè ránṣẹ́ sí wọn. Bákan náà ẹ jẹ́ ká máa rántí wípé màmá bá wa sọ àwọn ọ̀rọ̀ pàtàkì kan, tó sì jẹ́ pé a tún máa wo bí ọ̀rọ̀ yìí bó ti ṣe rí ní apá ọ̀dọ̀ wa, kí la rí sí, kí la rí sọ sí, tí mo sì ń bẹ̀ wá wípé káwọn nǹkan fìdílé nǹkan ká máa bá wa ká lọ, ká sì máa dúró nígbà tí àsìkò àti pè wọlé tí a máa pè yín lọ́lọ́kan jìjì wípé kẹ́ bá wa pè wọlé. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wa. Ẹ má bínú, ìgbà míì kan tójú máa rí nìyẹn. Wọ́n ní tí káì fẹ́ sọ Yorùbá yẹn, wọ́n ní tí kinní kan bá pẹ́, tó bá pẹ́, eṣinṣin kéṣinṣin ó máa bà léèyàn lẹ́ni náà. Bó ṣe máa rí nìyẹn. Ṣẹ́rẹ́ imagine àwọn eléyìí wọ́n takú, abájọ à ń sọ fún wọn, à ń wàásù fún wọn, à ń ṣe gbogbo ẹ̀, ẹ̀rọ tẹ̀bi yín o, ẹ ṣe kinní kan o, àṣà àwọn wèrè, ẹ̀yin gbẹ́kẹ̀lé èèyàn, ìgbẹ́kẹ̀lé China. Kábíyèsí Ọlọ́run. Ìfura tá à ń sọ, ṣe rí IYP, ṣe ti rí àìnífura tá à ń sọ tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá dá padà fún wa. Ṣé mọ̀ pé àwọn èèyàn máa ń send fídíò, wọ́n máa ń sọ oríṣiríṣi pé àwọn ará àwọn Chinese, àwọn ará àwọn Chinese náà ní. Dáwọn míì wà ń bẹ bọ̀ Chinese ẹ máa gbọ́, àwọn ará àwọn Chinese wọ́n lọ ń blast kan bì kan o, àwọn ará àwọn Chinese wọ́n lọ ń ṣe kinní kan bì kan o, wọ́n ti lọ ba ìmọye ibi jẹ́, wọ́n ti ròyìn sáìdì Ìjẹ̀bú kí wọ́n ń péré àyè o, wọ́n náà ba bẹ̀ jẹ́ kò dáa. Everywhere ṣe bọ́n ṣì tó fídíò táwọn ọmọ onílẹ̀ yẹn lọ ń bá wọn bẹ̀ pé gbogbo bí ilẹ̀ ti sọ́dọ̀ omi ilẹ̀ sọ́dọ̀ kinní kan, wọ́n ń ba bẹ̀ jẹ́, wọn ò kíà. Akọ̀ kó resources wọn a máa ṣe bẹ́ẹ̀ pé òkè àwọn làwọn níbo, torí àwọn olórí burúkú ṣẹ́ rí wọn, àwọn náà ń ta nǹkan báwọn ti ọjọ́ sí ṣe rèé o. Òun rèé, òun náà tún ṣe yìí, òun náà sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tán yí padà yìí. Ṣé ti rí pé foundation tán gbẹ́lẹ́lẹ̀ kejì yẹn kò lè soso rí? Ṣé ríru foundation tó gbẹ́, second foundation táwọn amúnisìn gbẹ́, òun ló fún China láyé o. Wọ́n ròyìn oríṣiríṣi, wọ́n ròyìn tí wọ́n bá ṣe company pàápàá, wọ́n ṣe máa ń treat àwọn ọmọ onílùú, wọ́n ròyìn kan tán bá ń ṣe lórí ilẹ̀ onílẹ̀ o. Àbájọ àwọn náà máa ń ṣe gàlégàlé, wọ́n máa ṣe ìgbẹ́ fáwọn wà ń bẹ̀, China lẹ gbójúlé. Kábíyèsí Ọlọ́run o, Ọlọ́run là gbẹ́kẹ̀lé wa, gbogbo IYP Ọlọ́run là gbẹ́kẹ̀lé wa, ó wà ní gbogbo document wa, kò síbi tá a kì í sọ. Ọlọ́run ni àgbẹ́kẹ̀lé wa, ọba tí ń jẹ́ èmi ni òun ni àgbẹ́kẹ̀lé wa. O láyé China, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Pé o fi àwọn èèyàn síbẹ̀ pé kọ́ máa obstruct blessing glory Yorùbá IYP, indigenous Yorùbá people, o ní àyà ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹnu mo fi sọ, o láyà ẹ̀, wọ́n àti ta ni. Ó kọjá bẹ́ẹ̀. So kíyà máa jẹ àwọn èèyàn, kán máa kú ikú òjijì, kán máa ṣe, so ẹ̀yà lè gbogbo oníkàkùn akú dànù, ẹ̀ẹ́dẹ̀ gbalẹ̀ onílé àbí ẹ̀pin mọ́ra yín lọ́wọ́, kì í ṣe ti indigenous Yorùbá people. Oníṣẹ̀lẹ̀ táyé máa fi parẹ́. Àwa Ọlọ́run fún wa ni a máa lò till end of time, fóògùn Ọlọ́run. Nígbà tí a mọ̀, nígbà tá ọ̀tá wa wà ní òkùnkùn, tọ́lọ́run bá ti ń jẹ́ ìmọ́lẹ̀ fúnra rẹ̀, òun gangan ìmọ́lẹ̀ tó wá gbé wa kúrò ní òkùnkùn tó fi wá sínú ìmọ́lẹ̀, àti wọnú ìmọ́lẹ̀, ẹ lè dá wa padà sínú òkùnkùn. Àwa ló fún ni tó jẹ́ tiwa, ẹnikẹ́ni ò ní gbà ṣe wa ṣe láíláí. Àwa la máa lo tọ́lọ́run fún wa, àwa la máa lò.
ó ní káwọn yẹn kan disregard dishonor sovereignty wa àwa gangan ni sovereign people àwọn tó ń lọ support illegality upon illegality ni wọ́n so rò pé illegality máa suppress ó máa override sovereignty wàá wá sọ bí tó jẹ́ òkúkú wà náà àwọn tó máa ń sign oríṣiríṣi ní UN ó sign kò kàn mí but Ọlọ́run làṣẹ Ọlọ́run ló ṣe tiwa o Ọlọ́run ló ṣe tiwa for the fact pé ó bá kí wọn láti máa disrespect dishonor ìlú ẹ máa wà disrespected o ìlú ẹ máa wà disregarded ìlú ẹ máa wà dishonored lórí dáadáa yẹ yìí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ó ń gbọ́ ilẹ̀ ń gbọ́ bó ṣe máa rí fún ẹ nìyẹn o bó ṣe máa rí fún ẹ nìyẹn gbogbo support tó ń fáwọn tó ń fún ní support tí wọ́n fi ń ṣe corruption the money corruption tí wọ́n fi disregard human being àwọn aráàlú tó jẹ́ pé oríṣiríṣi ìyà oríṣiríṣi bí mo tún sọ ní sẹ́ẹ̀ fún ẹ ìṣẹ́jú tí mo ń sọ ó ti wọnú ìlú ẹ ó ti wọ inú ìlú ẹ People's Republic of China ó ti wọ inú bẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ kò sí tẹ̀lé mọ́ṣẹ́ inú bẹ̀ ó ti wọ bẹ̀ ó ti padà lọ bá yín bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ẹ bá ju bímíràn ṣe bó máa ń padà wá bá yín ni ó ti padà wá bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ wọ́n ló ń support Nàìjíríà àwọn yẹn dẹ̀ wà lórí ilẹ̀ tiwa wọ́n àti pé Nàìjíríà làwọn tó tún níbi tó ti kó bá rẹ àbò máa sọ pé o mọ̀ pé illegality upon illegality ni mo sọ nínú document tí mo submit fún United Nations mo tún repeat ẹ̀ ní mo sọ síbẹ̀ pé wọ́n tó bá support Nàìjíríà nǹkan burúkú ló support ó ti di colonialist o ó ti di imperialist o ó ti di expansionist o ó wà ń bẹ̀ ó ṣe àṣebí 2025 náà la submit ẹ̀ ìwọ wá ń la ẹnu ẹ sọ pé o support náà ó ti sọ pé nǹkan tó jẹ́ ló sọ yẹn amúnisìn ni ẹ kò wá kó resources oní resources kò wá take over land oní land nǹkan tó sọ nìyẹn ṣe bí a kọ síbẹ̀ pé ìwọ tó o bá lo support Nàìjíríà bó ṣe jẹ́ nìyẹn because Nigeria will exist colonialists ló create Nigeria ló arrange Nigeria ó create ó arrange ẹ ní àwọn náà tó for their own benefit wọ́n dẹ̀ fẹ́ kí benefit yẹn máa continuously kó máa lọ bẹ́ẹ̀ so máa ló mọ̀ yẹn ni ó wá ṣe bẹ́ẹ̀ ni pé kò pin àwọn tó wà ń bẹ òpin ìwọ náà resources tó bá lè mú bí àbí ó wá ń wò ó gbójú sẹ́gbẹ̀ẹ́ àbí àbò máa ló mọ̀ pé babalá the money corruption non practice ń bẹ̀ so máa ló mọ̀ pé it's not the nation àwọn ló smart now mo rò pé tó bá mọ̀ lọ wá definition ẹ̀ bí Nàìjíríà ṣe jẹ́ nation kó wá sọ bó ṣe ní sovereignty bí tó ti rí sovereignty tí ò jẹ́ nation kó wá sọ tẹ́mọ̀ pé orí illegality upon illegality ẹ wọ ìlú onílùú ẹ máa kàn ṣe anything anyhow ẹ máa bounce on the resources àwọn tó ní resources orí resources wọn lò ìyà ń jẹun ebi ń pa wọn kú pọ̀ òjijì kéèyàn máa kú pọ̀ starvation of hunger gbogbo àwọn èèyàn máa kú pọ̀ of hunger of starvation o People's Republic of China bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ kò yẹ láyé wàá ríran wò bóyá máa jẹ́ fún ẹ nìyẹn fún pé olóò support àwọn arábì mi ò bẹ́ sọ ti Nàìjíríà kò kàn mí o Democratic Republic of the Yorùbá ni mò ń bẹ́ sọ Democratic Republic of the Yorùbá ni mò ń bẹ́ sọ because of the fact pé o support Nàìjíríà àwọn eléyìí wọ́n act as Nigerians lórí ilẹ̀ wa ni encroachment act of terrorism oppression oríṣiríṣi invasion náà ń ṣe lórí ilẹ̀ wa wọ́n ní wọ́n ló ń support àwọn fúnra rẹ̀ ló wá fẹ́nu ara ẹ̀ sọ́nsìn pé wọ́n ló ń support wọn ọmọ tó ṣe mi ò mọ whatever tó ṣe sọ pé o support wọn but for the fact pé o support wọn àwọn eléyìí misbehave ó dáhùn o kò láyà tẹ parun bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ẹ̀yin tẹ́ wà lórí Democratic Republic of Yorùbá lórí sovereign land wa lórí ancestral land wa tẹ́ ń sọ pé rò pé ní ìgbẹ́kẹ̀lé èèyàn òfo ló já sí fún yín bẹ́ẹ̀ ni mo sọ whatever ní tẹ́ bá lè gbẹ́kẹ̀lé mo tún sọ sí nǹkan kí nǹkan tẹ́ bá lè gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni tẹ́ lè gbẹ́kẹ̀lé ìlúkìlú tẹ́ lè gbẹ́kẹ̀lé èèyàn kéèyàn tẹ́ lè gbẹ́kẹ̀lé nǹkan kí nǹkan tẹ́ lè gbẹ́kẹ̀lé láti ọ̀run wá iná máa jó yín pa ni ilẹ̀ máa gbé yín mì ni ọ̀run máa bá yín jà ayé máa bá yín jà gbogbo nǹkan tọ́lọ̀ ń fàṣẹ dá máa bá yín jà omi máa bá yín jà ìjì máa bá yín jà afẹ́fẹ́ máa bá yín jà ilẹ̀ máa gbé yín mì kí ló dé ẹ wo báwọn èèyàn ṣe ń jìyà tíyà ò tọ́ sí wọn Ọlọ́run ò náwó yà sí wọn nítorí ẹ kàn fi ṣoore kàn fi ṣe dáadáa nùlú ẹ̀yin kó jáde ẹ̀yin lọ́n lò wọ́n pín káṣẹ́ dàbí kí wọ́n ṣe máa ń pè fáwọn olórí burúkú tó jókòó síbẹ̀ tí wọ́n mọ̀ kan tó ń ṣe wọ́n tí wọ́n mọ̀ pé ànádẹ́ oko ẹrú sóko ẹrú làwọn tún bọ́ sí
ẹ̀yin fi ìgbẹ́kẹ̀lé èèyàn ó dìgbà náà ẹ ní sùúrù tó bá jáwọn tẹ gbẹ́kẹ̀lé ni háhàbà kábíyèsí o ẹ mọ tó ń jẹ́ èmi ni ẹ mọ Ọlọ́run tó ń jẹ́ èmi ni ẹ mọ Ọlọ́run tó ń jẹ́ èmi ni sẹ́ agbára àṣẹ ẹ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ìbọn ṣe ń pè ní Jehovah ẹ mọ̀ ṣé mọ̀ pé ẹ kúkú sọ náà ẹ̀gbọ́n Ọlọ́run gbọ́ ẹ rí ẹ mọ Ọlọ́run ẹ rí fúnra ara yín ẹ mọ̀ pé òun ló dá ayé àti ọ̀run òun ló ń jọba láyé àti ọ̀run òun ló láṣẹ láyé àti lọ́run ẹ ríran wò tó kù òpẹ́ mọ̀ náà fẹ́ ìgbà mélòó ló kù ẹ̀rín tó jẹ́ agbára Ọlọ́run ẹ rí ìran wò ìparun lẹ ń béèrè fún kò sí èyí tó kàn wá gbogbo ọ̀nà tí wọ́n lè fi ṣe pé kó dáa kó má ṣe ìparun torí I believe pé gbogbo everybody ní kinní ni wọ́n nawọ́ aburú sí Ọlọ́run dẹ̀ yọ wá kó nawọ́ aburú wọn ẹ̀yin wá ní kinní ẹ fẹ́ kàn jókòó sínú òkùnkùn àbẹ́ ẹ̀ mọ̀ tó ń jẹ́ Nàìjíríà ni ṣé ẹ̀ mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe o ẹ lè lo Nàìjíríà mọ́ lórí ilẹ̀ wa ṣe 2025 àti gbàgbọ́n tó ń jẹ́ tiwa ẹ rí ìran wò bó ṣe máa ṣẹlẹ̀ Ọlọ́run ló wà ní charge lè kì í ṣe yan aláṣepé aláṣeyọrí ni ṣe ẹ lè imagine IYP ṣe ẹ lè imagine ṣe rí wọ́n ti kóra wọn síta tán bí ọmọjọ́ mẹ́jọ o Ọlọ́run ló jù wọ́n lọ o wọ́n gba gbogbo ẹ̀ tán o Ọlọ́run ni ò gbà fún wọn o Ọlọ́run ló yọ wá o ṣẹ́rí ìdí tá a ṣe láti máa dúpẹ́ gbogbo gbà ká máa fìyàn pẹ́ fọ́lọ́run Ọlọ́run ló yọ wá o dáṣà tí ogun wọn máa ń kọjú sẹ́gbẹ̀ẹ́ wọn máa ń kọjú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni pé democracy Yorùbá kẹ̀ Yorùbá ti kúrò àwọn ọmọ máa ṣe bẹ́ẹ̀ ń pa àwọn orí àwọn ògbó ẹ̀ nírí ẹ̀ ní gbọ́ títí ayé yín máa fi parẹ́ ó dẹ̀ máa ga ni ògo wá dẹ̀ máa pọ̀ sí ó máa ga sí ni torí ẹ̀ lè sọ pé ẹ̀ rí oòrùn nígbà tó jáde ẹ lè sọ pé ẹ rí òṣùpá ìràwọ̀ ìgbà tó jáde so ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ máa rí indigenous Yorùbá people democracy of Yorùbá ẹ máa rí ní káàkiri àgbáyé tógo wa máa búyọ ẹ̀yin lẹ máa parun bẹ́ẹ̀ ni ẹ̀yin la yóò ní rí ẹ̀yin la yóò ní gbọ́ tiẹ̀ nítorí kíni ta lẹni náà ta ni ẹni náà ìlú wo ni gọ́ọ̀mẹ̀ntì wo ni ẹ má tanra yín o eléyìí kọjá bẹ́ẹ̀ ó kọjá bẹ́ẹ̀ gidi tó ajá àwọn tó ń tàn tètè kúrò torí gbẹ́kẹ̀lé yín òfò ni òótọ́ mo sọ fún yín o tó bá jẹ́ pé Ọlọ́run àṣàánú èmi ti ẹ̀dẹ̀ tún wá máa ń ṣe pé wọ́n máa ń ṣe mo ń ṣe ìwàásù fún wọn àṣẹ ọkàn wọn tó dí lórí irọ́ ni ẹ̀yin gbẹ́kẹ̀lé yẹn gbẹ́kẹ̀lé China kò burú ó dìgbà náà ẹ rí ìran wò ṣé ẹ ti rí indigenous Yorùbá people ṣé ẹ rí ìdí tọ́lọ́run tí mo ń sọ fún yín pé ọ̀nà tá a fẹ́ gbà tọ́lọ́run lè fún wa yìí tọ́lọ́run ṣàánú fún wa tá a gbà yìí tí ò sógun ṣé ti rí ká pé wọ́n jẹ́ kí àwọn bára wọn jà wọ́n máa ní àwọn bára wọn jà ní wọ́n ṣe kinní kan ní ṣe rí sí pé ojú hàn gedegbe àbára wa jà àmọ́ ẹ̀tọ́ wa àti gbẹ̀tọ́ wa Ọlọ́run ti ṣe fún wa ẹ̀yin wèrè tẹ́ wà ń bẹ̀ ní kẹ́ kúrò a dẹ̀ máa gbà ẹ kúrò tiwa ni a máa gba nǹkan wà la ní kò ṣeé gbé láíláíláíláí ẹ rí ìran wò ọba tí ń jẹ́ èmi ni ẹ rí ìran wò ó dìgbà náà kò pẹ́ mọ́ ìjọ mélòó ló dẹ́kun báyìí ẹ̀yin kàjátìjàtì ẹ̀yin ọ̀dájú wọ̀nyí kí ló dé ẹ̀yin fẹ́ kí tiyín da ẹ wọ àwọn dìdìrín wọn ò mọ̀ kán tún mú wọn lẹ́rú ni o wọn ò mọ̀ pa múnisìn tún nìyẹn o wọn ò mọ̀ pa múnisìn China ni àbígbà tó yá yín lówó tó dẹ̀ mọ̀ pé wà demonically corrupt ẹ mọ̀ ibi tó lọ ni ó ní mo sọ fún yín mo tún sọ tó bá mu tíyó tó bá wọlé kọsọ̀ wọn ò gbọ́dọ̀ ta ọtí fún ẹ. ìwọ tó ń yá wọn lówó wọn ti sọkàn tán o mọ̀ kan tán fi tán san tó fún wọn o mọ̀ kan tán fi ṣe ṣùgbọ́n máa ń gba contract lọ́wọ́ wọn ṣé o máa ń ṣe contract bó ṣe yẹ kó ṣe ṣé o insure contract wọn owó tán bá kọ wà á ní kí ló kàn ṣèbí gọ́ọ̀mẹ̀ntì wọn náà kọ wọn á kọ wọn á inflate contract lọ wà á gbójú sẹ́gbẹ̀ẹ́ so o mọ̀ kan wà corrupt wọ́n wà known all over the world pé wọ́n wà demonically corrupt wọ́n wà known all over the world so máa sọ pé o mọ̀ àwọn yẹn ló ń support tó wá fi di pé kò kàn mí tó bá support wọn Nàìjíríà mi kò kàn mí wá àwọn tí tó wà democratic bọ́ọ̀lù Yorùbá tí wọ́n act as Nigerians orí ilẹ̀ wa support ẹ̀ náà lò ó parọ́ ó rí support fún wọn bẹ́ẹ̀ ni mo sọ fún wọn àìrójú ara yìí ti báyìí ó rí support fún wọn ó ti kọjá yẹ o tó fẹnu ara ẹ sọ wípé òun support wọn káì
àgbẹ́kẹ̀lé tiwa torí ẹ̀ nínú àwa ṣe máa ń dùn gbogbo gbà ọlọ́run alààyè ni àgbẹ́kẹ̀lé tiwa ọlọ́run alààyè tí ń jẹ́ èmi ni òun ni àgbẹ́kẹ̀lé wa ṣé ẹ lè imagine wọ́n dẹ̀ máa sọ àwọn ará China wọ́n smart ò mọ̀ pé Nigeria is not a nation kò ní sovereignty ò mọ̀ wípé illegality upon illegality ni ò mọ̀ pé it's just colonial arrangement illusions film ni ò mọ̀ gbogbo yẹn ó dẹ̀ smart òun yá wọn lówó ó dẹ̀ mọ̀ pé wọ́n wà demonically corrupt àwọn aráàlú dẹ̀ sọ́kà bó máa gbọ́ pé ò gbọ́ pé wọ́n ń pè wọ́n ní capital poverty capital of the world àbó máa ló mọ̀ owó tó ń pa against reality on the ground ó máa ló mọ̀ reality on the ground ṣe bó lẹ́ a lot of your people ló wà ní different places níbẹ̀ at least if not in amòye tó wà ní Democratic Republic of the Yorùbá kábíyèsí o ọlọ́run ayérayé ẹ̀jẹ̀ àwọn ìyanu ti ṣẹlẹ̀ ojú òní ti àwa ti ṣe àṣeyọrí àṣeyege àtìlẹ́yìn wa báyìí gbogbo nǹkan wa pátá ọlọ́run alààyè ni tí ń jẹ́ mi ni tó dáyé wọn tó dá gbogbo pátápátá òun ni ẹ ti ṣiṣẹ́ o ẹ ṣiṣẹ́ èmi ti ń wò pé bóyá owó tẹ̀ ń jí wà bẹ́ẹ̀ mo mi mọ̀ pé tún ṣègbẹ́kẹ̀lé fẹ́yàn tó jẹ́ òkú àtòkò fún yín gbogbo yín máa pa mi ọ̀run gba ayé ń gbọ́ àná ó máa dàbí ìgbà tí gbogbo yín wá sáyé rí sẹ̀ gbogbo nǹkan tán lè fi júwe èèyàn péèyàn wá sáyé gbogbo nǹkan tán lè fi máa júwe èèyàn wọn ò ní fi júwe ìkọ̀kan nù yín lágbára àṣẹ tọ́lọ̀ fi ń jẹ́ mi lágbára ẹ̀jẹ̀ Jésù lágbára àṣẹ tọ́lọ̀ fi dáhùn gbogbo pátá gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlá arúgbó yín tẹ́ ẹ dìde tẹ́ ẹ rise against indigenous Yorùbá people ẹ máa parun ẹ ti parun bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò yí padà tó jẹ́ pé gbogbo ìyà oríṣiríṣi nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ sáwọn táwọn èèyàn kò yẹ kó ṣẹlẹ̀ nítorí tí nítorí olè yìí nítorí ẹlẹ́ni bá kàírọ̀ àtòfó ó máa dàbí ìgbà tẹ́ ẹ wá sáyé mú aṣọ yín nìyẹn àmú aṣọ yín gbogbo ẹni mo fi sọ ó máa dàbí ìgbà tẹ́ ẹ wá sáyé níṣẹ́ ẹ lọ wá ìtumọ̀ ẹ̀ ó máa dàbí ìgbà tẹ́ ẹ wá sáyé rí gbogbo nǹkan tó lè fi júwe èèyàn lórí ilẹ̀ àlàyé òfò ni ẹ̀ nírí jẹ́ wọn ní fi júwe yín lórí ilẹ̀ àlàyé bẹ́ẹ̀ ni mo sọ fún yín àdàbí tí kì í bá ṣe pé ìwà aburú tẹ̀wé ẹ fi ń ba ayé àwọn èèyàn jẹ́ òṣìṣẹ́ ebi kan máa ní ebi ń pààyàn ó pààyàn ó kí ilé èèyàn tó ṣe gbọ́ sétí ẹ sọ gbogbo àwọn ọlọ́mọdé rádaràda ẹ sọ wọn di rédèrèdè nítorí kíni torí ẹ̀yin fẹ́ kó owó ẹ̀yin fẹ́ gbé owó ẹ ṣe nǹkan kan fún wọn máa jójó ìyà tẹ̀lé yín táwọn èèyàn tiẹ̀ mọ̀ nǹkan ṣe ọlọ́run dẹ̀ ti wá ṣe ìyanu sí oníkàkùn wa ti bọ́ sínú mọ́lẹ̀ àwọn tó ń tẹ̀lé yín nínú òkùnkùn yẹn náà ní kẹjọ máa tẹ̀léra yín ẹ tiẹ̀ ṣàánú kékeré irọ́ ọ̀nà owó jówó yẹn ni kówó gbogbo resources anyway náà ọlọ́run ló dá yàtọ̀ ẹ̀yin rò pé kò ní ẹ̀rí nǹkan kan kó mo ti sọ fún yín rí pé ó máa ń yọ ọ̀tá mi lẹ́nu tí n bá ń gbọ́ bọ́n ṣe ń kó resources àwọn amúnisàn ló máa kúkú fún mi report ó máa ń yọ ọ̀tá mi lẹ́nu gbàtí ọlọ́run ní kí n má dára mi láàmú járe ó ní má wọrí ó ní kí náà ṣì rí ó náà rí nǹkan kan ó ní ó níbi tó wà tá a bá ti bẹ̀rẹ̀ sí lo nǹkan wá sìn àríkó máa bójú bọ́ta yẹn ló wá ṣẹ̀dí pé mi ò tiẹ̀ ń dá sí mi ò tiẹ̀ ń wo bẹ̀ mọ́ tó wọ́n lè fi ìrònú ṣe ra wọn léṣe kí ló dé fa ìrònú ní pé ládùúrọ̀ ọ̀rọ̀ tọ́lọ́run gbé sí bíbà kí ló dé táwọn èèyàn ń jìyà kí ló fà á mélòó la kà nínú benefit nǹkan tọ́lọ́run ṣe sínú bíbà àti mélòó la ṣìkà náà ó dá ètò àti ẹ̀ṣìkà yẹn kó tiẹ̀ wá jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí jẹ ọrọ̀ yẹn ọlá yẹn ó yẹ kó ti máa jẹ́ tipá náà ṣebí lórí tọ́lọ́run fún wa lórí ilẹ̀ wa ni náà association land sovereign land wa ni ẹ̀yin kan wá dúró ẹ̀rù pẹ́ lè dúró di bíi wall of Jericho wa owó parun ló ti jóná ilé ti jóná ẹ ti jóná abẹ́rù pẹ́ lè dúró bí Gòláyátì ní David wa àtìlẹ́yìn ọlọ́run wà fún wa ọlọ́run ti ṣe ìyanu ẹ má bínú torí ọlọ́run ẹ má ní mo gbàsìkò yẹn ẹ má bínú fóun mi lẹ́nu ẹ má bínú torí ọlọ́run wọ́n máa ń dánú bíra wọn ni ẹ ṣé mo dúpẹ́ enjoy the rest of your days before the weekend ẹni ìrúnsìn ká pé lára benefit wa èní nísìn irú èní Thursday tó bá ti lọ bí iṣẹ́ bye ó di Monday nìyẹn lára àǹfààní ni a lè afford àti ṣe rọ́lọ̀ ń kẹwàá gan so a lè afford àti sọ pé yes ìjọ mẹ́rin oníkẹ́ fi ṣiṣẹ́ ìjọ mẹ́rin àwọn àdẹ̀mọ̀ pé productivity yín high
torí inú yín dùn ayọ̀ yín kú lórí iṣẹ́ tẹ̀ ń ṣe so ìjọ́ mẹ́rin yẹn ti kájú ẹ̀ ó kájú ọ̀sẹ̀ méjì gan ó kájú ẹ̀ níjọ́ mẹ́rin yẹn ẹ má gbàgbé ẹ̀yin tẹ́ wà between 21 and 40 ẹ lọ forúkọ yín sílẹ̀ bọ̀ kò sí aburú tẹ́ ẹ bá rọ́nà àti fi sílẹ̀ mo ti sọ tíṣẹ́ bá ti bẹ̀rẹ̀ ní secretariat pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ẹ lè lọ síbẹ̀ ẹ lọ register ní department wọn bẹ̀ so kò sí wàhálà mo dẹ̀ fẹ́ sọ àkíyèsí kékeré kan ṣe rí àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ security ń sìn àwọn náà máa jẹ́ major náà àwọn tá a máa tó jẹ́ employment tó yẹ pa máa sanwó fún tó easy ẹ jẹ́ n ṣàlàyé fún yín ṣé ẹ mọ̀ pé àwọn system new ni òṣìṣẹ́ tuntun ni so gbogbo system ó easy fún wa láti gbé gbogbo system yẹn wọlé fún wọn torí àti máa gba owó ọ̀sẹ̀ méjì tá a bá ti complete process yẹn tí wọ́n máa yá torí brand new làwọn bó ṣe rí àwọn èèyàn wa tó ń ṣiṣẹ́ káàkiri àwọn departments yẹn sìn ministries àwọn tó ń ṣiṣẹ́ káàkiri ẹ̀ ń sìn nílé tètè wọnú 2 weeks o bá a ṣàlàyé fúnra wa gbogbo nǹkan náà ni ó máa ní bá ṣe máa ṣe tó máa wọnú ẹ̀ smoothly torí àfẹ́ kí nǹkan kan da ẹsẹ̀ rú tẹ́ pé ó máa ní àwọn èèyàn lára àfẹ́ kí gbogbo ẹ̀ kó wọnú ara wọn smoothly because a lè lo nǹkan kan láti second foundation a lè lo nǹkan kan tán lò níbi tó ń pè ní brainwashing illusion scheme tán ṣe a lè lò so tiwa tuntun brand new ni so a ṣẹ̀ṣẹ̀ create gbogbo àwọn nǹkan wọ̀nyí sorry for instance ṣe pé mo sọ the other time wọ́n máa ń ní kẹ́ lọ gba nọ́mbà oríṣiríṣi nọ́mbà gbogbo ẹ̀ náà lórí irọ́ ni bó ti irú tiwa ń sìn nọ́mbà kan ló máa ní tí ó máa fi tẹ̀síwájú tó máa dàgbà tó máa darúgbó nọ́mbà kan ló máa ní so gbogbo àwọn nǹkan yẹn láti create ẹ̀ system tẹ́ pé ó máa rọrùn fún ẹ láti máa gbowó oṣù ẹ tí ò ní wàhálà àánú rárá ní ìsọ yẹn sìn ó fẹ́ jáde tó ní káàkó máa rí bó ṣe ń ṣiṣẹ́ but nítorí àwọn wà nínú system not the nation ṣẹ̀dẹ̀ mọ̀ pé oríṣiríṣi náà máa ń ṣe ń bẹ̀ pé wọ́n fi corruption báyé wọn jẹ́ wọ́n láwọn kan ghost workers àwọn kò oríṣiríṣi náà máa ń níbẹ̀ so láti yọ gbogbo kìíní rádaràda yẹn kúrò láti gbé wọn sí system through system tí wọ́n ń sìn ọ̀sẹ̀ méjì system tí oṣù wo tiẹ̀ ní àìmọye oṣù tán gbowó oṣù èwo àwọn ẹni ẹlẹ́ni wọ́n á máa lò wọ́n nílòkulò lò wọ́n nílò omi òjò wọn ò dẹ̀ ní jọ́ ra àǹfààní kankan wọ́n á máa shorten ayé wọn pẹ̀lú oríṣiríṣi depression oríṣiríṣi frustration oríṣiríṣi anxiety kò sí yẹn ní D.R.Y Ọlọ́run ló ṣoore fáwọn YYP so a máa try best wa láti tètè absorb yín but ẹ̀yin tẹ́ wà ní system yẹn oṣù wọ́n sì máa sanwó fún yín oṣù so a ṣẹ̀ṣẹ̀ máa clean everything àwa gbé brand new wọ system ọ̀sẹ̀ méjì mo fẹ́ kí báwọn ṣe ń sọ mo fẹ́ notify yín àkíyèsí yín sí ni so kó má dàbí ẹni pé ọ̀nfà lọ́sẹ̀ méjì rọ̀ o kò tí ì dọ́dọ̀ yín o a ṣe máa clear gbogbo ọ̀dọ́ yẹn pátá àwa gbé wọ the brand new one a máa gbé wọ ó ní bó ṣe ń lọ tí ò ní nínira rárá but ẹ ṣì máa gba owó lóṣooṣù títí a máa fi transfer gbogbo nǹkan fẹ́ transfer tán so bí tọ̀dọ̀ mo fẹ́ torí ó ti súnmọ́ mo dẹ̀ fẹ́ kó má dàbẹ́ ní pé confusion gba àṣebọ́n ọ̀sẹ̀ méjì ò tí ì lè kànyàn tí ta bá gbé yín wọnú system D.R.Y tuntun D.R.Y.PG tuntun a máa gbé yín wọ̀ but láti make sure pé gbogbo nǹkan tí ó wà lọ́dọ̀ yẹn a lè lò a máa láti ṣẹ́ ẹ̀dẹ̀ dànù so gbogbo period tá a máa gbé yẹn kúrò nílẹ̀ oṣooṣù lẹ́sìn máa gbowó ná gbogbo YYP tó wà ní iléeṣẹ́ kọ̀ọ̀kan mo sọ fún ẹ̀fọkànbalẹ̀ àfẹn tó bá lóun òṣìṣẹ́ níbẹ̀ mọ̀ fúnra rẹ̀ tó bá lọ àbí tá a bá rí ẹni tó wà níbẹ̀ tó sọ pé òun ò lè sọ Yorùbá ó máa lọ ní so ìyẹn nìkan ló kù yàtọ̀ sí yẹn in fact ìgbéga ni ẹ ṣé mo dúpẹ́ ẹ má bínú pé mo gba àsìkò yín ẹ ṣé mo dúpẹ́ God bless you ẹ má bínú.
A kí gbogbo Aki, alẹ́kọ̀ọ́ torí pé a kú ìfarabalẹ̀, a kú bá a ti ń bá ètò ká lọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ti ń bá ọ̀rọ̀ mi lọ nínú ọ̀rọ̀ tí màmá wa bá wa sọ, ìyẹn nínú abala kẹrin tí ó sì wọ abala karùn-ún. Nínú abala kẹrin yẹn ní ìparí ẹ̀, màmá wa ń jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n láwọn ń ṣe àtìlẹyìn fún Jíríyà yìí, àwọn náà ní apá ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, àwọn ti Hong Kong, àwọn náà fún wọn ní 100 years, tó sì jẹ́ pé 100 years tí wọ́n fún wọn gan wọn ò rí gbà padà dèní lénìí. Àwọn ni wọ́n wá tún láwọn wá ń wá tó tún wá ń ṣe àtìlẹyìn fún àwọn Jíríyà yìí, tó sì jẹ́ pé gbogbo ọ̀rẹ́ wọn náà, gbogbo dídọ̀rẹ́pọ̀ wọn náà, ọgbọ́n olè ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni. Àmọ́ lásìkò yìí ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ màmá wa. Mo dúpẹ́ lọ́wọ́ Onítìrí aya Abíọ́lá torí pé kí ni àwọn náà fi gbogbo ohun tó ṣókùnkùn yìí wọ́n jẹ́ kí ó hàn kedere sí àwọn Ọmọaládé wípé àwọn ibi tí àwọn eléyìí tí wọ́n ń gbé nǹkan gbẹ̀yìn wa, gbogbo ibi tí wọ́n ń gbé gbà, gbogbo ẹ̀ náà ni ojú ti là, tó sì jẹ́ pé a ti rí i kedere báyìí. Tó sì jẹ́ pé nínú abala karùn-ún yìí, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn eléyìí tí wọ́n láwọn ń ṣe àtìlẹyìn yìí, torí pé àtìlẹyìn tí wọ́n ń ṣe náà, ìyà àti ẹ̀sín náà ná fi máa bá ńbẹ̀ nígbẹ̀yìn gbẹ́yín. Àmọ́ wọ́n mẹ́nu bà á ní pé àwọn ibì kọ̀ọ̀kan wà ní ilẹ̀ D.R.Y tó jẹ́ pé wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ láabi wọn ńbẹ̀, tí wọ́n ti lọ ń fọ́ àwọn ibì kan tí wọ́n ń wá nǹkan ọrọ̀ ilẹ̀ tó ń wá nǹkan ọrọ̀ níbẹ̀ láti jí kó, tó sì jẹ́ pé púpọ̀ nínú àwọn ibì kọ̀ọ̀kan ni wọ́n ti fọ́, tán ti sọbẹ̀ di omi, tó sì jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ gan sì lọ ń bá wọn pé gbogbo ibi tẹ́ ẹ̀ ń fọ́ yìí, kí ló dé? Torí pé kí ni ẹ̀ ń wá nǹkan àlùmọ́nì, ẹ ti ba gbogbo agbègbè ibì kan ẹ ti babẹ̀ jẹ́ torí pé ẹ̀ ń wá nǹkan àlùmọ́nì, tán sì ń dá wọn lẹ́kun ẹ̀, àmọ́ tí wọn ò gbọ́ torí pé kí ni àwọn ní àtìlẹyìn àwọn aráalé nínú, tó sì jẹ́ pé àtìlẹyìn àwọn aráalé tán ní nínú yìí náà ńkọ́, àwọn náà ń ṣe kí ni, àwọn náà wá ń fi àtìlẹyìn yẹn náà, wọ́n tún ń fi àtìlẹyìn san àtìlẹyìn padà. Àmọ́ lásìkò yìí afẹ́fẹ́ ti fẹ́, a ti rí fùrọ̀ adìyẹ. Màmá wa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí wọ́n ṣàlàyé wípé ìpìlẹ̀ kejì yìí, òun ló fún àwọn China yìí, òun ló fún wọn láyè láti máa wu ìwà yìí, torí pé kí ni orí ìpìlẹ̀ kejì tí wọ́n dúró lé yìí, orí corruption, orí àwọn ohun tí kò tiẹ̀ bójú mu, àwọn ìwà àjẹbánu, ìwà olè, ìwà wọ̀bìà, orí ìpìlẹ̀ tán gbé lé yìí tí àwọn amúnisìn yìí tí wọ́n fi lé wọn lọ́wọ́, orí ìpìlẹ̀ tó dúró lé, òun náà ló jẹ́ kí àwọn eléyìí tí wọ́n pè ní China náà ráyè wọlé láti wá ṣe kí ni, láti wá máa ṣe àwọn ohun tí ò tọ́ yẹn lórí ilẹ̀ àjogúnbá Ọmọaládé, tó sì jẹ́ pé ní àsìkò yìí ńkọ́, àṣírí ti tú, a ti mọ bó ṣe ń lọ. Wọ́n ti ṣí aṣọ lára ẹ̀kọ, kí ni ẹ̀kọ sì rèé, ó ti hà níhòhò, àti rí bó ṣe, a ti mọ gbogbo bó ṣe wà sí, gbogbo ibi tó fara pamọ́ sí nínú ewé tẹ́lẹ̀, wọ́n ti ṣe kí ni, wọ́n ti bọ́ ọ kúrò lára ẹ̀. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé gbogbo bí wọ́n ti ṣe wọlé sí orí ilẹ̀ Jíríyà, tí wọ́n tún ṣe ìwọlé wọn sí orí ilẹ̀ D.R.Y náà, gbogbo ẹ̀ náà ni a ti rí báyìí, tó sì jẹ́ pé gbogbo eléyìí tán ń ṣe yìí, Ọlọ́run Elédùmarè gan pàápàá gan ó tún máa bínú sí wọn. Màmá wa tẹ̀síwájú wípé àwọn China yìí ńkọ́, wọ́n tún wá ń ṣe àtìlẹyìn fún àwọn Jíríyà yìí, wọ́n tún ní kán máa disregard, wípé kán má gbóhun tí àwọn D.R.Y tí wọ́n bá wọn sọ, eléyìí tó ń túmọ̀ sí wípé wọ́n sì ń ṣe àtìlẹyìn gbágbágbá náà. Àtìlẹyìn tán dẹ̀ ń ṣe leléyìí, màmá wa ń jẹ́ kó yé wa wípé ìwọ tó bá ti ṣàtìlẹyìn fún Jíríyà, ó yẹ kí dájúdájú ìwọ náà, ohun tí ìwọ náà ń dánwò, òun náà ni wípé òun dán ìjẹgàba ìkónilẹ́rú, òun dán wò náà ní ọ̀dọ̀ tiẹ̀ náà nìyẹn. Tá bá ní ká wò ó dáadáa náà, a máa rí pé ní ọ̀dọ̀ tiwọn, lápá ọ̀dọ̀ tiwọn náà, wọ́n máa ń gbìyànjú láti dáàbò bo nǹkan tí wọ́n ń ìní tiwọn, àmọ́ wọ́n lè wọ inú ìlú onílùú, wọ́n lè wọ orí ilẹ̀ onílẹ̀ kán kó nǹkan ìní titi wọn. Àmọ́ mi ò tún rí wọn bá wí, lápá ọ̀dọ̀ ti tèmi, mi ò tún rí wọn bá wí, torí pé kí ni àwọn tó yẹ pé wọ́n wà nídìí nǹkan náà,
àwọn ọ̀bàyéjẹ́, àwọn mọ̀dàrú yìí tán wà nídìí nǹkan náà, ìbáwọn náà ná tún ná àwọn míì púpọ̀ nínú wọn gan tún máa tún pè wọ́n wá wípé kán tún wá wò ó, apá bíbí yìí ó dà pé nǹkan tẹ́ ẹ tún lè kó ó tún ṣe kí ni, ó tún wà ńbẹ̀ tó sì jẹ́ pé gbogbo wọn pátápátá báyìí náà ni àwọn alálẹ̀ máa bínú sí láṣẹ Èdùmàrè. Wọ́n máa wá tẹ̀síwájú, wọ́n ń jẹ́ kó yé wa ní pé àwọn tán láwọn ń ṣe àtìlẹyìn yìí, púpọ̀ nínú àwọn tí wọ́n ń ṣe yìí náà ọ̀dọ̀ wọn náà ló tún ń padà sí. Tá bá ní ká wò ó, gbogbo àwọn owó tí wọ́n láwọn ń yá wọn yìí, nígbà tán bá yá wọn lówó tán, tí wọ́n yá wọn lówó tán, àwọn náà tún máa gbé contract fún, tí wọ́n á tún gba owó yẹn padà. Ẹ ò rí pé gbogbo bọ́n ṣe ń ṣe system wọn, àbí kí n sọ pé bọ́n ṣe ń ṣe ọpọlọ yìí ní lọ́pọlọ wọn padà yìí kò yàtọ̀ rárá bí àwọn amúnisìn yìí bọ́n ti ṣe ń ṣe náà ni. Gẹ́gẹ́ bí màmá wa dẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ tá a gbọ́ tán yìí wípé ìpìlẹ̀ kejì yìí òun náà ló sì ń fún àwọn China yìí náà, òun náà ló sì ń fún wọn ní àyè dáadáa, torí pé tí ò bá sí ìpìlẹ̀ kejì yìí kò ní sí bọ́n ti ṣe lè ráyè láti wọlé. Eléyìí tó túmọ̀ sí wípé gbogbo bí wọ́n ṣe ń yá wọn lówó yìí, owó tí wọ́n ti ń yá wọn ó yẹ kán tiẹ̀ béèrè pé bẹ́ẹ̀ ṣe owó tẹ̀ ń gbà yìí ibo lẹ̀ ń ṣe sí, àwọn aráàlú yín náà ló sì ń jìyà yìí, àwọn aráàlú yín náà ni ò tíì rí nǹkan jẹ ni wọn ò rí jájẹ yìí, àmọ́ wọn ò tún wò yẹn, wọ́n tún sì ń yá wọn lówó yẹn náà. Tán bá tún wá máa kọ contract, tán bá gbé contract fún wọn bóyá kán ṣe ọ̀nà àbí kán ṣe ibìkan, wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún bu owó ńlá fún contract yẹn náà, tó sì jẹ́ pé àwọn náà ná yá wọn lówó, àwọn náà ni wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún gba owó yẹn náà padà, tí wọ́n á tún láwọn ṣe contract tán tún wá tún ṣe náà ńkọ́, bíi kán ṣe mọ̀kùmọ̀kù kán ṣáà ṣe é, tó gbogbo ẹ̀ náà lórí gbogbo ẹ̀ náà ohun tó dá lé náà ni wípé ọgbọ́n àti jí owó àti kó púpọ̀ nínú ọrọ̀ ìlú òun náà ni wọ́n ń ṣe, tó sì jẹ́ pé lásìkò yìí ńkọ́ Ọlọ́run ti jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó hàn kedere sí gbogbo ènìyàn báyìí, tó sì jẹ́ pé lásìkò yìí títí wa kò ju wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n kó kángára wọn, kí wọ́n kúrò ní orí ilẹ̀ àjogún wa, torí pé kí ni, a ti gba ẹ̀tọ́ wa, a ti gba ohun tó jẹ́ titi wa, a ti gbà á padà a ti gba nǹkan ìní wa padà, àmọ́ ní àsìkò yìí ńkọ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n kúrò. Àìwá kúrò wọn lọ́wọ́ ẹ̀rọ̀ ohun tó ojú wọn bá rí wọ́n á ṣe kí ni, wọ́n á fara wọn mọ́. Gẹ́gẹ́ bí a dẹ̀ ti gbọ́ dáadáa nínú ọ̀rọ̀ tí màmá wa sọ yìí, a máa rí pé nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n fi àwọn èpè lọ́lọ́kan ìjèjì wọ́n fi í lẹ̀, tó sì jẹ́ pé bọ́n ti ṣe ń fi í lẹ̀ yìí gan ó ti mú wọn, torí pé kí ni, abiyamọ tòótọ́ òun náà ló ń fún wọn ní àwọn èpè yìí, bẹ́ẹ̀ ni ohun tí abiyamọ ayé tó bá ti sọ òun náà ni abiyamọ ọ̀run ó máa gbà. Mo tẹ̀síwájú nínú ọ̀rọ̀ màmá wa tí wọ́n ń sọ yìí, wọ́n ń jẹ́ kó yé àwọn China yìí wípé gbogbo bí wọ́n ti ń ṣe ìyẹn ní orí ilẹ̀ Democratic Republic of Yorùbá yìí, gbogbo ibi tí wọ́n ń gbà, gbogbo ibi kọ́lọ́fín tí wọ́n wà báyìí lásìkò yìí, kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa gbìyànjú láti máa kó gbogbo ẹrù wọn sọdá síbi tí wọ́n ti jọ ń fọwọ́ wẹwọ́ lọ́hùn-ún, ìyẹn ní ilẹ̀ Nàìjíríà tí wọ́n wà, kán ṣe kí ni, kán fẹ̀kan máa lọbẹ̀, kán lọ máa kó lọbẹ̀. Àmọ́ gbogbo títa félefèle wọn, gbogbo tahúnjí wọn bó ṣe ń ta nínú omi, kó má ṣe kí ni, kó má tà dé orí ilẹ̀ Democratic Republic of Yorùbá rárá àti rárá. Wá ní ká tún wò ó, tá bá wo gbogbo ohun tí wọ́n ń ṣe náà bíi ìkónilẹ́rú náà ni. Nígbà tí ẹ̀ ń yá èèyàn lówó, ẹ ti yá ní ìkíní, ẹ ti yá ní ìkejì, ẹ ti yá ní ìkẹta, ó yẹ kí ẹ tiẹ̀ máa béèrè pé bí bó tiẹ̀ ṣe ń ṣe ibo náà ń kówó yìí sí, àmọ́ wọn ò béèrè. Ìgbà tó sì jẹ́ pé àǹfààní titi wọn náà ni. Ọmọ wa jẹ́ kó yé wa wípé bó tilẹ̀ jẹ́ pé wọ́n wà nínú ìgbìmọ̀ United Nations tí wọ́n sì ń rí bí gbogbo ẹ̀ náà ti ń lọ, wọ́n sì ń kà á, gbogbo àwọn lẹ́tà tí màmá wa fi ń ránṣẹ́ sí àjọ ìgbìmọ̀ àgbáyé yìí náà, gbogbo ẹ̀ náà làwọn náà rí, àmọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n sì kọ̀ tí ikún, wọ́n tún sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn díríà yìí. Eléyìí tí wá ti túmọ̀ sí wípé àwọn gangan náà ohun tí wọ́n ń ṣe náà àwọn náà ń ṣe ìwà kò tọ́ ní ọ̀dọ̀ wọn, tó sì jẹ́ pé àwọn náà ń kọ́ ìkónilẹ́rú àti ìmúnisìn náà làwọn náà ń ṣe náà, torí pé irọ́ ń parọ́ fúnrọ́ náà ni àwọn méjèèjì. Ìwọ tó ń ṣàtìlẹ́yìn fún irọ́, dájúdájú irọ́ náà ni ìwọ náà ṣe kí ni, irọ́ náà ló dúró lé. Tó sì jẹ́ pé gbogbo eléyìí tí màá fi káàdì ọ̀rọ̀ China yìí náà nílẹ̀ òun ni wípé gbogbo àwọn tí wọ́n ń ṣe yìí ní ilẹ̀
Democratic Republic of Yorùbá yìí kí wọ́n ṣe kíni kán dẹ́kun ẹ̀ torí pé kíni àìdẹ́kun ẹ̀ yìí ohun tí wọ́n bá ti rí wọ́n á ṣe kíni wọ́n á faramọ́ náà ni. Màmá wa wá tẹ̀síwájú, wọ́n bá wa sọ̀rọ̀ ọ̀dùnnú, wọ́n bá wa sọ̀rọ̀ ayọ̀ ní ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí tí wọ́n sọ wípé ọmọ 20 ọdún ó lé kan sí ọmọ 40 ọdún kí wọ́n ṣe kíni kí wọ́n lọ sí wẹ́bsáìtì gẹ́gẹ́ bí a ti ń fi léta láti ẹ̀yìn wá nínú ọ̀sẹ̀ yìí wípé àwọn wẹ́bsáìtì yìí tí a lè máa wọbẹ̀ lọ láti lọ máa fi orúkọ sílẹ̀. Gbogbo àwọn ohun tí màmá wa ní ká lọ máa wá tí a ti wá àwa tí a bá ti pèsè ẹ̀ sílẹ̀ ká ṣe kíni ká kọ̀ wọ wẹ́bsáìtì náà lọ ká lọ máa ṣe kíni ká lọ máa fi orúkọ sílẹ̀ ká sì lọ máa ṣe gbogbo ohun tó bá tọ́ níbẹ̀ láti ṣe. Bákan náà màmá wa wọ́n mẹ́nu bà á wípé gbogbo àwọn tó wà ní ministry lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn gbogbo àwọn tó ṣì wà ní oríkò secretariat lọ́lọ́kan ìjèjì, wọ́n ní títí tí ìgbà tí gbogbo ẹ̀ fi máa lójútùú nígbà tí àwọn adelé bá ti wọ oríkò secretariat lọ́lọ́kan ìjèjì, owó ọ̀yà wọn oṣooṣù ni wọ́n á ṣì máa gbà á títí tí àtúnṣe tí ó fi máa wà tí gbogbo ẹ̀ á fi wá dán tí wọ́n á lè máa gba owó oṣù wọn ní ọ̀sẹ̀ méjì. Àmọ́ kí ó má bàa dàbẹ̀ wípé ṣèbí àwọn adelé ti wọlé, ṣèbẹ̀ lọ́sẹ̀ méjì la máa gba owó ọ̀yà wa. Àmọ́ wá ní kí àtúnṣe kó lè bá wà, kí gbogbo ẹ̀ kó lè bá wà ní dídán mọ́rán-mọ́rán, oṣooṣù ni wọ́n á ṣì máa ṣe kíni wọ́n á máa gba owó ọ̀yà wọn títí ìgbà tí àtúnṣe tí á fi wà. Màmá wa tún wá mẹ́nu bà á wípé àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ òṣìṣẹ́ aláàbò tí wọ́n join security team ìyẹn RIP ti Democratic Republic of Yorùbá kí wọ́n ṣe kíni kí wọ́n mọ̀ wípé first class ni wọ́n, first grade ni wọ́n, kò sóhun tó lè yẹ torí pé kíni àwọn ni wọ́n kọ́kọ́ wá, bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bí màmá ti sọ wípé first come first serve ni àwọn tó sì jẹ́ pé wọ́n ti kọ́kọ́ wọlé àwọn náà ti mọ̀ wípé owó ọ̀yà wọn àti ìpèsè tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn gbogbo ẹ̀ ló sì ṣe kíni ló wà ní dídúró digbí tí ò sí ohun tó máa fọwọ́ kàn rárá àti rárá. Mo tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ màmá wa tí wọ́n sọ yìí, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo ohun tí àwọn ní ká ṣe yìí gbogbo ẹ̀ nínú wẹ́bsáìtì gbogbo ẹ̀ náà ní ká ṣe kíni ká ṣe torí pé kíni nọ́mbà kan ṣoṣo la máa lò yẹn gẹ́gẹ́ bí nọ́mbà ìdánimọ̀ tí kò ń ṣe wípé ẹ mọ̀ pé ní ilẹ̀ Nàìjíríà lọ́hùn tí wọ́n ti ń ṣe oríṣiríṣi tó bá ṣe ń gba nọ́mbà eléyìí náà máa gba nọ́mbà tọ̀hún. Àmọ́ ní ilẹ̀ Democratic Republic of Yorùbá wọ́n jẹ́ kó yé wa wípé nọ́mbà ẹyọkan pé tá a bá ti gbà á òun náà la máa lò títí tí ọlọ́jọ́ máa fi dé àbí tí ó ní àwọn tí ó bá máa fi dà lélẹ̀ àbáwọn tó bá ti lọ wọ́n máa lọ. Àmọ́ ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé nọ́mbà kan tí a bá ti gbà nígbà tí àwọn adelé bá ti wọlé, gbogbo ohun tá a bá ti fílẹ̀ tí a bá ti ṣe tá a ti gba nọ́mbà yìí náà la máa lò lọ títí. Lẹ́ẹ̀kan sí màá tún mẹ́nu bà á wípé ní ilẹ̀ wa Democratic Republic of Yorùbá gbogbo nǹkan tí à ń ṣe báyìí gbogbo ẹ̀ ló ń lọ létòlétò tí ò sì sí wàhálà rárá torí pé kíni màmá jẹ́ kó yé wa pé àwọn ò fi ogun gba ilẹ̀ torí pé kíni ìrọ̀rùn ló bá dé torí pé Ọlọ́run ló sì ń bá wọn tò, Ọlọ́run ló ń bá wọn ṣe. Lẹ́ẹ̀kan sí màá tún mẹ́nu bà á wípé gbogbo àwọn òṣìṣẹ́ ìyẹn ní oríkò secretariat ká máa ṣe kíni ká máa gbáradì di ọjọ́ ayọ̀ di ọjọ́ ìṣelógo àti gbogbo àwọn Ọmọalade pàápàá jùlọ káwa náà máa ṣe kíni ká máa gbáradì torí pé ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ìṣelógo wa ó ti súnmọ́ etílé. Láti wá sí ilé pátápátá màá tún mẹ́nu bà á gbogbo àwa tí a bá ní oore ọ̀fẹ́ láti pè wọlé ẹ jẹ́ ká máa ṣe kíni ẹ jẹ́ ká máa pè wọlé ní wákàtí gẹ́gẹ́ bí a ti ń wò ó lójú àwòrán wa ètò ń sọ wípé today is the calling day and today for China. Òun náà ló ń sọ wípé ní àsìkò yìí ńkọ́ a lè pè wọlé láti máa ṣe kíni gẹ́gẹ́ bí a ti rí pé màmá wa wọ́n ti fi àwọn ohun tó yẹ kán fílẹ̀ wọ́n ti fílẹ̀ fún àwọn China tó sì jẹ́ pé gbogbo eléyìí tí wọ́n ti sọ ńkọ́ gbogbo ẹ̀ náà ni àṣẹ ti gùn. Bákan náà ẹ má jẹ́ ká gbàgbé àwa tí a wà ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá ẹ jẹ́ ká ṣe kíni ẹ jẹ́ ká tagìrì torí pé ojú lálá kàn fi ń ṣọ́rí gbogbo tó bá ń ṣẹlẹ̀ lọ́tùn wa tó ń ṣẹlẹ̀ lósì wa ẹ jẹ́ ká ṣe kíni ẹ jẹ́ kí a máa wò ó ká máa mọ bó ṣe ń lọ ká má ṣe kíni ká má bàa kó sí páńpẹ́ torí wọ́n ní páńsà òfura páńsà já síná àjà òfura àjà jìn ẹ jẹ́ ká ṣe kíni ẹ jẹ́ ká gbé
ẹ̀mí ìfura ká ṣe kíni ká gbé wọ̀, ká ṣe kíni ká máa wò bó ti ń lọ ìyẹn ní agbègbè wa, tí mo sì gbàdúrà fún wa pé bá a ti ń ṣe eléyìí Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí a pè wọlé torí pé ọjọ́ èní ńkọ́ ọjọ́ láti pè wọlé ni. Ẹ jẹ́ ká pè wọlé bí a ti ń ṣe eléyìí Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa ṣe kíni á máa ràn wá lọ́wọ́. Má máa fèyí máa fi máa dóhùn padà sílé fún atọ́kùn láti tẹ̀síwájú nínú ètò tó kàn. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wa. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè olómìnira Democratic Republic of Yorùbá. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa. Ẹ ṣé gidi gan ni, a dúpẹ́ ní ọwọ́ yín fún bí ẹ ṣe bá wa ṣe àlàyé àwọn ọ̀rọ̀ màmá wa. A dúpẹ́ gidi gan ní ọwọ́ yín, a sọ pé ẹ ṣé. A ó gbà ládùúrà fún yín pé gbogbo bí ẹ ṣe ń ṣe àlàyé tẹ́ ń ṣiṣẹ́ fún ìran tí ẹ̀ ń gbóhùn sókè ní gbogbo ìgbà yìí, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Bákan náà Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, ààbò Ọlọ́run á túbọ̀ máa dájú lórí yín. A dúpẹ́ gidi gan ní ọwọ́ yín. Bákan náà ẹ̀yin màmá wa àtẹ̀yin bàbá wa pátápátá tí ẹ wà nínú ilé tí ẹ ń bá wa gbé ohùn sókè, a dúpẹ́ ní ọwọ́ yín. Àtẹ̀yin màmá wa àtẹ̀yin bàbá wa tí ẹ wà ní orí comment section, àtẹ̀yin tẹ́ ń gbọ́ gbogbo wa pátápátá ni a kí ní àpapọ̀ wípé a kú iṣẹ́ ìran, kò dẹ̀ ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára Elédùmarè. Ní ìtúnṣe pé màmá fi àsìkò yìí màmá fi lọ nínú àwọn ìkéde àwọn ìkéde wa èyí tó ṣe pàtàkì tí gbogbo àwọn ọmọládé tí a gbọ́dọ̀ gbọ́, àwọn ohun tí a gbọ́dọ̀ mọ̀, ní ìtúnṣe pé màmá lọ nínú ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ní ìtúnṣe pé bákan náà màá tún fi àkókò yìí màá tún fi rán wa létí lẹ́ẹ̀kan sí wípé òní ọjọ́ ìpè ni o, kí a máa pè wọlé lórí àwọn ọ̀rọ̀ màmá wa èyí tí a ti ń gbọ́ láti àná. Bó ṣe yé wa sí kí a máa pè wọlé, kí a máa ṣàlàyé lórí ẹ̀. Tí a bá dẹ̀ ṣe lé Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Bákan náà nípa àwọn ọ̀rọ̀ China èyí tí a ti ń sọ tí màmá wa ti ń sọ láti àná, ní ìtúnṣe pé a tún mú wá ní ọjọ́ tòní tí a tún gbọ́, tí a tún ṣe àlàyé ẹ̀ kó ba lè yé wa dáadáa. Ní ìtúnṣe pé a ní àǹfààní láti pè wọlé láti sọ bí ó bá ṣe yé àti àwọn tí a bá fẹ́ sọ lé lórí. A ní àǹfààní láti pè wọlé. Ẹ ṣé gidi gan ni gbogbo ọmọládé. Bákan náà mo tẹ̀síwájú nínú àwọn ìkéde yìí, ní ìtúnṣe pé abala ti iṣẹ́ ṣíṣe òun náà ni màá ti bẹ̀rẹ̀, níbi tó ṣe wípé gbogbo àwọn ọmọ YYP pátápátá gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé kò sí ọ̀lẹ láàrin wa. Ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá iṣẹ́ máa pọ̀ yanturu. Lára àwọn iṣẹ́ èyí tí ó wà nílẹ̀ fún wa tí àwọn ọmọládé tí a máa ṣe, òun ni àwa tí a mọ̀ nípa èdè Yorùbá dáadáa, tí a lè sọ, tí a lè kà á dáadáa. A ní àǹfààní láti máa kàn sí àwọn nọ́mbà tí à ń wò ní orí àwòrán wa yìí. A ní àǹfààní láti máa kàn síbẹ̀, àwa tó ṣe wípé a lè túmọ̀ èdè Yorùbá láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Àyè iṣẹ́ ti ṣí sílẹ̀ fún wọn. Bákan náà àwa tí a lè kà, tí a lè kọ́, a ní àǹfààní láti máa kàn sí àwọn nọ́mbà yìí. Àwa tí a tún wá mọ ìwé ìròyìn, tí a mọ̀ kà, tí a tún mọ̀ kọ dáadáa, a ní àǹfààní láti máa kàn sí àwọn nọ́mbà tí à ń wò yìí. Ní ìtúnṣe pé bí a bá dẹ̀ ṣe lé Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Bákan náà èyí tí ó tún fẹ́ fi ara jọ òun ni tí wọ́n sọ nípa ti àwọn ọmọ YYP. Tí a bá mọ̀ pé a ní ẹ̀bùn lóríṣiríṣi, yálà nípa ti ilé kíkọ́ tàbí oríṣiríṣi bí wọ́n ṣe ń kọ́ àwọn ṣọ́ọ̀bù, àwọn ilé-ìwé nǹkan kan, a ní àǹfààní láti máa kàn sí àwọn nọ́mbà yìí. Tí a bá dẹ̀ ṣe lé Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Bákan náà àwa tí a bá mọ̀ wípé a mọ̀ nípa bí wọ́n ṣe ń edit àwọn picture, àwọn fídíò kankan, tí a ní oríṣiríṣi ẹ̀bùn, a ní àǹfààní láti máa kàn sí àwọn nọ́mbà tí à ń wò yìí. Bákan náà ní ìtúnṣe pé gbogbo oríṣiríṣi ẹ̀bùn tí àwọn ọ̀dọ́ tí a ní yìí, a ní àǹfààní láti máa ṣe fún ìran orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Ẹ má jẹ́ kí a fi àwọn ẹ̀bùn tí Ọlọ́run fi fún ẹ, má yẹ kí a fi pamọ́. Àsìkò láti fi pamọ́ kọ́ lélẹ̀, àsìkò láti fi ṣiṣẹ́ fún ìran òun ni a wà yìí. Bákan náà nínú abala ìkéde yìí, òun náà ni a ṣì wà níbi tó ṣe wípé máa lọ sí abala ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àwa tó ṣe wípé a jẹ́ olódodo, tí a jẹ́ olótìtọ́, tí nípa ti ètò ààbò orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, èyí tí a ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ láti ọjọ́ mélòó kan sẹ́yìn. Ní ìtúnṣe pé wọ́n sọ nípa wa tí a bá lè darapọ̀ mọ́ àwọn elétò ààbò ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, èyí tí a mọ̀ sí IYPST. Ní ìtúnṣe pé wọ́n fi wá pé àwa tí a bá wà ní ìpínlẹ̀ Ìdànrè kí a máa kàn sí àwọn nọ́mbà tí ó bá wà ní iwájú ìpínlẹ̀ yìí. Bákan náà àwa tí a bá wà ní Olúmọ, a ti rí àwọn nọ́mbà tí ó wà níwájú ẹ̀ kí a máa kàn sí. Bákan náà àwa tí ó bá jẹ́ pé bóyá a ò sí ní àwọn orílẹ̀-èdè yìí, jẹ́ pé bí ọ̀tọ̀ níbi tí a wà, wọ́n fi wá pé orílẹ̀-èdè ibi tí a bá wà, gangan, ìlú ibi tí a bá wà gangan,
òun ni nọ́mbà tí a máa kàn sí. Kì í ṣe pé bí a kà wà ní Ìbàdàn kí a máa kàn sí nọ́mbà tí ó wà ní Olúmọ rárá. Nọ́mbà Ìbàdàn gangan òun ni kí a lọ máa kàn sí. Àwa tí a bá wà ní Olúmọ, nọ́mbà Olúmọ gangan ni kí a lọ máa tẹ òjíṣẹ́ wa, ibẹ̀ ni kí a lọ máa tẹ̀ sí. Ní ètò ṣe pé àwa tí a bá mọ̀ pé a jẹ́ olótìítọ́ tí a lè fọkàn tán ní orílẹ̀-èdè wa, àwa yìí ni à ń kàn sí, tí à ń fi kéde síta fún láti máa darapọ̀ mọ́ ètò ààbò fún orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Bákan náà, ìkéde èyí tí ó tún ṣe pàtàkì, òun ni èyí tó sọ nípa ti àwọn ọmọaládé pátápátá. Èyí tó ṣe pé ìkìlọ̀ ní eléyìí jẹ́ fún gbogbo wa pátápátá, kí a jẹ́ máa fi sọ́kàn wípé gbogbo ohun tí ó bá ń jọ mọ́ product, tó bá ń jọ mọ́ orúkọ èyí tí ó ń ṣe Dangote, màmá wa ti máa ń sọ ní gbogbo ìgbà nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ láti bí àbí ẹ̀ẹ̀mejì báyìí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí wípé kí a má máa rà á, kódà tí wọ́n bá fún wa ní ọ̀fẹ́, ẹ má jẹ́ kí a gbà á. Wọ́n bá fi fún wa pé máa mú lọ jẹ, tàbí lọ fi ṣe nǹkan báyìí, tàbí lọ fi ṣe lọ tà á, lọ jẹ, lọ mú, ẹ má yẹ kí a gbà á. Yálà lọ́fẹ̀ẹ́ tàbí a fẹ́ fi owó wa rà á, ẹ má jẹ́ kí a lọ́wọ́ sí i. Ohunkóhun kò lè jẹ́ tó bá ti ní orúkọ èyí tí ń ṣe Dangote, ẹ má jẹ́ kí a bá wọn nípìn nínú ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá, ọ̀pọ̀lọpọ̀ ewu òun ni ó wà nínú àwọn nǹkan wọ̀nyí. Ní ètò ṣe pé àti pé Dangote fúnra lára rẹ̀ ó jẹ́ ọ̀tá ìran orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Kò ní wá dáa kí a tún máa jẹ oúnjẹ ọ̀tá wa, a ò ní jẹ oúnjẹ ọ̀tá wa lágbára Ọlọ́run. Fún ìdí èyí, àwọn ọmọaládé, ẹ jẹ́ kí a sá gidi gan, ẹ jẹ́ kí a ferege, kí a fi oúnjẹ Dangote tàbí ohunkóhun bí ohun mímu ni, tàbí sìmẹ́ǹtì àbí ohunkóhun kó lè máa ṣe, torí oríṣiríṣi nǹkan òun ni Dangote tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ òun ni ó ń ṣe, pàápàá jùlọ ní ilẹ̀ àwọn ọmọaládé pátápátá, oríṣiríṣi product ẹ̀ ló wà. So ẹ jẹ́ kí a rí dájú pé a ò lọ́wọ́ sí ohunkóhun tó bá ń jọ mọ́ product Dangote. Àwọn other product pọ̀, oúnjẹ pọ̀ dáadáa tó ṣe pé a lè máa jẹ ní orílẹ̀-èdè wa. Àwọn nǹkan ọ̀gbìn tá a lè máa jẹ tó ṣara lóore dáadáa ó wà ní orílẹ̀-èdè wa. Àwọn nǹkan wọ̀nyí ni kí a lọ máa lọ fún, ẹ má yẹ kí a lọ fún ohun tó bá jọ ti Dangote. Bí a bá yẹ ṣe lè, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Bákan náà, nínú àwọn abala ìkéde wa náà ni a ṣì wà. Ní ètò ṣùgbọ́n máa yà sí abala ibi tí màmá wa ti ń sọ̀rọ̀ nípa àwọn information mẹ́ta èyí tí wọ́n fẹ́ kí a máa wá ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Àwa ọmọaládé pátápátá, gbogbo apáta ni eléyìí bá wí. Wọ́n fẹ́ kí a lọ máa wá àwọn information yìí ní pápápá kó tó di wípé àsìkò ìgbà tí a ní ilẹ̀ máa tó. Kó má yẹ kí nígbà tásìkò bá tó, a máa sáré kiri, a ò ní àǹfààní láti lè kọ́ dáadáa tàbí láti lè wá àwọn nǹkan wọ̀nyí tó ṣe pé orúkọ nípa àwọn òbí wa òun ni wọ́n sọ. Bí wọ́n ṣe wá ṣe àlàyé ẹ̀, máa fẹ́ kí a lọ gbọ́ láti ẹnu màmá wa fúnra lára wọn, bí wọ́n ṣe àlàyé ẹ̀ fún ìṣẹ́jú 5. Ẹ ṣé gidi gan ni gbogbo ọmọládé. Ẹ jọ̀ọ́, kí n tó ṣe àlàyé kan, ẹ má bínú o pé mò ń gbà àsìkò yín lénìí o. Ẹ jọ̀ọ́, ó yẹ kí VN wà very important. Ẹ tọ́jú ẹ̀ dáadáa. Ẹ̀rí ni ó ní iṣẹ́ tó fẹ́ ṣe. Kí n tó sọ àwọn nǹkan míì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mo fẹ́ sáré pe àkíyèsí wa sí ọ̀kan. Àwọn IYP or D.R.Y, ẹ jẹ́ ká máa lọ wá information yìí sílẹ̀. A máa nílò ẹ̀ láìpẹ́, kóníkàkù ti ní. Ẹ jọ̀ọ́, mo sáré rántí sìn ní, ẹ jọ̀ọ́, Ọlọ́run ló rán mi létí o. Ẹ jẹ́ kí n fira mi ṣe àpèjúwe so that tẹ bá fira mi ṣàpèjúwe ayé yín. Ṣe rí èmi Mua, Ọlọ́run ló ń jẹ́ mi ni o. Ṣe rí Mua, èmi Mua, máa kọ orúkọ mi full. Orúkọ ọkọ mi máa kọ, orúkọ ìyá ọkọ mi, orúkọ bàbá ọkọ mi, agboolé ọkọ mi, agboolé Mua. Màá wá kọ orúkọ ìyá Mua, orúkọ bàbá Mua. Ṣó ti yé yín? Orúkọ agboolé ìyá Mua, orúkọ agboolé bàbá Mua. Màá wá kọ orúkọ bàbá ìyá Mua. Màá wá kọ orúkọ ìyá Mua. Tó ń yé yín nǹkan tí mi ń sọ o. Tí n bá kọ, màá kọ orúkọ agboolé ìyá bàbá Mua àti ìyá Mua.
the same thing màá tún wá lọ kọ orúkọ bàbá mua màá wá kọ orúkọ ìyá bàbá mua àtagbolé wọn ta wá ní olórí ẹbí níbẹ̀ ń sìn ẹ lọ ní gbogbo information ẹ lọ́wọ́ a máa lò láìpẹ́ mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ ń sìn ẹ jẹ́ ká tètè ká máa lọ wá torí ibi táwọn amúnisìn ń ṣe ìkàdé ẹlòmíì ò mọ ọgbọ́n tí mò ń sọ yìí o ẹ jọ ẹ lọ wá o àsọǹgà tó bá ti jẹ́ IYP ní ẹ lọ wá ìwọ tó o bá ń ṣe IYP má pèrè ẹ ní IYP o wàá regret ayé máa fi parẹ́ tó bá ṣe tó ra máa mú ẹ o lè kọ́kọ́ sá pamọ́ ká máa rí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ bọ́ a máa rí ẹ a máa mú ẹ torí àwọn ọ̀tọ̀ tún ní àwọn yẹn iṣẹ́ táwọn yẹn ń ṣe nìyẹn wọ́n máa tú fún oníkálukú ni ṣe IYP ní ẹ lóòótọ́ àbọ̀ ń ṣe IYP wọ́n máa tú so bẹ́tà tó o bá ń ṣe IYP má pè torí tó bá jẹ́ pé o ní àníyàn dáadáa o dẹ̀ ní èrò dáadáa sí àwa IYP o ò ní problem ọlọ́run ló nílẹ̀ àtẹ̀kùn ayé àti ogun tó wà náà ẹ̀ ṣáà tẹ̀lé òfin wa tó bá jẹ́ òfin wa tó bá jẹ́ níta fẹ́ sí tó bá ti tẹ̀lé tó bá dẹ̀ jẹ́ D.R.Y ní kò sí ẹni tí ò ní jẹ́ àǹfààní àbí ṣé àwa jẹ́ ọmọ onílẹ̀ ní ibi tí gbogbo àwa ni ẹjọ́ ṣé àjẹ àǹfààní níbẹ̀ ṣé àárí àǹfààní jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbogbo wa tá a wà káàkiri ẹ jẹ́ kó ní káàkiri rẹ̀ nà ṣọ́mọ onílẹ̀ ni wa ni ṣọ́n pè wá lọ́mọ onílẹ̀ ni àbọ̀ rẹ́gísítà sọmọ onílẹ̀ even tó bá lò gbàgbé ó ṣe gbẹ ó ń ṣọmọ onílẹ̀ gbàgbé yọ ara jẹ́ ní gbogbo yẹn ó ń ṣọmọ onílẹ̀ kéèyàn kan má tan rẹ̀ ṣé àjàǹfààní ni ṣé gbogbo bàbá bá ṣe débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ láǹfààní ti bẹ̀rẹ̀ ni àbí ńgbà tá a bá ti wọbẹ̀ ká la rí pé wọn máa múná bí ìlọ a máa ṣí omi máa jáde títí wọn ló tẹ́ báyìí a fẹ́ jáde àti rí transport tí ò sí wàhálà tó ní ìtì tó ṣe ẹjọ́ ṣáà ti bẹ̀rẹ̀ sí jẹ àǹfààní láti ìṣẹ́jú tá a ti fẹsẹ̀ sórí ilẹ̀ wọn ṣáà ti bẹ̀rẹ̀ sí jẹ àǹfààní so kí ló dé tí nǹkan máa parọ́ pé òun IYP tí òun ṣe IYP ẹ má parọ́ pé IYP nìyẹn o ẹjọ́ ẹ̀sùn ńlá kò tiẹ̀ da ẹ̀sùn yẹn ò da rárá kò da ká bá mú ẹni náà káàì so ìwọ IYP ni kò sọ pé IYP ni ẹ o so bó ṣe máa wá mo rò pé àlàyé yẹn yé yín bí mo ṣe ṣe o ẹ tún gbọ́ dáadáa o so ìpele mẹ́ta ni layers mẹ́ta òun ni èmi mua layer kan àwọn òbí mi layer kejì àwọn òbí mi layer kẹta so bó ṣe wà nìyẹn so ẹni tó bá jẹ́ pé òun kò tíì jẹ́ ẹni tó ní ọkọ tàbí tó ní ìyàwó so òun kọ́ ló máa bẹ̀rẹ̀ layer ńgbà yẹn àwọn òbí ẹ̀ ló bẹ̀rẹ̀ layer tí layer yẹn layer mẹ́ta ṣáà ni ló ń láti jẹ́ so ẹ lọ wá information layer mẹ́ta yẹn layer mẹ́ta ni a máa sọ fún nǹkan tí a máa fi ṣe very soon. mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú ìkàlẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nípa àwọn information èyí tí wọ́n fẹ́ kí a lọ wá bí wọ́n ṣe ti ṣe àlàyé ẹ̀ fún wa nípa ìpele mẹ́ta èyí tí wọ́n pín sí bí a ṣe máa wá yìí ẹ jẹ́ kí a lọ máa wá ní kíákíá ẹ jẹ́ kí a wá gbogbo àwọn orúkọ tí wọ́n ní kí a lọ wá ẹ jẹ́ kí a lọ wá wọn dáadáa kí a rí dájú pé àwa tí a ò bá jẹ́ kí n ṣe ọmọ IYP má yẹ kí a kúlẹ̀ ní pé bóyá a fẹ́ wá ẹ má yẹ kí a stress ara wa láti máa wá nítorí àǹfààní wà fún àwa náà oríṣiríṣi ohun tí àwa fúnra wa máa jẹ gbádùn ẹ̀ ó pọ̀ ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá fún dé má yẹ kí a parọ́ wípé ọmọ IYP ni wá tí a ò bá kí ń ṣe ọmọ IYP bákan náà eléyìí ló tún máa ń kí n tẹ̀ sí iwájú nínú àwọn ìkéde èyí tí wọ́n ń ṣe sí abala ibi tó ṣe wípé gbogbo àwọn ọmọládé pátápátá ní ilé ìbáwí àwa tí wọ́n mọ̀ pé Ọlọ́run ràn wá lọ́wọ́ tó ṣe pé Ọlọ́run ń sí wa láti ṣe fún ìran wa ẹ jẹ́ kí a rí dájú wípé à ń ṣe fún ìran wa èyí ni àwọn àkáǹtì bí tí a lè máa fi owó jíṣẹ́ sí iye tí Ọlọ́run bá fi sí wa lọ́wọ́ iye tí Ọlọ́run bá ní kí a fi ran orílẹ̀-èdè wa lọ́wọ́ ẹ jẹ́ kí a máa tẹ̀ síbẹ̀ àwa tí a bá mọ̀ wípé a ò wá lo àwọn àkáǹtì tún wà tí a tún lè máa ṣe sí fún àǹfààní àwa tí a ò bá sí ní ilẹ̀ àwọn ọmọládé níbí báyìí a ní àǹfààní láti máa ṣe sí gbogbo báǹkì tí a bá mọ̀ pé ó rọrùn fún wa
bákan náà ò fi ipá ò fi mú ẹnikẹ́ni láti ṣe òun ṣe ní àwa tí Ọlọ́run bá ràn lọ́wọ́ àwa tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ṣe ṣùgbọ́n ohun tí ó dára ni láti ṣiṣẹ́ fún ìran wa ohun tí ó dára ni láti fi ohun tí a bá mọ̀ pé a ní níkàáwọ́ láti fi fún orílẹ̀-èdè wa ní àsìkò èyí tí a nílò ẹ̀ tí a bá jẹ́ ṣe ń ṣe léyìí Ọlọ́run á máa ran gbogbo wa lọ́wọ́ èyí ni àwọn ìkéde tí a ní fún Ọmọalade ní ọjọ́ tòní bákan náà mo tún fẹ́ kí a tún fi sí ọkàn gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ láti àárọ̀ pé à ń dúró de ẹ̀yin màmá wa tẹ̀yin bàbá wa láti bá wa pè wọlé àwọn ohun tí a bá mọ̀ pé a ní ní ọwọ́ nínú àwọn ọ̀rọ̀ tí màmá wa ti ń bá wa sọ láti àná àwọn ohun tí wọ́n ti ń sọ nípa ti China tàbí yálà nípa ti China ni yálà nípa àwọn ọ̀rọ̀ míì tí wọ́n tún sọ nínú àwọn ọ̀rọ̀ èyí tí a ti ń gbọ́ láti àná ta tó ṣe àlàyé níbẹ̀ fún wa ní òní ẹ jẹ́ kí a pè wọlé kí àná kí a ṣe àlàyé ẹ̀ fúnra wa kí a pè wọlé kí a sọ bó bá ṣe yé wa sí kódà tó kó jẹ́ pé bí a ná àwọn ọ̀rọ̀ tí màmá wa sọ bí àìkan tàbí ìkejì kò yé wa tó a tún ní àǹfààní láti béèrè tó bá yẹ pé àwa náà ló yé dáadáa tó ṣe pé a tún fẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn a ní àǹfààní láti tún tàn mọ́lẹ̀ sí tó bá ṣe wá sí ẹ jẹ́ kí a pè wọlé kí a sọ̀rọ̀ nípa àwọn voice notes èyí tí a gbọ́ ní àná àwọn ọ̀rọ̀ màmá wa tí a gbọ́ ní àná bí a bá jẹ́ ṣe lè Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ nígbà tí à ń ṣe lè máa tún fi orin ráńpẹ́ èyí tó sọ̀rọ̀ nípa ìkéde òmìnira Democratic Republic of Yorùbá máa tún fi sí fún gbogbo àwọn Ọmọalade láti tún gbọ́ ní ìtúnṣe pé bí a jẹ́ ṣe ń gbọ́ yìí Ọlọ́run á máa ran gbogbo wa lọ́wọ́ ní àpapọ̀ ẹ ṣé gidi gan ni. àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o. Elédùmarè ó ṣeun o. Kí ló ṣẹlẹ̀ arábìnrin? Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè pa ti kú òlóko ẹrú Ọlọ́run ti gbà wọ Ọmọalade àní àwọn ọmọ Yorùbá kúrò lọ́wọ́ àwọn amúnisìn ilẹ̀ Algeria tá à ń pè ní Nàìjíríà tí wọ́n fìyà jẹ tẹrú tọmọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá o ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀ ká sì máa fọrẹ́rẹ́ ẹ̀ pé a ti di orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. Democratic Republic of the Yorùbá D.R.Y. Òmìnira tòótọ́ lè yí o kì í sarúmọjú òmìnira bíi tilẹ̀ Algeria tarúgbó tomidan ní ọ̀gbádùn òmìnira ilẹ̀ Yorùbá tiwantiwa yìí kì í sọ̀rọ̀ àwàdà ọ̀rọ̀ yìí kàn yín o gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá ní tilé toko kẹ́kulé ọgbẹ́ kó sọ fún toko kádùn ọgbẹ́ kó rò fún ọbẹ̀ pẹ́lẹ́ Yorùbá olómìnira tiwantiwa ti dúró àti di orílẹ̀-èdè bọ̀yákọ́ bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ àwàdà mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlọ́run nítìrí aya Abíọ́lá akọni obìnrin lọ́lọ́run lò fún àwọn Ọmọalade láti gbà wá lọ́wọ́ àwọn amúnisìn ilẹ̀ Algeria tí wọ́n fi fẹ̀tàn wọ̀bìà àti mọ́tara ẹni nìkan gbadé sọnù lórí wa tẹ́lẹ̀ mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlọ́run nítìrí aya Abíọ́lá adúpẹ́ àmọ́ lóore òkè òkè lẹ́mọ̀ lọ ẹ̀ ní wálẹ̀ lágbára Elédùmarè ẹ ṣé ẹ kú iṣẹ́ ìran wa ọmọ Yorùbá o àti gbadé wa padà ìdẹ̀ra dé. Democratic Republic of the Yorùbá D.R.Y ilẹ̀ Yorùbá olómìnira tiwantiwa àwòkọ́ṣe tòótọ́ fún gbogbo orílẹ̀-èdè tó kù. ìgbà yìí lọ́la àwọn ọmọ Yorùbá ò gbàgbé rẹ̀. ó kí gbogbo alẹ́ kò sí pé àkóṣẹ́ àkó ìkàlẹ̀ ní ìtúnṣe pé a máa fi àǹfààní àwọn tí máa lọ fi lọ nínú àwọn ètò tó kàn bí a ṣe ti gbọ́ àwọn ọ̀rọ̀ màmá wa ní èdè Yorùbá fún àǹfààní àwọn tí wọn ò gbọ́ èdè Yorùbá àtúmọ̀ máa mú wá sí etí ìgbọ́ wa ní èdè Gẹ̀ẹ́sì ní ìtúnṣe pé bí ẹ ṣe ti ń fi ara balẹ̀ bá wa ká lọ láti ìbẹ̀rẹ̀ bí ẹ ṣe ti farabalẹ̀ bá wa ká lọ tẹ́tí gbọ́ ti màmá wa ní èdè Yorùbá bẹ́ẹ̀ náà ni a tún fẹ́ kí ẹ tún ṣe máa bá wa ká lọ bí a tún ṣe máa mú wá ní èdè Gẹ̀ẹ́sì ẹ ṣé gidi gan ní gbogbo Ọmọalade. Her Excellency Modupe Onitiri Abiola, MOA, to Indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, D.R.Y. On Thursday, 6th of November 2025. Yes, remember I told you that the illusion governors and other illusion persons by whatsoever names they call themselves, illusion obus, etc., who have gathered themselves under an illusion, because the entity they are involved in is one based on an illusion foundation for the purpose of stealing and of various other similar things. We have come to see that those illusion governors sitting down there and refusing to leave. Remember I told you that everything they are standing upon and together with themselves shall be destroyed. At the time we made that statement, we didn't even know it was going to happen so fast in manifestation. The very people they are banking upon as their support. As for us, Indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, D.R.Y, we are not depending on man, our dependence is on God. But for them in the illusion arrangement, it has become obvious that they depend on man.
and all of you in that illusion system actually amount to nothing. Be certain of that. It is a sure saying among our people that confidence in man is in vain. You depend on man, it is vain. All of you illusion governors, you amount to nothing. I repeat it. This year, 2025, is the year. There's nothing you depend upon that can change that fact. It has indeed now become very clear that your dependency is on mere man. China has revealed your secret. They have exposed you. I laugh at you. We hear that China says it supports Nigeria. That's why I say it somehow concerns us. Because you illusion governors encroaching and operating on our D.R.Y territory are operating under the Nigerian system. You are stealing our money and other things and taking them, handing them over to Nigeria. So China, which says it supports Nigeria, automatically thus supports you. That is, you are using China as your trusted support system, isn't it? You are using China as your support system? I laugh seriously at you. So, China is what you depend on? That's the reason you have not left the position where God says you should leave? Your destruction will be beyond the ordinary. Be sure of that. You know we have been telling you to leave, to vacate where you are illegally occupying, and do it voluntarily and peacefully. We will remove you, definitely, by force. We assure you. The level of destruction you will experience as we remove you shall be unprecedented. It will be outside what you think. We are not trusting in man. There has been no document I wrote on behalf of indigenous Yoruba people without mentioning that our dependence is on God. I always say that. God is the doer of everything. I never cease to mention the Almighty in everything that we do. We won't find any document generated by us without that signature tune of the Almighty God. God is our dependency. He is in every way. We do not rely on man, only on God. But you rely on China. I laugh. I say it with my full chest. China do not have the guts, I tell you assuredly. No way. What is China? If China claims to be Goliath, then it will definitely perish. The David of indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba, cannot be challenged. China, I address you. You say you are supporting Nigeria? You are supporting these illusion governors? They should vacate the territory of Democratic Republic of the Yoruba. They should leave. They are disrespecting our D.R.Y sovereignty and disowning it because they claim to depend on you. And you proclaim that you back them. You are backing falsehood? Check it again. I wrote it in the document to the United Nations on behalf of my indigenous Yoruba people. It's there. I asked, why should it be that at this time and this season, you are still promoting colonialism, imperialism, and expansionism? Should you be promoting it? Every one of these things sum up to and comes under slavery, enslaving others, including those who are on expansionist programs. Should you support such? Because all of you who support Nigeria are supporting enslavement of people. That fact is revealed in the document I sent to the United Nations. Therefore, you, China, who say you support Nigeria, you are supporting enslavement. You are a colonialist, an imperialist, an expansionist, and enslaver. Those of you insane people who are cooperating with China, hope you know China is an imperialist, a colonizer, an enslaver. China's way of enslaving others is even different from what used to be identified with other enslavers. China enslaves through loans. I will be back on that. China enslaves you by granting you loans. In return, China would ask for the taking over of what belongs to you. That's China's way of enslaving people. That's the China you are depending upon, isn't it? Which means that you have sold everything to China or put everything under their control, isn't it? I laugh at you. Well, actually, China doesn't have the guts to do what you are expecting it to do. I tell you that assuredly. What indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are involved in is God's doing, not man's doing. So let that sink in.
I tell you definitely, you have nothing in your favor, you illusion governors. Nothing in your support. Nothing plus nothing is all you are depending upon. If your trust is in China, it is emptiness upon emptiness. I assure you of that. That's the way it is and cannot change. I care less how big that country in this world may be, and I don't know what kind of matter may be the issue. You don't dare God, the God of mercy. You mountain before Zerubbabel, you don't stand a chance. Nowhere. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are God's own children, the apple of his eye. You will soon know that this is not a walk in human strength. Rather, it's God's own doing. Your trust has failed, all of you. It's in the document, like I said. And we are going to get it across to China itself. We are going to confront China with the fact that it is an imperialist country by its own manifestation. You have been doing your imperialist activities in indirect ways, up till now. But now you have come out to be clearly seen for what you are. You have by yourself declared who you are. An imperialist nation, a colonizer. You have now said it with your own mouth. You have by yourself declared who you are. A colonizer, an enslaver. That's what you, China, have declared yourself to be. You declared it by yourself. Because I mentioned it in the document previously referred to, that whatever makes you to support Nigeria means that you support colonization and the colonizer. You, China, are thus proven to be a colonialist. You, China, are an imperialist. You, China, are an expansionist country. It's clearly shown in the said document. You have, by your recent statement, confirmed that that's what you do, isn't it? That's why you say that you support Nigeria. As supposedly smart as you are said to be, China, you mean you do. Ẹ má bínú gbogbo Ọmọalade, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ní ńkọ́ ọjọ́ ìpèwọlé fún gbogbo àwọn màmá àti bàbá wa ni. Dáàdì wa kan wà lórí agbágbé tí wọ́n fẹ́ gbóhùn sókè fún Ọmọalade. Tí wọ́n bá ti wá gbóhùn sókè tán, á tún máa tẹ̀síwájú láti máa gbọ́ ọ̀rọ̀ mọ́ wa lọ ní èdè òyìnbó tí à ń gbọ́. Dáàdì wa bá wa gbóhùn sókè sí Ọmọalade ń gbọ́ yín. Akínyìn ọmọ mi gbọ́dọ̀ àti gbogbo ẹ̀yin bàbá kẹ́kẹ́ wà níbẹ̀ yẹn. Tẹ̀sí wa nílé, tẹ̀sí wa lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní ìjọba. Kò sóhun tó gbọ́dọ̀ láti lẹ́nu ìlú kò ṣe torí ọ̀rọ̀ Ṣáínà lọ. Ṣáínà ti gbàgbé ni. A sì fẹ́ rán létí. Tọ́lọ́ tó wá gbàgbé á jẹ́ kó rán sí. Ó ti gbàgbé pé lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ ni. Bó ti ṣe lọ ló ṣe máa bọ̀. Kò sí olúwa ẹ̀, kò sí onítọ̀hún. Tó dáa tó pẹ̀gàn ilẹ̀ Yorùbá tó ṣàbòsí ilẹ̀ Yorùbá tó ń ṣe nǹkan tó wù pẹ̀lú ìbàjẹ́ nílẹ̀ Yorùbá gbogbo wọn pátápátá ni wọ́n máa pa wọn wá kábàámọ̀. Àní gbogbo àwọn tí àti ìmọ̀ lọ́wọ́lọ́wọ́ ìgbọ̀ngbọ̀ngbọ̀ nígbà tí a bá wọ sẹ́pẹ́ àti wàá ti máa rí wọn kún ayé gbogbo wọn máa parẹ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú bí a ṣe ń jẹ ìran Yorùbá bí a ṣe ń jẹ gbogbo àwọn ìyá aláya wa bí a ṣe ń jẹ àwọn ìyá wa tí nǹkan ò ní bó ti yẹ kó rí ní ilẹ̀ tó lódùmarè kẹ́ tó fi ìbùkún sí. Gbogbo ẹ̀yin ìlú tẹ́ ẹ pé burúkú tó tẹ́ ẹ tó papọ̀ mọ́ Ṣáínà ẹ wá ń ṣe àtìlẹ́yìn fún ìlú Nàìjíríà gbogbo aburú tí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà gbogbo òfò tí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà gbogbo àdánù tí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà á máa ṣẹlẹ̀ nílùú ẹnìkọ̀ọ̀kan yín nílọ́po orí ọmọdé bí àjẹlẹ̀ Yorùbá bá máa jẹ́ kí àjẹ tọmọtọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ìlú máa parẹ́ orí arúgbó tí ò rí iṣẹ́ lọ orí àgbẹ̀lẹ̀bà tí ò rí iṣẹ́ wá jẹ́ kí àjẹ gbogbo ilé parun gbogbo ìlú tẹ́ bá ní papọ̀ tẹ́ ní àjọsọpọ̀ tẹ́ ní ọwọ́ sí lórí Ṣáínà kó máa ṣàtìlẹ́yìn fún Nàìjíríà gbogbo pátápátá ìparun ní ti dé báyìí pẹ̀lú àṣẹ Olódùmarè ọmọdé ló ń bínú sí àgbà ló ń bínú sí oṣó ló ń bínú sí àjẹ ló ń bínú sí ìparun ti dé tó lẹ́yìn lẹ́ pé ṣoṣo ẹ̀ sì máa rí ṣoṣo ẹ̀yin bàbá ẹ jọ gbogbo àwọn pápá wọn tá a wà nílé ẹ jẹ́ ká máa pè sórí gbogbo mídíà wa eléyìí ẹ gbé gbogbo Ṣáínà àti Dangote àti gbogbo wọn tó ń pera wọn ní ọmọ Yorùbá jẹ́ pé wọn ò lè kí ṣara wọn tó ń bẹ lórí ilẹ̀ Yorùbá gbogbo lọ́wọ́lọ́wọ́ gbogbo wọn káńsìlì àwọn ṣíàmà àwọn gómìnà gbogbo wọn pátápátá
ẹgbẹ́ ìgbólé wọn lórí ní gbogbo bí kíbi tẹ́ bá wà níbi omi ló wà ní níbi òkèlè lórí ilẹ̀ ní gbogbo bí kíbi tẹ́ wà ẹ máa gégùn fún wọn ẹ máa ṣe parun fún wọn ẹ máa pa ọ níwọ̀n lórí ẹ máa parun tọmọtọmọ wọn ẹ jẹ́ kí òjò kò aburú ẹ jẹ́ kó rọ̀ sórí ìlú kọ̀ọ̀kan wọn òjò parun ẹ jẹ́ kó rọ̀ sórí ìlú kọ̀ọ̀kan wọn ẹ fomi gbé wọn lọ ẹ jẹ́ kí ìlú wọn ẹ jẹ́ kí ilẹ̀ yalù wọ́n ẹ bá wọn jà lọ́sàn-án ẹ bá wọn jà lórí ẹ jẹ́ kí ìbáwọ̀ dé bá wọn ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kó ṣẹ bẹ́ẹ̀ torí pé wọ́n ní ìran àyànfẹ́ Olódùmarè lórí ilẹ̀ wọ́n pẹ̀lú wọn ni wọ́n lára ẹ jẹ́ kí ìbáwọ̀ wọn dé kíákíá ẹ jẹ́ kí lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé ọmọ aláṣẹ ni wá eléyìí ti rí bí o ti ṣẹ bẹ́ẹ̀ àṣẹ ní tòdùmarè àṣẹ ní tòdùmarè àṣẹ ní tòdùmarè akí màmá morúkọ ọlọ́ ní ti rí màmá inú yá máa dùn ní gbogbo gbà ọkàn yá máa balẹ̀ Olódùmarè máa bá wa dáàbò bò yín ọba àjíkí máa bá wa dáàbò bò yín gbogbo ohun tó Olódùmarè dá sórí ilẹ̀ ayé tó ń mí àti tó ń bá wa dáàbò bò yín nǹkan kò ní ṣe yín kò ní ṣe lé yín gbogbo ohun tó bá dẹ̀dá ṣe fún yín eléyìí tó mí àti tó mí ìbàjẹ́ òní kan àwọn morúkọ ọlọ́ ní ti rí mo máa ń sọ wípé gbogbo àsìkò pẹ́ ní máa ń rántí yín tó ń gbọ́rọ̀ yín tó ń wò ṣe yín á máa rí pé ìmọ́lẹ̀ á máa dénú ayé òun ìdúróṣinṣin á máa wà fún òun máa ní ìgboyà òun ní ìbẹ̀rù kankan mọ́ lẹ́yìn bàbá ní kẹ́ máa gbọ́rọ̀ màmá yìí ní gbogbo gbà mo ní máa fún yín ní kìyà fún yín ní ìdúróṣinṣin alẹ́kẹ́ dá òdodo mọ̀ níbẹ̀lẹ̀ ní wọn yóò mọ òtítọ́ yóò ṣe olómìnira tó bá wá dé òdodo mọ̀ kí wá lóò ṣe nurọ́ ẹ̀yin bàbá yẹn ká jígìrì sínú ayọ̀ yẹn ká jígìrì sínú ọlá kò sínú wọn bá wa ṣe àwọn fúnra wọn la máa ṣe dédé àsìkò yìí dédé ìgbà yìí ni ìyá ẹ ti tán bẹ́ẹ̀ni o àná Olódùmarè ọba àjíkí ló ṣe ìdààmú ti tán àìrí náà ti tán àìrí jẹ ti tán jẹ́ ká dídí fúnra wa ẹ jẹ́ ká kóra wọn lógbólógbó ká kóra wọn lọ́gbọ̀lọ́gbọ̀ àní mo ní gbogbo ẹ̀yin tẹ́ bá wá sórí mídíà ẹ bá wa gbogbo ètò wa àní ó kéré jù lójúmọ́ jẹ́ ká máa pín fún yàn 30 èèyàn 40 gbogbo ká máa pín ó má jẹ́ pàwọn nìkan là ń gbọ́ jẹ́ kó fẹ́rẹ̀ rẹ̀ kọ́ sọ wá lẹ́nu pa máa pín ẹ máa sọ fún wọn pé fẹ́ kó máa gbóríire ni fẹ́ kó gbó tọrọ ni fẹ́ kó mọ bí wọ́n ṣe wà ni máa gbọ́ wọn eléyìí tí máa gbódodo rẹ̀ ẹ máa pẹ́ máa sọ fún wọn pẹ̀lú ọ̀rẹ́ máa ti ṣe voice note fún wọn ẹ jẹ́ ká ṣe fún gbogbo àwọn tó súnmọ́ wa gbogbo àwọn tó bí máa ń fún nìkan wọ́n á fún wọn pẹ̀lú àlàyé ni o tó máa yé wọn yékéyéké gbogbo bá ṣe rìnrìn àjò wa gbogbo ṣe bẹ̀rẹ̀ ẹ máa ṣàlàyé fún wọn ẹlòmíì ìjọ kan lórí wọn bá pè mí pé ẹ̀gbọ́n wọn máa ń gbọ́ kí òun wo tẹ́lẹ̀ òun ti ń gbọ́ nísìnyí ẹ jẹ́ ká máa sọ iṣẹ́ gbogbo wa ní gbogbo ìní ìgún la fi ń gé ẹgégun ní gbogbo kí tó bá wà ẹ ráyè pé ó lè ẹ sọ ẹgégun fún China àti gbogbo àwọn Dangote àti gbogbo àwọn balẹ̀ àti gbogbo àwọn tó ń pera wọn lẹ́lẹ́tì àtàwọn gómìnà ẹgégun fún gbogbo wọn kípa wọn dé kíákíá ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ ẹ kú iṣẹ́ ìrànwọ́ màmá. ẹ ṣe gan dádì wa àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín sà á kú iṣẹ́ ìrànwọ́ akínrẹ̀rìnwá tí wọ́n pè wọlé Ọmọalade gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ní èpèdé ní fún orílẹ̀-èdè China fún àtìlẹ́yìn tí wọ́n ń fún àwọn orílẹ̀-èdè tí kì í ṣe orílẹ̀-èdè tí wọ́n ń jẹ gàba lórí ààyè Ọmọalade àti gbogbo ẹnikẹ́ni orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó bá lè máa ṣe àtìlẹ́yìn fún wọn tí wọ́n fi ń jẹ gàba lórí ohun ìní Ọmọalade ẹ jẹ́ ká máa pò wọlé ká máa rọ̀jò ìpèlé gbogbo orú ènìyàn bẹ́ẹ̀ àbí orílẹ̀-èdè bẹ́ẹ̀ ká máa rọ̀jò ìpèlé wọn lórí ohun tó yẹ wọ́n nìyẹn gẹ́gẹ́ bí a ti pé lásìkò gbọ́rọ̀ màmá wa lọ ní èdè òyìnbó ẹ ká máa gbọ́ lọ́mọ tí ìpè bá wọlé a tún máa dá ohunkóhun tí a bá ń ṣe dúró ká lè gbé ìpè torí pé nìkan ọjọ́ ìpè wọlé fún gbogbo ẹ̀yin màmá àti bàbá láti gégùn fún gbogbo àwọn tó ń ṣe ìdíwọ́ àbí ìdènà àbí tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn ajẹgàba lórí ẹ̀tọ́ Ọmọalade akẹ́kọ̀ọ́ dáàdì wọ́n tí wọ́n pè wọlé yẹn ṣe dúpẹ́ lọ́wọ́ yín ká máa gbọ́dọ̀ màmá lórí èdè òyìnbó tí ìpè bá wá a máa dá dúró ẹ ṣé pọ̀ tẹ̀ ń gbọ́ wa. Not know that Nigeria is not a nation? You, China, I repeat. You mean you do not know this fact, that Nigeria is not a nation? You are acclaimed to be smart, but despite your supposed smartness, you do not know that Nigeria is not a nation. And Nigeria not being a nation, how would it have sovereignty? Because if you say you are supporting Nigeria and supposedly protecting their sovereignty, where did you find such supposed sovereignty when Nigeria is not even a nation in the first place? Is Nigeria a nation? I put that question to you, China. I laugh. People's Republic of China, it may very well be that whoever made that statement on your behalf, attaching the word sovereignty to Nigeria, which is not even a nation in the first place, it may very well be that whoever made that statement on behalf of you, China, actually made the mistake of saying an unauthorized statement and is therefore not representing you. Go and check again the document we sent to the United Nations. You have a copy of it.
but you have a way of acting arrogantly. Pride goes before a fall. You don't have the guts, China, I tell you. With indigenous Yoruba people, you don't stand a chance. You don't have the guts. You are reckoning the territory of Democratic Republic of the Yoruba, D.R.Y, as part of what they call Nigeria, because you are the one teaching and telling the illusion governors of Nigeria on D.R.Y territory not to leave D.R.Y territory where they have been encroaching. You are the one giving them support. You've just said it by yourself that you support Nigeria. So you, China, are allowing Nigeria to disrespect the sovereignty of Democratic Republic of the Yoruba. You are allowing them to disregard our sovereignty, but you fight to maintain your own Chinese sovereignty. You protect your own sovereignty, history, and culture. You protect everything about your people. But you turn around to say you support Nigeria, which you definitely know is not a nation and which you know does not have sovereignty. And despite knowing that indigenous Yoruba people have exited Nigeria, you know that we, the indigenous Yoruba people, have reclaimed our sovereignty. Our sovereignty is automatic because we, indigenous Yoruba people, are a sovereign people. Now you say you are supporting Nigeria, which is disrespecting our D.R.Y sovereignty. You are supporting Nigeria, that is an outright illegality upon illegality. China, do you want to claim that you don't know that Nigeria is not a nation? You want to claim that you don't know that Nigeria is an arrangement by the colonialists? Do you want to claim that you don't know that even the illegal arrangement called Nigeria expired in the year 2014? All that Nigeria is doing now is an extension of illegality. And you, China, now come out to say you support Nigeria? What is your support for Nigeria based on? I laugh. China, I hope you know that what you have declared support for is very clear, because you know you are aware that Nigeria is demonically corrupt. So you have declared support for demonic corruption. Yet you, China, continue to grant them financial loans because through getting them indebted, you want to use that as the way to take over land and resources of the so-called Nigeria. That will never happen in the territory and the land of indigenous Yoruba people. So whatever insane support you are giving to Nigeria is for the insane Nigeria. It has got absolutely nothing to do with us indigenous Yoruba people, neither to do with our indigenous Yoruba people's country, Democratic Republic of the Yoruba. You will soon see, it will never happen. Not on the sovereign territory of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. You, China, you do various things with Nigeria. You behave as though you actually own the land, the territory, which Nigeria claims. Even when that is even an illegal claim anyway. That's why you could say you support Nigeria. Even when you know that Nigeria is demonically corrupt, you keep giving them loans. What do you by so doing? Doesn't that amount to you, China, engaging in colonization? Isn't that colonization, I ask? You have turned yourself into colonialists. You are giving loans to an entity that shouldn't be given loans. A colonial entity. It's wrong. It's similar to a situation where I am, by which the law stipulates that a liquor store must not sell liquor to a drunken person. Because to sell liquor to someone who is drunk means you want to ruin his life further. China, you shouldn't give loans to any entity that you know already has problems, and who would only use the money you give him to enter into more of such problems. Rather, you are supposed to help. You, China, you know that Nigeria is demonically corrupt. All the people you deal with in Nigeria are demonically corrupt, yet you keep giving them more loans. What does that mean? It means you want to take over the land and resources that are there through asking them for various kinds of collateral. People's Republic of China, I hope you know that all of those activities of yours, and which is pushing the people you deal with in Nigeria into deeper and deeper corruption, is affecting the populace. Or aren't you that smart to know that the people are suffering? They have gone so far as to being labeled the poverty capital of the world. Aren't you aware of that, China?
The people are suffering, they are hungry, all kinds of evil are happening to them. You aren't aware of that, isn't it? Oh no, it just doesn't concern you. It doesn't bother you, isn't it? It does not bother you at all in any way. But I can assure you, People's Republic of China, I can assure you, with the backing by which God is the I am, with the power by which God is the I am, I can assure you that the very poverty and suffering that exists in the Nigeria that you say you support, which you are supporting to get them more and more corrupt while you take the resources away, I can tell you that from this very minute, poverty and suffering returns to your country. China, perplexity, problems, sudden death, and all bad things that are in Nigeria, the Nigeria that you say you support, all those bad things become yours. People's Republic of China from this day forward, and you cannot find your way out of it, I assure you. The heaven and the earth hear this declaration. All things created by God begin to dump their anger into your country, China. The wind and the storm become anger to your country and judgment against it. Water becomes judgment of anger against you, China. Fire becomes judgment against you. The earth becomes angry with you. The earth is angry with you. I tell you assuredly, unless there isn't poverty, extreme poverty, suffering and perplexity, sudden and premature death in the Nigeria you say you support. Yet you say you support them. Support who? The support you are giving Nigeria is the reason certain insane people are misbehaving, encroaching upon the sovereign territory of we indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, whereas they ought to have vacated encroaching upon our territory long before now. Would you, China, say you are not aware of this? Your support for Nigeria is the reason those encroachers refuse to leave, but continue to misbehave. China, be aware of this fact, that you have committed a crime. You have committed atrocity which is beyond your ability to handle. I tell you, you think you are big, isn't it? You think you are rich, isn't it? You will be shocked. You will fall as Goliath fell. You will perish if you try it. Go and tell those you say you are supporting that they should get off the property of our sovereign territory, Democratic Republic of the Yoruba. There's nothing you can do, because in vain is their dependency on you. It's dependency on man, no matter whoever else, no matter what other country the encroachers upon D.R.Y sovereign territory may be depending upon, it's destruction for such a country, I tell you. Everything happening within the space where Nigeria is illegally operating, and which Nigeria you say you support, all those things will become the portion of all of you that support Nigeria. Perplexity, poverty, sudden and untimely death, assassinations, killings, insecurity, everything within the so-called Nigeria becomes the portion of you countries that support Nigeria. You say you support Nigeria. That means you support suffering, poverty, perplexity. Yes, I say so. All these evil becomes yours, People's Republic of China. I tell you, the Nigeria you support breeds these evils, and these same things will definitely be given birth to in your own country too, because you support Nigeria. Yet, you call yourself a country. You call yourself a nation, People's Republic of China. You refer to your country as People's Republic because you want good for your country, but you go elsewhere and look the other way despite seeing all the evil taking place there, but yet relate with them, giving them loans, taking their resources. Your people, the Chinese, destroy lands and ecosystems in the course of taking away the resources. They behave like they are above being called to question. Others go to the extent of killing people where they operate, as alleged. They attack and injure whoever challenges their audacity. They behave as they wish. That's the reason you can openly say you support Nigeria. The same Nigeria that you very well know is not a nation in the first place. The same Nigeria that you know is illegality upon illegality. What entity is Nigeria? Speak out and let's hear. People's Republic of China. You know that Nigeria is a mere arrangement.
Nigeria is not a country, not a nation. This you know very well. Nigeria was put together, arranged by colonialists. Even the colonialists themselves know that Nigeria, which they arranged, cannot last forever. They gave Nigeria 100 years. Even you yourself, People's Republic of China, were also given 100 years in Hong Kong. Did you take it again? Don't be offended, indigenous Yoruba people. Sometimes that's the kind of thing one experiences having to deal with issues. Our people have a saying that when one takes too long a time disposing human waste, all kinds of flies get a chance to perch. You can imagine, these ones refuse to leave indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba property willingly. We have been telling them in various ways to leave, even alluding to the effect it would have on their families if they don't do the right thing. Not knowing that the insane ones that they are have been putting their hopes in man to save them. They've been putting their hopes on China. I laugh. Indigenous Yoruba people, you can now see how bad it is to not have perception, Ifura. But now God has restored that gift to us. People used to send me video clips saying a lot of things about seeing Chinese people here and there on our indigenous Yoruba people ancestral land, Democratic Republic of the Yoruba. These very Chinese are the ones always complained about. Even though there are other nationals involved in such trespassing activities, the Chinese form the greatest category of such news. Our people always report of seeing some Chinese people blasting some rocks in places somewhere or another, and a number of other suspicious activities of these Chinese people. They have gone to spoil a lot of places in our D.R.Y environment. There have been specific disturbing reports of their spoiling of the environment in parts of Ijebu. The devastation is said to be so much. There was even a particular video clip in which the Ọmọalade went to them, telling them how they, Chinese people, have degraded the environment. They don't care. They just take the resources. They behave as though they own it, which of course can never be the case, but all because of these Nigerian encroachers on our D.R.Y sovereign property. Can you see what they are doing? The illusion governors. They are the ones selling IYP of D.R.Y ancestral property. That was how their kind of people sold the glory and property of Yoruba back in those days. You can therefore see that the second foundation dug by the colonialists, with the collaboration of the enemies within, can never produce any good. You can see the type of foundation, the second foundation, done by the colonizers. That's what has given China the space to do what they've been doing. I am told various kinds of things that the Chinese do, including how they treat indigenous people in the companies established by them, the Chinese. A whole lot of awful things that they engage in on land that is not theirs. No wonder. Those encroachers have been misbehaving, as though they really have a stand on our IYP sovereign territory to do whatever they like. You encroachers have been having your trust in China to help you. Impossible. Our own trust, as indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, our trust, our dependency, is God. All indigenous Yoruba people, God is the one in whom we trust. That fact is contained in all of the documents we have generated. We state that fact everywhere. God is our dependency. The King who alone is the I am. He's our dependency. China, I repeat, you don't have the guts to do what the encroachers are depending on you to do. I tell you, that you are propping these encroachers up there to be obstructing the blessing and glory of indigenous Yoruba people. You don't have the guts, I tell you. With my full chest, I tell you, you don't have the guts, China. You don't dare. Who do you think you are contending with? It's more than what you think. So, China, you wish that the people on their own land should keep suffering and experience premature and sudden death and such things, so you can take their land and share it with fellow land grabbers like yourselves? Definitely not in the case of indigenous Yoruba people's land.
It won't happen right till the end of time. It is God that gave us the land, and we shall be the custodians and users of it till the end of time for the glory of God. When we were in the times of ignorance, when we were in darkness, but God the King, who himself is light, brought us out of darkness and put us in the light. Now we have already entered into that light, and you cannot take us back into darkness. God gave us the land that belongs to us, and forever nobody will take our place. We are the ones that will use what God has given to us. You asked the illusion governors encroaching on our territory to disregard, disrespect, and dishonor our IYP of D.R.Y sovereignty. Let this sink into you. We, indigenous Yoruba people, are the sovereign people, whereas the Nigeria you are supporting is not sovereign, but they are an illegality standing upon illegality. Do you think that illegality will successfully suppress and override sovereignty? You must be joking. You will have to prove how such can ever be. Meanwhile, remember, you are one of those who signed various things at the United Nations. As a matter of fact, whether or not you sign anything, I am not concerned. But God is the one who gave us, indigenous Yoruba people, our sovereignty. And that same God is the supreme authority. Meanwhile, by reason of the fact that you, China, are backing, supporting the illegality called Nigeria, and its illusion governors encroaching upon indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba territory, backing them to disrespect and dishonor our sovereignty, I tell you, China, your country shall be disrespected, disregarded, and dishonored in this land of the living. I tell you so. The heaven hears me, and the earth hears too. That's exactly how it's going to be for you. It can be changed. All the support that you, China, are giving to those you support, and which makes them to engage in demonic corruption, making them to disregard human beings, the very people of the land, on their own land, such that various kinds of suffering happens to them. I tell you again, China, and it takes effect this very minute. Such suffering enters into your own country. Such suffering enters into your country, People's Republic of China, I tell you assuredly. And there's no skill or ability on your part that can change this. Suffering has now entered into the People's Republic of China. Suffering has returned to your country. It's a boomerang, and it has returned to you. It's your judgment for saying you support Nigeria. The same Nigeria that is encroaching upon our indigenous Yoruba people ancestral sovereign land. The illusion governors are acting in the behalf of Nigeria on our sovereign land. Thus, your crime, China, is that you say you are supporting Nigeria, the same Nigeria that the so-called governors who are encroaching upon indigenous Yoruba people ancestral land are acting in the behalf of. Would you say, China, that you do not know that Nigeria is an illegality sitting upon illegality? I said this clearly in the document I submitted to the United Nations. I also repeated it in that document that whoever supports Nigeria is supporting an evil entity and is therefore, by reason of that support, become a colonialist, an imperialist, and an expansionist. It's written clearly therein. We submitted that document to the UN this year, 2025, so recent you couldn't have forgotten. But you, China, in spite of that, have dared to open your mouth to say you support Nigeria. Therefore, you have indicted yourself. You have told the world who you are, a colonialist. You have come to take away resources that do not belong to you. You have come to take over land that belongs to another. That's what you have declared by saying you support Nigeria. Because we clearly stated it in that document that whoever supports Nigeria is a colonialist. Because in reality, Nigeria is a non-entity. There's no such sovereignty called Nigeria. Nigeria does not exist. Nigeria was arranged by colonialists. They arranged it for their own colonialists' benefit, and they want that benefit to continuously be.
Would you, China, say you are not aware of this? You, China, you behave like you don't care about the people, the owners of the land. But you have come to take whatever resources you too can take from there, isn't it? You look away from the reality of Yoruba sovereignty, but choose to support Nigeria, whose officials encroach upon D.R.Y sovereignty, isn't it? Or would you say, China, that you are not aware that extreme demonic corruption is what is practiced in Nigeria? Would you say you are not aware that Nigeria is not a nation? People consider you, China, as being smart. So you ought to know what constitutes a nation. And if you don't know, go and find out. And then come to tell how Nigeria is a nation. Come and tell how sovereignty is a property of Nigeria. Come and tell how Nigeria would have sovereignty when it is not even a nation in the first place. You know, by yourself, that Nigeria is an illegality standing upon illegality. But you specialize into entering into another people's territory and do anything whichever way you feel. You pounce on other people's resources while the actual owners of the resources cannot access and use what belongs to them. The real owners of the resources are suffering. They are hungry and then experience sudden death. People die of starvation, of hunger. You can be certain, People's Republic of China, that your own people in your own country will begin to die of hunger and starvation. I tell you, and forever, nothing can change this. You will see. That's exactly what will happen to you. People's Republic of China, for saying you support Nigeria. Nigeria itself is not my concern. That's not what I am talking about. Get it very clear. But I am talking about Democratic Republic of the Yoruba, on whose land the illusion governors who are representing Nigeria are encroaching upon. So get it very clear, China. I am talking to you in respect of Democratic Republic of the Yoruba. The fact that you say you support Nigeria, whereas these illusion governors are themselves acting as Nigerians on Democratic Republic of the Yoruba territory, that's why you are implicated. They are engaged in encroachment, acts of terrorism, oppression, and various others on our D.R.Y sovereign territory. And they claim to have your support for what they're doing, and you have also, by your own self, said it now, that you are the one supporting them. I wouldn't know whatever is the reason for which you support them, but the very fact that you support them, Nigeria, is the very reason the illusion governors on D.R.Y territory, who themselves are operatives of Nigeria, are misbehaving. For this reason, People's Republic of China, know it now that you have committed a crime. Your Goliath is perished, I tell you. And for those of you illusion governors who are encroaching on the sovereign ancestral land of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, who think you have your dependency on man, it is all in vain. I tell you, whoever and whatever you say you depend upon, whichever person or country you say you depend upon, fire from heaven will consume that person, country, or thing together with you. The ground will swallow you up. Heaven will fight against you. The earth will fight against you. Everything created by God's authority will fight against you. Water will fight against you. The storm will fight against you. The wind will fight against you. The land will swallow you. What exactly is the problem? Look at how people are suffering, whereas they do not deserve such. God has not dispensed suffering to them. The resources with which they ought to live well and live great on their own land. You take those things out. You use those things for yourself. You give those things to others who in turn give you peanuts out of it. Peanuts to the idiots who sit down there who can't figure out what their own problem is, who are not aware that they are only plunging themselves into yet another slavery. You choose to depend on man. Don't worry. Just be patient, and you will soon know what has hit you. If China are the people you are depending upon, you will soon know who is the one that is called I am. You will know the God who is called I am. You will know the God who has power and authority. You will know why he is called the Great One.
Of course, you know by yourselves that you don't serve God and you don't believe in him. But now you are going to know him. You will experience him by yourself and know that he is the one who created heaven and earth. He's the one who rules and reigns in heaven and in the earth. He's the one who has the authority in heaven and on earth. You will be shocked. It's only a little more time, only a short time left for these things to be. You will see what is called the power of God. You will be shocked, as you have definitely been asking for you to perish. It's your cup, not our concern. Because in every way that one could have made it easy for you, since every one of us was affected by the evil of the colonialists, and with God having delivered us from their evil. But you want the people to continue in darkness. Or don't you know what is called Nigeria? But no, you cannot succeed. You can no longer operate Nigeria on our IYP of D.R.Y ancestral land. In this very year, 2025, we have taken back all that belonged to us. You will definitely be shocked the way it will happen. God is the one who is in charge of this, not man. And God successfully completes what he sets out to do. Indigenous Yoruba people, can you now imagine what has been happening? They've exposed themselves by themselves. It is God that is greater than them and have shown it so. Otherwise, they had practically almost taken everything that belongs to us, only that God did not allow them. God is the one who has thus delivered us. This is the reason you can now see why at all times we must be thanking God and giving him praise. He's actually the one who has delivered us and no other. That's why they all pretend to not know that Yoruba has exited Nigeria and that Democratic Republic of the Yoruba, D.R.Y, is not part of the colonial arrangement called Nigeria. They tell themselves that they'd behave as though they are not aware, or that they never heard. And indeed, you evildoers will not see it nor hear it. You will forever be blind and deaf, right till your life perishes. But as for us indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, D.R.Y shall keep getting greater, and our glory will keep increasing. You cannot claim to not see the sun as it rises. Neither can you claim to not see the moon and the stars when they shine. So, whether you like it or not, you will see indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. You will keep seeing Democratic Republic of the Yoruba. All over the world, you will be seeing it, and our glory bursting forth. But as for you, you will definitely perish. The world will not see you. The world will not hear you. Who is it? Which country is it? Which government is it that can stand against Democratic Republic of the Yoruba? You better don't deceive yourself. This is beyond the ordinary. If you have been trusting those who are deceiving you, let your trust in them end now and vacate our D.R.Y property and government offices that you have been illegally occupying. Your trust in them is vain. I am telling you the truth. I was trying all along to make them see reason why they should leave our property willingly, not knowing that their hard-heartedness is because of their vain trust in China. No problem. You will see when the time comes. You will be shocked. Indigenous Yoruba people, can you now see it? Can you see why I said the path we would take, the path laid out for us by God, and which with his mercy we have taken, a path without war? Can you now see it? Had it been we took the path of fighting, they would have described it indeed as an internal fight. But now the reality is clear to everybody, that we are not fighting among ourselves. Rather, we know our rights, and we have reclaimed our rights. God has done it for us. But you mad people illegally occupying our property are the ones that should leave. But whether you leave willingly or not, we are going to take what belongs to us. It is ours. We will take what is ours. It belongs to us and forever cannot be removed. You will be shocked, I keep saying.
The king who is called I Am will show himself. You will see what you never expected. Till then. It's not a long time from now. Only a matter of how many days from now? You wicked people, with no feelings. What exactly is the matter? You want to do things for yourselves. Meanwhile, the idiots that they are do not know that the colonizer only wants to put them into slavery again. They don't recognize the fact that what is happening is the colonizer coming in yet another way. They don't know that China is a colonizer. What do you think China is doing by giving you loans upon loans, even when they know that you people are demonically corrupt? You mean you cannot discern the direction of China's intention, their goal? I told you, and I hereby repeat, that if you are drunk and go into a liquor store, they are not supposed to sell more liquor to you. It's the same in this case. You, China, you keep giving them loans even when they had not finished paying a previous loan. You don't even know what they used a previous loan for, yet you obtain contract jobs from them. Do you execute the contract job as required? Do you insure the contract? Whatever amount they write as the contract sum is okay by you. You are not concerned about the truth or otherwise of it. As far as you are concerned, they can as well inflate the contract. You will pretend not to see the evil being done. So it's very obvious that you know that they are corrupt. They are known all over the world as being demonically corrupt. Would you say you don't know this fact, yet you say you are supporting them? Well, it's none of my business if you support them in Nigeria. But the support you are giving to Nigeria is what those who are acting as Nigerians while encroaching on the territory of Democratic Republic of the Yoruba are using and acting upon, making them to think they could continue in that encroachment because you, China, is supporting Nigeria, which they, encroachers on D.R.Y territory, are representing. But I tell you, China, you deceive yourself. Your supposed support for them is in vain. You have crossed boundaries for you to have declared by yourself that you are supporting them. As for us, indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, we are continually happy because our own trust is in God. The living God, who alone is called I Am, is our dependency. Indigenous Yoruba people, can you imagine? That they keep saying the Chinese are smart. China, you are being referred to as being smart, yet you don't know that Nigeria is not a nation and that it has no sovereignty. You don't know that Nigeria is illegality upon illegality. You don't know that Nigeria is just a colonial arrangement. You don't know it's an illusion scheme. You don't know all of that, and yet you're supposedly smart. You keep giving them loans while you know they are demonically corrupt and the people are suffering. Or would you say, China, that you are not aware that Nigeria is called the poverty capital of the world? Would you say you don't know? Would you say you don't know the reality of poverty on the ground among the people as against the actual money being made from the resources of the people? Would you say you don't know? How would you not know when a lot of your people are in different places there? If not in Nigeria, at least we know how many of your Chinese people we see around in Democratic Republic of the Yoruba, which is being encroached upon by those acting for Nigeria. Well, IYP, let's keep watching. The wonder has happened in our favor. We shall not be put to shame. We have succeeded completely. Our dependency in all things is the living God, who is called I Am, the one who created heaven and earth and all things there are. You, illusion governors encroaching on IYP property and D.R.Y territory, know it that you have miscalculated. I know that the money you are stealing is part of the reason you have been refusing to vacate office, but I didn't know before now that you have also been depending on China, which is just emptiness and of no effect whatsoever for you. All of you will perish. Heaven and earth is hearing this.
It would end up being as though all of you involved in this evil never came to the world. Everything by which a person can be identified as having lived on this earth will not be used in reference to any of you. By the authority by which God is the I am, by the power of the authority with which God created all things. All of you, evildoers, male, female, young, and old, who stood up and have been rising against indigenous Yoruba people, you will perish and have indeed perished. I tell you, and that doesn't change, knowing that all the suffering and all the evil things happening to our people ought not to be happening, if not because of you, your stealing, and because of the empty support and backing that you say you have. It would all end up like you never existed. I assure you of that. I say it with my full chest. Go and find out what that means. You have turned the people worthless, all because you want to steal. You do nothing good for the people. But now we are in the light. Those who walk in darkness following you, both you and them, should continue keeping one another's company. You don't have even the least amount of empathy. All you are concerned about is stealing money. For your information, you may think you have stolen resources from our land, but I tell you, you didn't really succeed. I have said it on an earlier occasion that it bothered me when I hear about the stealing of our resources. As usual, it is the colonizers themselves that give me such reports. But God said I shouldn't let it disturb me, that I shouldn't worry, saying that they haven't even seen anything of the resources, and that the resources are somewhere. The moment we begin to use what belongs to us now, we would see how the resources would really manifest. It is our resources, given to us by God on our own ancestral sovereign land. But some of you think you can stand against us like the wall of Jericho. Well, that wall fell down, same as you. You have burned and perished. Or you think you can stand against us as Goliath? Who are you? Our David has got the backing of God Almighty. Indigenous Yoruba people, thank you very much. Enjoy the rest of your days in the week. A kí gbogbo àwọn ọmọaládé pátápátá, a kí wa pé a kú ìkàlẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ màmá wa ní èdè Yorùbá. Bẹ́ẹ̀ náà ni a tún ṣe mú wá ní èdè Gẹ̀ẹ́sì fún àǹfààní àwa tó bá ṣe pé bóyá a ò gbọ́ èdè Yorùbá. Òun ni a ṣe mú àwọn ọ̀rọ̀ yìí wá lẹ́ẹ̀kan sí ní èdè Gẹ̀ẹ́sì ní ètò ṣe pé a fẹ́ kí ó yé gbogbo wa pátápátá, a fẹ́ kí ó yé gbogbo àwọn ọmọaládé pátápátá nípa ohun tí màmá wa tí wọ́n bá wa sọ tán. Ní ètò ṣe pé gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni a ti ṣe àlàyé ẹ̀ fún wa. Ní ètò ṣe pé àwọn ọ̀rọ̀ màmá wa èyí tí a fẹ́ kí a gbọ́ ní ọjọ́ tòní, òun náà ni a dẹ̀ ti mú wá fún wa yìí. Bákan náà, àwọn ìkéde wa àti àwọn ètò èyí tí a fẹ́ kí àwọn ọmọaládé tí a fẹ́ fi tó wa létí, òun náà ni a ti mú wá fún wa ní ọjọ́ tòní ní orí ìkànnì àjọṣe Gbogbo TV. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin màmá wa àti ẹ̀yin bàbá wa pátápátá nínú ilé, àti ẹ̀yin màmá wa àti ẹ̀yin bàbá wa nínú comment section. Gbogbo wa pátápátá ni a kí, àtàwa tí à ń gbọ́ ètò náà, àtàwa tá tún sì máa wá gbọ́ ètò náà. Gbogbo wa pátápátá lápapọ̀ ni a kí wípé a kú iṣẹ́ ìrántí, mo sì gbàládùra lẹ́ẹ̀kan sí fún wa wípé nígbà tí èrè ilẹ̀ náà bá dé, a ò ní fi ẹnikẹ́ni láàrin wa, a ò ní fi ṣe àwátì. Gbogbo wa pátápátá ni a jọ máa péjú tí a jọ máa pèsè láti yọ ayọ̀ ìbùkún tí Ọlọ́run ṣe fún wa. Gbogbo bí a ṣe ti ń ṣiṣẹ́ fún ìran ní dédé àkókò àti ìgbà yìí, nígbà tí èrè ilẹ̀ náà bá dé, a ò ní fi ẹnikẹ́ni láàrin wa, a ò ní fi ṣe àwátì ní agbára Elédùmarè. Bákan náà, ẹ̀yin màmá wa àti ẹ̀yin bàbá wa ní orí comment section pátápátá ni a kí, tí a dúpẹ́ ní ọwọ́ wa. Àwa tí à ń gbọ́ ètò náà, a kí wa ní ètò ṣe pé a tún máa retí wa ní ọ̀la ní dédé aago 6 láti máa darapọ̀ mọ́ wa ní orí ìkànnì àjọṣe Gbogbo TV. A fẹ́ kí a máa darapọ̀. Bí a bá dẹ̀ ṣe ń darapọ̀, bákan náà kí a tún máa mú àwọn ọ̀rẹ́ wa dání láti máa gbọ́. Àwọn tí a bá lè sọ fún pé kí wọ́n máa gbọ́ ètò láti orí fóònù wọn, wọ́n lè máa ṣe àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ kí a máa fi tán wọn létí. Bí a bá dẹ̀ ṣe ń ṣe eléyìí, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Gbogbo ibi tí a ti wá ń rí owó èyí tí a fi ń ṣiṣẹ́ fún ìran, mo gbàládùra pé Ọlọ́run á túbọ̀ máa pèsè fún wa
bákan náà Ọlọ́run á túbọ̀ máa fi ìbùkún á túbọ̀ máa fi fún gbogbo wa lápapọ̀ gbogbo àwọn ọmọaládé pátápátá. Ní ètò ṣe pé ètò ti ọjọ́ tòní a máa mú wá sí apá kan, ní ètò ṣe pé a tún máa retí wa ní ọ̀la ní dédé aago 6 gẹ́gẹ́ bí mo ti ṣe sọ síwájú, tí a máa retí yín, a máa retí àwọn alábàágbé yín, bákan náà gbogbo àwọn ọ̀rẹ́ wa pátápátá a máa retí gbogbo wa lápapọ̀. A kí wa lẹ́ẹ̀kan sí pé a kú iṣẹ́ ìran. Ní ètò ṣe pé wọ́n máa fi orin máa fi máa káàdì ètò sí ọjọ́ tòní nílẹ̀, nígbà tí a fi máa sọ wípé ó dàárọ̀ ó di ọ̀la ní dédé aago 6. Ẹ ṣé gidi gan ni gbogbo Ọmọalade, a kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú iṣẹ́ ìran. Democratic Republic of the Yoruba is a nation, a large group of people united by common descendants, history, culture, language, who cannot be the specific territory. Indigenous Yoruba people are recognized internationally as a national by the true definition of a nation. Yoruba a central territory is a nation, and we live in our ancestry.